Congratulations, sir. Acting IG, sir. Congratulations. Thank you so much. Okay, let us know what this appointment means to you. The appointment means a lot to me. Ó mà ṣe o, ọ̀rọ̀ appointment kan la wá gbọ́ ọ̀ràn méjì ló rìn jáde tó sì jẹ́ wípé inú aṣọ dúdú iná náà méjèèjì mọ́ wà tẹ́lẹ̀ pẹ̀lú oríṣiríṣi feathers ìyẹ́ lápá wọn ikán lọ́gàá ẹni tí wọ́n bẹ́rí fún ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ọmọọṣẹ́ ti wá padà di ọ̀gá báyìí o ọ̀gá ò wá wọṣọ tí wọ́n wọ̀ tẹ́lẹ̀ mọ́ ẹ wo body language àwọn oníròyìn náà tún ṣe bẹ́bẹ́ wọ́n tún gbé máìkì sẹ́nu ọ̀gá ti tẹ́lẹ̀ torí ìgbà tí wọ́n ti lọ wọ́n sún kámẹ́rà ojú kámẹ́rà wọ́n zoom ẹ̀ sórí ojú ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ gangan kí ọ̀gá ti tẹ́lẹ̀ lè mọ̀ wípé kò ní ìdí àníìdí yín mọ́ ẹ̀yìn ẹ bọ́ sí apá kan bàbá tí ẹ̀ bá yín sọ̀rọ̀ yóò jẹ́ létà ẹni tí àwọn Nàìjíríà fẹ́ rí rè ìgbà kò lọ bí òréré ìgbà ò lọ bí ọ̀pá àbọ̀n bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o torí ẹ̀ bàbá wà ń pọ̀ agbára tá à ń tẹ́lẹ̀ bí ẹni pàwàlà nílẹ̀ ẹjẹ́ àmọ́ rántí wípé expiry date ń bọ̀ wá bá o ó dàbí ìgbà téèyàn lọ ra product tàbí tó rè ra oògùn ní pharmacy ni o yẹ expiry date ẹ̀ wò dáadáa gbogbo nǹkan ló ní expiry date kódà èèyàn fúnra rẹ̀ àmọ́ expire o. Ìgbà ti lọ lórí ẹgbẹ́ tó kùnú àríṣe àríkà bàbá rìgùn wọn náà ó jókòó dáadáa wọ́n ríra wọn wò dáadáa gbogbo iṣẹ́ tán gbèsè yóò mọ playback bó ṣeré ni bó ṣe ibi ni àwọn náà mọ bẹ̀bẹ̀ wọ́n mọ lọ́bì wọ ibi tí wọ́n ti ń bẹ́rí fún wọn wọ̀ tẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n mọ lọ́bì tí dìísù ò bá fẹ́ rí wọn kò fẹ́ rí wọn náà nù bẹ́ẹ̀ náà la tún gbọ́ tán sọ wípé níyíyan inspector general tuntun acting ni wọn àwọn náà act lọ́wọ́ ni wọn ti confam wípé wọ́n jẹ́ inspector general gangan wọn acting ni wọn tán náà bá sì dáadáa láàrin wọn bá péréte tán fi confam wọn gẹ́gẹ́ bí the real inspector general gangan really wọ́n really náà o ṣùgbọ́n acting sì wà níwájú ọkọ wọn àwọn náà láti ṣe dáadáa wọ́n ní wọ́n jà sí o kì í ṣe kékeré àkàngbọ́n nǹkan kan ni o bó tiẹ̀ jẹ́ wípé ti former IG ẹgbẹ́ tó kún ó wà sudden àwọn gan ò mọ̀ pò ń bọ̀ wọn kò fìrí rẹ̀ wọn ní òye rẹ̀ torí wọ́n ní àgbẹ̀kẹ̀lé ní Aso Rock nítorí mọ̀mọ́ wa láìkì wọn dáadáa ṣùgbọ́n wọ́n ní àìmọye àwọn èèyàn tuntun ọmọ Ìgbò náà ń pariwo tiwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹni tí wọ́n fẹ́ yàn tẹ́lẹ̀ gangan tó jẹ́ Yorùbá wọ́n ní ẹni tó ti gbà kan jẹ́ ADC bàbá Àkàndé ní ẹ̀sìn ọ̀kẹ́ bàbá Àkàndé àti Olódòdẹ báyìí náà ṣe rí wọ́n náà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Olódòdẹ ló kófìrí wípé rárá o àwọn tí àwọn fẹ́ yàn lẹ́kọ̀ọ́ tó jọ mi Èkó àwọn náà fẹ́ lo influence àwọn wọ́n náà jẹ́ kí mọ̀mọ́ gan mọ̀ l'Aso Rock wọ́n gbẹ̀yìn ni pàápàá kó tó di pé mọ̀mọ́ ó sọ jí wọ́n ti mórúkọ dọ́dọ̀ Olódòdẹ náà sì rorúkọ mo mọ bọ́ọ̀ iná wá ADC mi nígbà tí mo jẹ́ gọ́fúnà rí náà ó yá ẹ pè wá òní ó ṣe gbogbo àwọn yòókù tán wá ní experience tàbí tán lóye ju dìísù lọ wọ́n ní gbogbo wọn pátápátá àtàwọn ọmọ Ìgbò náà tán ń pariwo lé lórí wọ́n ní gbogbo wọn náà mú bọ̀ sí abẹ́ àbúradà rìtáyámẹ́ǹtì tipátikúkù wọ́n rìtáyà ní ṣùgbọ́n náà àkójọpọ̀ ròyìn lónìí ẹ̀ tí gbọ́n kankan báyìí o ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lẹ́nu Sowore ipa tó sà bẹ́ẹ̀ náà ni kéèsì rẹ̀ pẹ̀lú IGP ẹgbẹ́ tó kùn ṣé yóò continue ni àbí kò continue wọn lọ ilé ẹjọ́ lónìí èmi náà ń dọ́gbọ́n dúró ẹ láti pẹ́ jù ń bì mò ń dọ́gbọ́n dúró bóyá wọ́n máa shift camera àti mic sí ẹnu former IGP ni ṣùgbọ́n tí ìfọ̀rọ̀wérọ̀ ìfi tán wọn àti ẹ̀rùjú ráàyè ẹgbẹ́ tó kùn wọn náà ti ṣe báyìí fún un wá ti ń fi àtàrí iṣu wọn ilé ti tó lọ. ẹjẹ́ wá kó ẹjẹ́ padà sí Edo State orí ló yọ Peter Obi lánàá o wọ́n fẹ́ pa díẹ̀ lóko ẹ̀wù wọ́n ṣe ń sa ọta àbọ̀n lẹ̀lẹ̀ láì ṣe wípé ogun dèlù. ṣùgbọ́n kí ló dé tá àti gbọ́ nǹkan kan lẹ́nu ọ̀gá ọlọ́pàá tuntun ni wọ́n ti lè sọ nǹkan kan bẹ́ẹ̀ náà ni kí ló dé tí àti gbọ́ nǹkan kan lẹ́nu presidency kí ló dé tán fẹ̀sùn kan ẹgbẹ́ APC bẹ́ẹ̀ náà ni àwọn faction kan nínú ẹgbẹ́ ADC wọn náà sọ̀rọ̀ ẹjẹ́ àṣọ gbẹ̀ dínú abala àfipáka ẹjẹ́ àtẹ̀síwájú torí sọ́sọ́la ẹgbẹ́ ẹjẹ́ àlọ́ sọ́dọ̀ David Umahi ìyẹn minister for works tó lòun dangerous tí arábìnrin kan sọ wípé ó fẹ́ arrest òun torí pé òun ò gbà fún un ó fẹ́ mọ sàṣùṣẹ́wà òun ọ̀rọ̀ ti pèsè jẹ́ báyìí o ẹ wá wo drama Sowore náà bọ́n dá sí i Sowore gbéná kojú Umahi wọ́n mọ̀ fẹ́ fara wọn láṣọ àwọn tó ṣùgbà yìí wọn ká ló mú wọn. But Minister, Sowore, you are not supposed to be using police to settle personal scores.
You are not supposed to do that. Have you watched everything she has? I'm not talking to you. I'm talking to the Minister of the Federal Republic. You are not supposed to use police to settle personal scores. Jory, what's the problem? Jory, calm down. What's your own? I'm talking to you now. No, you can't. Jory, can't come here. Don't push me. I'll talk to you. Don't talk to me anyhow. Ó ga o, nǹkan ti dàrú lọ́dọ̀ àwọn politician yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ìkànlẹ̀kùn ẹgbẹ́ tó kùn ṣùgbọ́n nǹkan ti yàtọ̀ ní ìsìn táwọn fẹ́ lọ bá l'Àbújá ọlọ́pàá wo náà fẹ́ lò bó ti jẹ́ wípé àwọn ọlọ́pàá kan náà lò láti fi mú woman yìí ohun tí Sowore ń sọ nìyẹn pé gbogbo case tó bá ti jẹ́ civil case wọ́n pe ọlọ́pàá sí ṣùgbọ́n ẹ jẹ́ á ní sùúrù kí ni IGP fi rí ìdíjókòó bóyá náà wọ́n fún àwọn olóṣèlú ní audience àmọ́ wò ó ṣùgbọ́n ẹjá fẹ́lẹ̀ tẹ́lẹ̀ lára ọ̀rọ̀ tí Sowore fẹ́ sọ lórí ọ̀rọ̀ 100 million tó wọnú àkáǹtì ọmọ former IGP ẹgbẹ́ tó kùn Sowore ló ní tó ń fẹ́ sọ lórí ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tó sọ ìyókù àgbọ̀nà àkójọpọ̀ ìròyìn ni o torí kò sáàyè ń bí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lórí ọ̀rọ̀ 100 million. Well, I did not receive the news of his resignation. I received the news of his final retirement. He was actually asked to leave eventually because it became clear that his tenure was illegal, his appointment was illegal, and they couldn't just scrape through this because they've been trying to bamboozle the public. That they made a law that extended his tenure for 4 years, but don't forget that his tenure started after he had retired. So that was a mistake they made. I think they're trying to correct it. But apart from that, he's been a complete failure as Inspector General of Police. While he held that position illegally, this country has been bombarded by a crisis of kidnapping, terrorism, and banditry beyond what has ever seen before. And he was just an embarrassment to policing, I would say. And he should have left a long time. He shouldn't have been appointed in the first place as Inspector General of Police. But you know what it is. So I filed about 5 cybercrime cases against me last year. And he sustained one that was filed since 2021 because I asked him to do what is right, which is to leave and let the Nigerian police breathe. But you guys are aware of also a recent lawsuit he filed against me where he got an order from a court in Jabi area of Abuja asking me not to mention that he's illegal police IG. Yeah, yes, I was actually going to come. Mention that his son got money from Anambra State Security fund, 100 million. They now claim is accidentally sent to his account. So but I think there are a lot of scandals that just couldn't go away. All right, to court. I would love to get to the bottom of how his son got 100 million naira from Anambra State and make sure that the money is truly returned back to Anambra State. And if there are other things he did while he was illegally in office, we have to reverse them. Like all those promotions he did, you know, giving people promotion that he didn't deserve. I mean, I know policemen who have been in the police force since 2004. They're still CSPs. And there are guys like the spokesperson, what's it called, Ben Hundenyi, who, and I think he got into the police in 2014, is already ACP. He's senior to people who have joined the police 10 years, but that's unfair kind of promotion, but they just destroy the police. We also have issues about how he ethnicize the police force. We have to look into all this and as part of our struggle to make sure that we have better policing and a better country, no doubt. If you are in government, you are likely to see Sowore as an enemy, as an adversary. But don't fight him, don't crush him, because you will need him after power. For those who are in government today, you may find Sowore very uncomfortable in things he say and things he do. You will find his words bitter. You will find his words poisonous. You may find things he does as toxic, maybe because you are in power. But Sowore will come and you'll find him useful the day you are out of power. When people are in power, they forget that the position they are occupying is temporary. They forget that the authority they are exercising is ephemeral. They forget that tomorrow will come. Ọ̀rẹ́ náà lẹ́ti gbọ́ lẹ́nu Sowore yẹn o ká mọ̀ pẹ̀jú lọ́dọ̀ rẹ̀ ó ti ní òun ó jẹ́ àmọ́ òun ó dig into it gbogbo bí ọ̀rọ̀ 100 million ṣe rí tó fi wá jẹ́ wípé inú owó security vote ní Enugu ló ti ṣe èsì ló ti ṣí ọ̀nà ó ṣìnà dènà àkáǹtì rẹ̀ ó ní kí ló dé tí wọ́n jẹ́ kí 30 million tán jẹun kó ṣìnà wọnú àkáǹtì tòun náà ó sì wá jẹ́nu àkáǹtì ọmọ ẹgbẹ́ tó kùn tó tún wá jẹ́ táìmù tí ó ti kófìrí pòun fẹ́ fi pò lẹ̀. ó dáa jẹ́ sáré fẹ́lẹ́ tán ilé ẹnu wò ṣé ẹ rántí arákùnrin prophet ni ṣùgbọ́n ọmọ Fúlàní ni ó ti gbà kan jẹ́ jihadist
tó náà wà nú àwọn ọmọ ológun jihadis lára àwọn tí máa bá wọn ṣe ìkì tí máa ṣe wá sí ìsọnù rìn kọ́lọ́n tó bá ayé rẹ̀ pàdé ó ti di prophet of God báyìí ó lọ Amẹ́ríkà ó ti dé o n tó mú bọ̀ ó fẹ́ sọ fún wa nú àkójọpọ̀ ròyìn ó lóun rí líìsì tuntun tí ó jáde tí orúkọ àwọn northerners elite tó wà nú ẹ̀ àwọn tó ń sponsor Boko Haram ó já wa sí àwọn nǹkan kan mo ní wáò inú mi dùn ayọ̀ mi kún o ó sì sọ ó ní kò sí tó lè gba kìtì lọ́wọ́ akátá o wọ́n ní wọ́n ìgbàlẹ̀ bàbá ẹni lọ́wọ́ ẹni ó ní àwọn ò ní fi Nàìjíríà lẹ̀ fún àwọn wèrè yìí àti wípé wọ́n lè bọ̀ láíláí lọ́wọ́ Amẹ́ríkà pàápàá jùlọ ẹgbẹ́ Fúlàní herdsmen Magman àti Macbeth ìbò mi náà ni. níbẹ̀ ìjà sáré yàbàrà lọ́dọ̀ bàbá Ọkọ́yà again ojoojúmọ́ là mọ́rọ̀ wọn wá àwọn èèyàn sì ń kìlọ̀ fún wọn wípé ọ̀rọ̀ tó ń tẹnu bàbá ìjáde lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìrọ̀lẹ́ ayé wọn wípé yóò bá nǹkan jẹ́ yóò borúkọ wọn tó bá fi ilẹ̀ jẹ́ o pàápàá jùlọ ọ̀rọ̀ tó ń sọ lórí àwọn ọmọ wọn àti ìyàwó tó ń fẹ́ sẹ́yìn tó wá ń fi ọmọ wé ọmọ tó ń fi kan wò kan. Has there been any business you've taken the decision to shut down? Has there been any factory that you thought, I'm losing too much money here. I don't want to go down this path anymore. I want to do something else. Believe me, honestly, I don't think I have any. Unless when my grown-up children are not favoring me in managing my factory at Orego. But besides that, all my products are selling. Òun náà lẹ ti gbọ́ yan ohun tó ọmọ Nàìjíríà wá ń sọ fún bàbá yìí náà ni wípé wọn bá mọ̀mọ́ túra wọn síta ẹbí wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ yìí. Pé lóòótọ́ ń jọ bí ẹnu pé ẹnu wọn ò ká àwọn ọmọ wọn tí wọ́n bí wọn àwọn grown up children àwọn ẹnu wọn ò ká wọn àwọn ọmọ náà lè ní lọ́wọ́ ṣùgbọ́n wọn bá mọ̀mọ́ sọ lórí àgbàgbé. Ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ bàbá Mọ́ríkàs wọ́n ní mùsùlùmí ò fààyè ìgbà kan mọ́ pààyàn òun láàbá yín gbé òkè bàbá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn nìkan là ń rí àtàwọn ìwọ̀nba díẹ̀ tó ń jọ bí ẹni wípé ẹ mú àlàáfíà ẹ fi hàn gbàgbàgbà jẹ́ káwọn èèyàn rí àlàáfíà nú ẹ̀sìn mùsùlùmí. ẹlẹ́sìn ni wọ́n because kò sí ẹ̀sìn kan tó kọ́ yàn ní pé kò pààyàn lẹ́kún kò sẹ́sìn kan tó kọ́ yàn wípé kò bà tẹnìkan jẹ́ kò sẹ́sìn kan tó kọ́ yàn wípé kò parọ́ kò sẹ́nìkan ẹ̀sìn kan tó kọ́ yàn wípé kò dẹ̀jẹ̀ sílẹ̀ èèyàn bíi ẹgbẹ́ rẹ̀ ẹ̀mí ó wà sacred nínú Islam man qatala nafsan فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا bó bá pa ẹ̀mí kan bí ìgbà tó pa gbogbo ayé ni Al-Qur'ani ni o ló sọ bẹ́ẹ̀ bó bá yẹ ẹ̀mí kan bí ìgbà tó yẹ gbogbo ayé ni so tẹ wá pa àwọn ọmọlọ́mọ tẹ pa àwọn èèyàn tó ń lọ jẹ́jẹ́ wọn àwọn tí wọ́n sí ní kinní ọ̀ni so gbogbo òkú ni wọ́n tó kalẹ̀ rẹpẹtẹ ìlú tí wọ́n lọ dá gbogbo kinní nílẹ̀ so báwo ni stability istikraru ìfojú kéré kò sí nǹkan bẹ́ẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ní nọ́ọ̀tì náà táwọn Boko Haram bẹ̀rẹ̀ ìfojú kéré yìí pé nǹkan kékeré ni so instability tó ṣẹlẹ̀ yẹn òun ló débi tó escalate débi tó dé. Don't let Nnamdi Kanu fall sick in the cell. President Tinubu, have consideration on Nnamdi Kanu, please. Review his case. It will be reviewed, but don't let it be delayed. Has he done anything that is serious, that is unpardonable, or nobody can pardon him? Is Nnamdi Kanu devil? Has he done anything that they cannot forgive him? Let the government review his matter to settle scores and balance certain things. Nnamdi Kanu needs prerogative of mercy. Ó dáa níbà ẹ jẹ́ a get more serious. Ẹ jẹ́ a padà sórí ọ̀rọ̀ insecurity. Ẹ jẹ́ a dé ibìkan ní Fase local government ní Zamfara ní ọ̀nà Funtua highway níbi tí ìkànnù àwọn ọkọ̀ àjàgbé tó kó ẹrù sẹ́yìn tó rà lọ jẹ́jẹ́ tiẹ̀ orí ètè àdó olóró IED mọ́lẹ́ aná láti fi hàn yín tí wọ́n ń fi owó tán fi ń dẹ̀jà IED tẹ́rù pòwó ni láláì mọ̀ wípé àdó olóró ni wọ́n rọra gbìn bẹ́ẹ̀ ẹ jẹ́ á wò bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ o. ó náà láti rí IED lọ́tún ló sì bẹ́ẹ̀ náà ní tábà dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú o lórí ọ̀rọ̀ $7 million tán fi ẹ̀sùn kan federal government láti ọwọ́ Ribadu tán náà lọ san láti gba àwọn ọmọlẹ̀ lọ́wọ́ àwọn Boko Haram. Bẹ́ẹ̀ náà láti ń gbọ́ wọn ní kánsẹ́lọ̀ kan ní Nasarawa wọn ni wọ́n ti abduct ẹ̀ wọ́n ti jí gbé. Bẹ́ẹ̀ náà ni ní Adamawa àti Bauchi wọ́n ní àwọn Boko Haram wọ́n sọ̀rọ̀ bí agbọ́n
mo rí òkú àwọn èèyàn ńlẹ̀ báyìí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ó rẹ̀ jẹ́ àpò bẹ́ẹ̀ àlè fi hàn yín ní ẹ̀jẹ̀ pọ̀ ó tó gẹ́ àti ẹ̀fẹ̀ mọ́ sún ẹ̀jẹ̀ mọ́ lórí ìkànnì ẹ̀jẹ̀ wá dé Òndó níbi tá a tún ti gbọ́ wípé àwọn agbébọn wọn yalu ṣọ́ọ̀ṣì tẹ́ ń wò yìí wọ́n jí àwọn èèyàn 7 gbé lọ. That 7 people were taken away, but we were still on the investigation now. So vouching for the whole OIC to take note of this and also pray for the release of one of our members which have been abducted by the kidnappers, that they should find mercy and grace so they can be released. Though security agency are on ground now and a search on the victims are in progress. May God help us all. You can see Amotekwa on ground. Celestial Church kan lọ́lọ́ ti ṣẹlẹ̀ ńbẹ̀ l'Óndó ọ̀dà ọlọ́run sàmọ̀kọ ayọ̀ ẹja kò mẹ́ ẹja dọ́dọ̀ ọ̀pẹ́ bolo èmi ò mọ̀ túmọ̀ GSM tó tún sọ tóun rẹ̀ ń gbọ́n yìí o. Our Father, who art in heaven. President Bola Ahmed Tinubu, GFS, heavily represented by the minister. Agbójú kò pè jálẹ̀ ní ẹlẹ́ni òun rẹ̀ mọ̀ gbọ̀n ni n ò mọ̀ bó ṣe páàsì ìwà ẹ̀kẹ́ ẹjá kó bí ẹjá wá dé ọ̀dọ̀ àwọn aláriwo yìí ṣàdédé la rí ọkọ àtìyàwó àtàwọn ọmọ 4 tí wọ́n rè ṣe DNA tí ọkọ ti fi ẹ̀sùn kan ìyàwó tẹ́lẹ̀ wípé gbogbo àwọn ọmọ tó bí fún ọmọ àlè ní hàn o làwọn obìnrin tán mọ̀ nípa ọ̀rọ̀ yìí náà bá yalù àtàwọn ọkùnrin náà bá ń bá ìyàwó ìyọ̀ wípé àwọn bọ́ dúpẹ́ àwọn bọ́ yọ o pé lẹ́yìn èsì ìdánwò DNA ká ní àwọn ọmọ yìí wọ́n ṣe ọmọ ọkọ rẹ ni pé àwọn wà lára àwọn tí àbá fojú rẹ̀ gbolẹ̀ ṣùgbọ́n inú àwọn dùn wípé ọkọ rẹ̀ ló lọ́mọ. Wetin happen now? Wetin the reporter? Wetin happen? DNA. They say don't be how many pikin? How many pikin? How many pikin? 2 pikin. 2 pikin. 4 pikin. Don't be the woman get. Don't be the man get am. Where the man? Where the man? Where the man? Hey, where the woman? Na she be this. Na she be this. They say don't be she get the. Okay, wait. Now you born the woman. Now you be the mother of the children. Okay, the man say no be. You go do your test now. What you call? Okay, meaning now you get the pikin. Now you be the pikin. Meaning you are faithful woman. You are a faithful woman. You are a faithful woman. I am not. Hey, I'm not give up on that. You are a faithful woman. Aláyọnu sọ ṣùgbọ́n mo láìkẹ́ tí ò bá yọnu sọ débẹ̀ àní gbọ́ gangan lẹ́nu ìyá yìí. Mo láìkí bó ṣe fònà sódì kejì ó gbé borùn. Àbámọ̀ ti mọ ìdí òótọ́ wọ́n ní tìjú lọ́kọ rẹ̀ fi kó ń bẹ̀. Ó dáa ní báyìí ẹja gba orílẹ̀-èdè UK lọ lórí ọ̀rọ̀ Diezani update ti cast àná la mú fọ́nrán kan wá fún yín níbi tó ti ń lejú korokoro tó ń bínú wọ́n ń bí léèrè ọ̀rọ̀ wọ́n ní kò dáhùn àti ẹ̀rí tí ò dáhùn náà ni ó dáhùn ṣùgbọ́n ó fìbínú dáhùn bó tiẹ̀ jẹ́ wípé ó tẹsẹ̀ mọ́rìn ó rè wọnú mọ́tò rẹ̀ lára àwọn exhibit lára àwọn proofs lára àwọn evidence tán kó jáde wọ́n ní lára ẹ̀ ló ti lù síta báyìí o wọ́n ní kan lára àwọn tí wọ́n jọ ń ṣe agbódegbà kùrùkẹrẹ ńgbà náà lọ́hùn tórúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Àlùkò wọ́n ní òun ni wọ́n play voice note ẹ̀ níbi tó ti ń sọ fún Diezani lára àwọn evidence tán kó wálé ẹjọ́ wípé I'm loyal like èmi kan ó lóun loyal like a dog ó ní gbogbo ọ̀nà tán bá lè fi kówó jẹ òun loyal sí Diezani pé kó mọ̀ wọ́rí díẹ̀ lòun ṣe wọ́n sì ròyìn arákùnrin náà gbogbo bóun náà ṣe ń fẹ́lá nígbà náà wọ́n ló ya Diezani lẹ́nu tó sì múnú bí nìyẹn wípé àwọn kan ti gbàbọ̀dé fóun bóun náà ṣe rí voice note mú tí ìbá ṣe wípé èèyàn kan ti gbàbọ̀dé níbi tí Àlùkò ti ń sọ fún wípé àníṣe I am loyal like a dog ẹ sì mọ̀ wípé ajá ó wà ní àwọn ẹranko ọ̀sìn tí wọ́n mọ̀ lóyà sáwọn olówó wọn àti ìgbọ́n kankan o wọ́n lẹ́rìí pọ̀ ńlẹ̀ bàbí wọ́n ń yọ ní kọ̀ọ̀kan ìjèjì ni. Àwa àfa in tí ó kàn wá la máa rán a ṣàròyé títí àárín nǹkan kan tá a lè pìrìsẹ́ǹtì pé ní tí ìsìlámù ṣe rè àdìsí yìí dá àdìsí yóò dá pléènì là ń gùn ayọ̀nù là ń lò spíkà là ń lò a sì sọ pé kí anígẹ̀fẹ̀rí owó ọ̀nà sínú bàbá rẹ ni fóònù wọn náà là ń lò èyí ni fóònù tí mùsùlùmí ṣe àṣàròyé nígbà tí wọ́n ṣe é pè fún wa ó tẹ̀ wá kún àárín àwa àfa àwa la pọ̀jù lérí Facebook ọ̀rọ̀ ń tẹ́lò mi òfin ní soríire mọ́lọ́la tọ́mà rẹ̀ òfin ní jéèyàn ó ti dá sí lẹ́nu.
Facebook ó sì máa ran létí. èsì ọ̀rọ̀ fún tani bàbá Lágége kí ló dé tí bàbá rẹ ò ga káfí òun náà tán náà rè. تتدخل فيما لا يعنيك. alábìnrin mi ní hosni islam ilmari. تركه ما لا يعنيه. àbáwá Zakari yóò dá sí tí ó kàn. gbogbo ẹni tí ọba mọ̀tàn Yorùbá kọ́mọ̀dà sẹ́sìn yìí o yóò fọ̀jú nǹkan kan o yóò fọ̀jú kí ni o yóò fọ̀jú àbọ̀ olówó ṣe kí ó tó ní káwùjọ rẹ kí ni ń ṣe ń bẹ̀ kí wọ́n tó mọ̀ ìsìlámù ilé àfírí ìsìlámù fọ̀ lọ́wọ́ wọn tí èèmọ́. àbọ̀ ní ìṣẹ́jú mọ̀ náà máa fọwọ́ lé wọn àbọ̀ lórí ẹ̀ wá gbà mí àwọn aládàá tó mọ̀ làwọn ilé ẹ̀ wá gbà mí ó wá gbà mí ni èlò mo bá yá pápẹ́ ni o ó yẹ kéèyàn pa ogun àpò wọn rẹ́pọ̀ lórí fóònù ni olórí burúkú làwọn ilé o. ẹ wá gbé wá sọ́ọ̀bù ẹ wá gbé wá sọ́ọ̀bù. ṣẹ̀ṣẹ̀ ìṣẹ́jú lẹ fẹ́ máa gbówó lówó ni àbọ̀ lórí burúkú ni yìí ni. ẹgbẹ́ yìí á. àbí tí fẹ́ bàjẹ́ ni dọ̀n ajẹ́ ìbẹ́jọ́ pé ayé yín ti bàjẹ́ ẹ ti ń fowó ní ìṣẹ́jú ẹ fẹ́ jèrè ni ó bẹ̀ dájà wọlé lọ. ìyẹn máa ṣiṣẹ́ fún yẹn mo sọ pé yóò ṣe kankan jẹ́ nítorí pé wọ́n ṣiṣẹ́ bíbí báyìí ẹ fi mí lẹ́jọ́ fi mí lẹ́jọ́ mo fẹ́ ṣòro burúkú. ìkàlẹ́ ọ̀nà rẹ̀ ti fún lóṣù tààtà máa ní ayé yìí. mi ṣó di ẹ fún ṣì lọ gbogbo iná kọ̀lẹ́jọ́ jí máa ń ṣàbòsí mo fẹ́ ṣòro burúkú dáa. kàlẹ́ ọ̀nà kẹ́lí mi máa ẹ ti fún lóṣù tààtà máa ní ayé yìí. ẹ fi mí lẹ̀ ẹ fẹ́ ṣòro burúkú dáa. mc èèyàn bá máa ṣiṣẹ́ bá máa sọ pé èèyàn ṣiṣẹ́ irú wèrè wo nìyẹn mc mishamelu mr neyin ateni àmà gbéṣẹ́ lomi fún mi màá wá ṣe ẹ̀tún ní appreciate mc kẹ́lí mi máa náà ẹ̀sà fún lùsbìtà náà mishamelu mr neyin. lára ọmọ Nàìjíríà tí à ń jẹ ní àràbù nìyẹn o ń jọ bí ẹni pé Egypt ló ń wà torí kinní tí mò ń wò yìí flag tí mò ń wò yìí ó fẹ́ jọ ti Egypt bí sì ṣe Egypt kánú àràbù country ṣá kẹ́ ẹ lè mọ̀ wípé wọn náà ní ọmọ Nàìjíríà mo gbọ́ interview kan lẹ́nu kan nù wọn tó sọ wípé wọn gbà wọn láàyè àti wípé òfin àwọn àti ìwé ẹ̀sìn àwọn ò gbà wọn láàyè láti fẹ́ dúdú obìnrin lẹ́ni tí ń sọ̀rọ̀ mo ní kí ló dé ó ní wọ́n máa pa wọ́n ní ó ní kò sí wọn ó ní kò tiẹ̀ gbà wọn láàyè ní láti fẹ́ èèyàn dúdú mo ní èmi ò rí kí èèyàn dúdú gan fẹ́ àràbù rí mi ò rí àfi wáyé pé fúbọ́ọ̀là tó lówó lọ́wọ́ ìwé ẹ̀sìn wọn lè gbà kan fẹ́ nígbà náà wọ́n ì fáwọn ọmọ Nàìjíríà níwèé ṣùgbọ́n tó bá ti di bí kọ́ńtírì tí wọ́n bí ẹrú tàbí ìwọ̀fà wọ́n lè ṣe wọ́n tírì tí wọ́n bẹ́ẹ̀ wọ́n ti gbàgbé wípé ọ̀nà ló jìn ẹrú ni bàbá kò sí ẹ̀sìn kankan tó ń jẹyọ lára wọn wọ́n sì gbé ẹ̀sìn lórí ju tá ń dálẹ̀ lọ ẹ máa fi wéra wọn o Amẹ́ríkà tán wá èètì fún àti Yúróòpù ibẹ̀ gan-an ti ń ríwèé gbà jù. ọ̀rọ̀ ẹjọ́ àtẹ̀síwájú o mo gbọ́ pé wọ́n ní ẹ̀yin ọmọ Ògùn bínú nítorí pé gómìnà yẹn Adédàtiwá wọ́n ní ó ra ambulance jọ ọmọ ẹ ló yẹ kínú yín máa dùn ni wọ́n ní ṣe mo ti rí ambulance ọ̀hún pé kẹ̀kẹ́ márúwá náà fi ṣe ambulance. As at this year 2026 budget Ondo State is about 524.4 billion they allocate for budget Ondo State for year. And out of that, you guys, you have five key focus area that you know where you see, which is what infrastructure development, education, we have faith, we have agriculture, and we have what economic growth. And out of that, under the earth, you guys allocated about 59.5 billion, which is what 11.4% of the budget rather. Right, Laura Maruwa. I don't you to me when you want to make sure that come your state. And Maruwa can help. Ah, don't you tell me go. I'm money, don't you now money, daddy. Okay, you can pause brain though to me as a town planner. You can help only advantages and disadvantages. Because there are some local areas that pay motor lady and motor line lady and bus line lady. Kekemelo ma debe. Tell go to ba adapt pa yosoko. To ba fi bibon pa yosoko bai. Kekemelo ma debe. Ana fi gboko eyan. But things don't work like that in Nigeria. Even níbo la kure gan tí tó jẹ́ gboro gan. Mi ti ki àwọn èèyàn ní accident rí kon ma fi ambulance gbé anybody. We don't see them working ní epo. E wa keke na pep. They abroad, if they work with Nigeria with the suffer. Come back home, Nigeria don't change you. Nigeria don't change you. See what the Òndó State deputy governor, he bought ambulance and he commissioner. What is the ambulance when he buy? Òndó State is shining. Òndó people agree to now. Òndó people agree to now. Nigeria is shining. ẹ̀yin ọmọ Òndó wọ́n ní ẹ mánéjì ṣé ti ẹ̀rí arákùnrin tó kọ́kọ́ sọ Yorùbá yẹn example àti àpẹẹrẹ tó fi lélẹ̀ yẹn mi ò mọ̀ bí tó ti rí o tán bá pààyàn sóko example àwọn Fúlàní kan ní mọ́ pààyàn sóko ni
ó dáa olóòní ó mú wa dé inú abala ń bára ẹ̀ lónìí àáfin lọ́pdẹ̀tì lórí tó ṣẹlẹ̀ ní Ìdó mọ̀mọ́ tán pa tán bá sùn tán rẹ́ lọ́rùn wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti yí òun padà àwọn Fúlàní wọ́n ti kó lọ́ọ̀yà wá àwọn ọmọ Yorùbá sì ní lọ́ọ̀yà ẹ jẹ́ akóhùnmẹ́jà wa dé ìpínlẹ̀ Plateau níbi tí àwọn Fúlàní ti kóra wọn sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ tán sì ń bẹ̀bẹ̀ wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí President Trump wípé àwọn ìṣe àpààyàn mọ̀ nìyẹn tẹ́ bá gbóyìnbó ẹnu ẹ̀. And His Excellency, the President Commander-in-Chief of the Armed Forces of Nigeria, President Bola Tinubu, and of course, the Donald Trump, President of the United States of America, to come to our aid. Dear Nigerians, all dear world, we here, we are Fulanis. We are nomadic Fulanis. Confirm. We are not terrorists. Confirm. We are not bandits. Confirm. And also, we are not criminals. Confirm. We are the people, we are these loving people, we are the indigents of this place, and we are the citizens of Nigeria. Of course. I want to ask the armed forces that are within the areas that have been provided here to protect the lives and properties of our people. Unfortunately, the day before yesterday, Nigerian army came here and started shooting sporadically on our livestock, cows. They kill cows, they kill our chickens, even chickens they never leave. They burned our houses yesterday. And also, I want to call on the authorities to check the authenticity of the army that we are deployed here in Oromba Abuja, especially in Were Checkpoint. Under barricade local. ṣùgbọ́n èpè ní ọmọ Nàìjíríà ń ṣẹ́ fún wọn àyà náà ti fi ti ẹ̀kún ẹ̀yìn náà fi ti yín kó ṣùgbọ́n ẹ mọ̀ kọ́ sínú abala comment section ẹ mọ̀ ṣẹ́ fún wọn lọ́kàn yín wọ́n lọ wá àwọn tó kàwé nínú wọn mú tí ẹ̀ kọ́kọ́ rò pé AI ni àwọn èèyàn wá ń bi wọn pé okó àwọn màálù tán padà ọmọ yín tẹ́ náà padà ilé yín tẹ́ náà jódà àwọn òkú tán padà lọ́dọ̀ yín wọ́n ní rọ́nà ń pa wọ́n ní wọ́n fẹ́ fi lé ẹ̀rù ti bà wọ́n torí wọ́n ti deploy àwọn army wọ́n fẹ́ fi kó àwọn army lọ sí ọ̀dọ̀ wọn sí òkú rèé wọ́n wá rè gbé ẹ̀jẹ̀ sínú kínní wọ́n ń pè lókù àwọn wèrè òkú àwọn ẹran ẹ ti ẹ̀ fòpó ewúrẹ́ hàn wá ẹ wá rè gbé ẹ̀jẹ̀ sínú ke ẹ̀ ń present ẹ̀ wọ́n ní gbogbo wọn kan lọ dáná yá wọn pápá àpá kan mọ́ dúró ẹ̀ wá ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ó ti dùn wọ́n ó dùn ẹlẹ́dàá wọn bẹ́ẹ̀ náà ni ewé ojú omi kì í nísinmi wọn ní nísinmi nítorí Trump ti ní kán mọ́ ra ẹran lọ́wọ́ wọn mọ́ gbogbo ewúrẹ́ burúkú gbogbo àgùntàn tán káàkiri gbogbo màálù wọn ní kán mọ́ ra lọ́wọ́ wọn káàkiri ilẹ̀ orílẹ̀-èdè aláwọ̀ dúdú ẹ wá rí pé ọgbọ́n rékèrékè ó ti yí orí wọn po ẹ wá káwọn ọmọ rókù kankan gbélé ládùúgbò bó ṣe láwọn àmì tí ì rí àmì o wọ́n ròyìn wípé ẹ̀rù ń bà wọ́n àyà wọn ń já látìgbà tí ọmọléeṣẹ́ ológun Amẹ́ríkà ti dé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ọmọ ológun Nàìjíríà ṣùgbọ́n àti ìgbọ́n kankan nínú àkójọpọ̀ ròyìn alọ́lẹ́gbọ́ lánàá gbọ́ àbọ̀ lórí ẹ̀sùn tó fi kan ìjọba wípé wọ́n san owó fún Boko Haram tán fi tú àwọn ọmọ yẹn lẹ̀ àfẹ́rí kankan nù yín mọ́ kò sí èyí tó jẹ́ citizen Nàìjíríà nínú Fúlàní bólẹ̀ tí ń jẹ́ nomadic kò sí inú ìran àti history Nàìjíríà. Ọlọ́run ló mú mi bọ̀ ènìyàn sọ pé mo pẹ́ Ọlọ́run ló mú pẹ́ rí o olóore àjẹpẹ́pẹ́pẹ́ Ọlọ́run ló mẹ́wàá bọ̀ ènìyàn sọ pé a pẹ́ ṣùgbọ́n Ọlọ́run ló mú pẹ́ rí o olóore àjẹpẹ́ Sunday Igboho Ọlọ́run ló mú ẹ bọ̀ àtiwọ́ àtàwa ènìyàn sọ pé a pẹ́ ṣùgbọ́n Ọlọ́run lòun ò pẹ́ rí o olóore àjẹpẹ́ Ọlọ́run ló mú mi bọ̀ ènìyàn sọ pé a pẹ́ Ọlọ́run lòun ò pẹ́ rí olóore àjẹpẹ́ pẹ́pẹ́ Ọlọ́run ló mú ẹ bọ̀ Ìgbòho ènìyàn sọ pé ò pẹ́ ṣùgbọ́n Ọlọ́run lòun ò pẹ́ rí o olóore àjẹpẹ́ ṣé bọ́láhùn ló mú ẹbọ àbádámi ènìyàn sọ pé ó pẹ́ ṣé bọ́láhùn ló mú ẹbọ gbòòṣà ènìyàn wá sọ pé ó pẹ́ Ọlọ́run lòun ò pẹ́ rí olóore àjẹpẹ́ Ọlọ́run lòun ò pẹ́ rí olóore àjẹpẹ́ pẹ́pẹ́ Ọlọ́run lòun ò pẹ́ rí olóore àjẹpẹ́
ọlọ́run ló ń pẹ́ rí kò dẹ̀ pẹ́ rí olóore àjẹ́ pẹ́pẹ́pẹ́ torí tẹ́ ẹ̀ bá máa jẹ kó pẹ́pẹ́pẹ́ ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni wọ́n ní ojú ẹni mà là á rí tó ojú ẹni mà là á rí ọ̀nù yọ̀ọ́yẹ yín ká mọ́tò ní mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn Sunday Igboho látún fi bẹ̀rẹ̀ kó lè yá náà ni wípé kò sí èèyàn kankan tó lóhun òwá òmìnira mọ́ kò sẹ́ni bọ́dì gbogbo ọ̀rọ̀ tẹ́ gbọ́ ìná jẹ́ ti gbọ́ lẹ́nu bàbá Sunday Igboho pé àwọn ò ṣe mọ́ ó lè yóò ṣe ní òun òṣòmìnira mọ́ ọ̀nà míì la fẹ́ gbà tọ̀ wọ́n ní bí èèyàn bá ń lo approach kan láti find solution sí problem kan tó dẹ̀ ń fail ń bẹ̀ tó wá jẹ́ pé approach yẹn náà ló tún padà sí díẹ̀ náà tó wá ọgbọ́n mi ìta sí you keep repeating the failure and we don't want to keep repeating the failure ẹ kàn jẹ́ kí n máa ṣe èbó ni àwọn ìṣe èbó ń bí àwọn ẹgbẹ́ èbó lu gádà ni a máa sán ìbò mọ́lẹ̀ nú ẹ̀ a máa mú kẹ pẹ̀lú èbò Yorùbá ní originality tiwa mo kí n dàbọ̀ sínú ìdílé aláyọ̀ ayọ̀ la fi ń pọ̀ tiẹ̀ májèmúta bọ́lọ̀ ń dání pé ká sá máa yọ̀ ká máa dúpẹ́ wọn máa la ọ̀nà fún wa níbi tí ó sí ọ̀nà a sọ pé kẹ́yìn aládùúrà mọ́ gbàdúrà o a ní kẹ́yìn aláwẹ̀ mọ́ gbà àwẹ̀ o gbogbo ẹ̀ mẹ́ta lọ́kan ni ó jọ ń ṣiṣẹ́ wọnú ara tàwẹ̀ àtàdúrà ọpẹ́ gangan lọ̀gá wọn ọpẹ́ lọ̀gá àdúrà àti àwẹ̀ bálà lásìjọ́ gàrí ran bẹ́ẹ̀ náà ni ọpẹ́ ìyìn ògo ayọ̀ ó jẹ́ ọ̀gá àwẹ̀ àti àdúrà lè fi gbogbo ọjọ́ gbà àwẹ̀ àdúrà náà sì rèé àwọn yọ ọgbà ni ó lè lórí òkè fọ̀sẹ̀ mélòó kan wọ́n bá tún dé wà rẹ́sìtì ó lè fi gbogbo ọjọ́ náà mọ́ gbàdúrà ṣùgbọ́n àwọn àdúrà tá a mọ́ jẹ lẹ́nu tá a mọ́ fọkàn béèrè yẹn lè fi gbogbo ọjọ́ gbà yẹn ṣùgbọ́n kó wá jókòó sí dé àdúrà nìkan ó ṣiṣẹ́ ó sàbọ̀ kò pọ̀ sí ṣùgbọ́n gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó lè mọ́ ṣe kó o sì mọ́ fojoojúmọ́ dúpẹ́ irú òní ní ìsìn mi ò tí ì gbà nǹkan kan ládùúà wọn ò rántí béèrè nǹkan kan ṣùgbọ́n mo ti dúpẹ́ mú ọpẹ́ orí wà ń bẹ ó dáwọ́ ibà ròyìn náà ní ibà afọpẹ́fọ́ lọ́rùn lọ́kàn àti lóhùn wà ọpẹ́ làwọn àmọ́ fi dá Ọlọ́run lọ́rùn ibà ọpẹ́ ni májẹ̀mú mi ijó ni májẹ̀mú mi ẹ̀sà àjẹ́njó nígbà tí ìṣòògùn simple arithmetic tó bá ti gbọ́ràn sọ́lọ́run lẹ́nu tí mo fẹ́ lọ́dọ̀ rẹ̀ rè sáàmọ̀ fún mi ní tí ò wà ní jẹ́ adúpẹ́ Ọlọ́run níjó dé bá wa láṣẹ Olódùmarè ìkorò ní ìdàpọ̀ máyọ̀ wa nùdílé aláyọ̀ orúkọ tọ́lọ́run sọ wá tó fi Christian wa lọ́jọ́ ọ̀sọ́mọ orúkọ yẹn ayé ò ní ìgbà lọ́wọ́ wa wọ́n ní fìbànújẹ́ rọ́pò fún wa gbogbo ìdílé tẹ́ tí ń wò mí gbogbo inúlé tínú yín ti ń dùn sí èmi Ọ̀gbẹ́ni Bobby ayọ̀ yín ò ní dìbànújẹ́ láṣẹ Ọlọ́run bá bá wa rẹni tínú òdùn náà tó ń fagídí wò wá kán rè mọ́ lásùgà Ọlọ́run ó yàn lọ́kàn padà ẹ̀wọ́n jẹ́ òpẹ́ jù o torí ìbànújẹ́ wọn ba àgọ́ ara jẹ́ ni o inú dídùn wọ́n rìlíìsì dopamine mo tún mọ̀ dopamine báàmì orí ọlá orí ìsìn wọ́n mọ̀ tún mọ̀ wọ́n kúlẹ̀ ní sọkúsọ mo tún sọ báyìí ó wà nù sáyẹ́nsì dopamine máa ń rìlíìsì ẹ̀ sí kírísàn nínú ara bínú ẹ̀ bá ṣe ń dùn tó yóò mọ̀ rìlíìsì ẹ̀ yóò sì mọ̀ yílì ẹ̀ yóò mọ̀ ju grow dáadáa yóò yẹ akọ̀nìyẹlẹ̀ ibà dopamine náà rè ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ èmi náà ní wa kà síwájú ibọ̀ pàpà parada ń bí táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ò dáa yánu abala comment section abala èèyàn olólùfẹ́ wa kó rí rẹ̀ àná o ẹgbẹ́ tó kùn ti lọ bó ti jẹ́ wípé inú ìṣòro rẹ̀ dòdòdòdò ẹ̀jẹ̀ ń kiri àmì délẹ̀ nìkan tó mẹ́nu lé èmi náà ń pè ní ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kíní o àlẹ̀jẹ́lì àrìpọ̀tẹ́lì níyàwó tàbùkù yẹn kankan wa fi ń pe ìròyìn à ń fi ìròyìn pàkíyèsí ara wa sí ìwà tó tọ́ ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó dáa ní àìtàbùkù èèyàn àìbúyàn ìṣe olórí ìṣẹlẹ́mù ìṣọba ìṣèjòyè ìṣe olórí ẹ̀sìn a máa ń fi pàkíyèsí wọn sí àwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan àwa náà sì máa ń pàkíyèsí ara wa sí i ṣùgbọ́n àní báyọ̀ kankan láì ó tẹnu àbùkù bá ẹnì kankan lórí ìkànnì pàápàá jùlọ ẹ̀yin mọ̀mọ́ mi kò jọ ẹ̀yin bàbá mi n ò ní gbà kéèyàn kankan tàbùkù yín lórí ìkànnì irọ́ o n ò ní gbà n ò ní wòran o torí ẹnu comment section a máa look out fúnra wa ni irọ́ ilé tẹ̀sọ ẹ mọ́ sọ báwọn ẹ sí báyìí báwa sì rí lórí ìkànnì rẹ̀ ìbò mo kíra àbídé mi náà ń pè ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n bọ́ ọba kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ kò sí bó ṣe close sí ọ tó ìwọ náà mọ̀ sí mistake rìn sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ o n tó bá gbé wá ni o gbé fún gbà fún múrí lóko òun náà ní gbà fún gbàjà àlàjò nítorí wípé ọba rẹ̀ nàtàn fẹ́ tí ò nàtàn fún ọ ìgbàlẹ̀ sí mọ́ níyàwó
ọlọ́run ní já gbalé sí mọ́níyà mọ́nà tán láàgbálé sí fúnra ẹni bẹ́ẹ̀ wọn náà mọ́nà tán fúnra ẹni bẹ́ẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ kò sí awúrúju kankan ń bẹ̀ bọ́bá wa nà tán fún ọ bọ́ọ̀bà wa nà tán fúnra ẹni bẹ́ẹ̀ ìyá ni o ìyá lèèyàn mọ́ bá ń bẹ̀ o nà tán ẹni tó bá nà tán fún ọ ẹ ń bá sọ̀rọ̀ ara rẹ̀ fún ọ kàtígórì tó ti sọ fún ọ náà ní kí wọn náà ti sọ fún mọ́sọ̀ jù bẹ́ẹ̀ lọ yóò yẹ kó ní ìyá ẹlẹ́mu tí ń dọ́gbọ́n ṣe wáàsí àti ìwàásù èmi náà ń pè ní ibà kà síwájú ibà fayọ̀ pọ́ọ̀tì ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ̀ǹdẹ̀ ibà gbé wọn débẹ̀ ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọjá mọ́ wọlé sínú agbódò ròyìn ṣùgbọ́n àkọ́kọ́ tẹnu mọ́ ibi tá à ń lọ náà á pé bus stop ibi tá a yà àjùwéjúwe ẹlẹ́mọ̀lẹ́ wa àwọn ohun tá à ń lọ lólúyọ̀lé ń bàdàn ọmọ Ìbàdàn pọ̀ ń bí ọmọ Èkó náà pọ̀ ń bí rẹpẹtẹ ó dá alákọ̀ọ́kọ́ nu ibi tá àkọ́kọ́ ya ibi tá ti mọ́ domi tútù iwájú tá ti tẹ̀lẹ̀ tútù à ń padà lọ sí ìpínlẹ̀ Kwara níbi tá a tún ti gbọ́ wọ́n ní àwọn agbébọn tún ya lu ibì kan o wọ́n sì ṣekú pa èèyàn 7 èèyàn kan farapa mú ní nípínlẹ̀ Kwara náà ó mọ̀ lágbára ń bọ̀ ń bẹ̀ ẹ mọ́ ti ìjà sọ̀ kankan lórí ẹ̀ báyìí pálákó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ àwọn ní e-transmission sọnù àwọn INEC àtàwọn iléègbìmọ̀ asòfin sàdédé la gbọ́ tán sọ wípé 395 million náà fẹ́ ná fún e-transmission nínú 873 billion naira wọ́n ní 395 million kò tí ẹ̀ tó 1 billion nínú 873 billion kí ló wá lè nínú kí ló tún wá fa àríyànjiyàn à ń bọ̀ ń bẹ́ gbogbo ariwo táwọn èèyàn ń pa wípé pẹ̀lú adúrú owó yẹn ó yẹ kán lè kó gbòjá anyway wọ́n ti ní technology ńlẹ̀ à ń bọ̀ ń bẹ́ á sọ bá a bá dé inú àkójọpọ̀ ròyìn bá a bá ti wá kó ń bẹ́ tán áyà lọ́dọ̀ ọmọ Nàìjíríà níbi tó ti ń pariwo lé federal government lórí wípé owó àwọn lẹ̀ ná nínàkúnà tó bá yá ẹ̀tún lẹ́ẹ̀fẹ́ lọ yáwó ní World Bank pé $550 million lẹ̀ ná lọ́dọọdún láti rè mọ́ sí àyẹ̀wò ìlera yín kí ló dé gangan èèyàn aláṣẹ iṣẹ́ fẹ́ pa àwọn ní ṣètò ìlera fáwọn agbọ́ntán ló ṣẹlẹ̀ sí bàbá wa olóògbé MKO Abíọ́lá nítorí ọmọ dúdú ọmọ Áfíríkà kan tó wá tójú wọn òun lọ̀gá àwọn òyìnbó ní bàbá ṣe pinnu pé fẹ́ ṣe president wọn sì yóò débẹ̀ àwọn tó sì wà jẹ́ onígbàgbọ́ tó jẹ́ wípé àwọn tó jẹ́ onígbàgbọ́ nínú Abíọ́lá kan ti wà lórí oyè ní ìsìn kí ló dé tán náà ò dá bí ẹdun kọ́rọ̀ bí òwe lórí ọ̀rọ̀ ìlera ń ló wá dífàríwó tó ọmọ Nàìjíríà ń pa pé amóye tẹ́ ẹ̀ná last year ó ṣe wá gbé pẹ́ẹ́lí báyìí jù báyìí lọ 550 million àbọ̀ mẹ́wò gbọ̀rọ̀ tó ń sọ àáfi wé ti last year ká lè jọ wò kẹ́ ẹ̀ lè mọ bọ́ sí ná owó yín ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ bàbá kó ń bẹ̀ tán á padà sọ́dọ̀ sòwò rẹ̀ àǹkó ìdí tí mo fi fi àǹkó sí náà ni wípé àmọ́ dáǹkó ó bá wọn kan dáǹkó lórí ọ̀rọ̀ ẹgbẹ́ tókun tó lọ ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń ṣe yànga wípé ọpẹ́lọpẹ́ òun ò sì ní lajú òun sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́ mo ní ìsọ́ra lógun àgbà fún bọ̀dádì ìsù tó sẹ́ẹ̀ débẹ̀ yìí ó kò sí bọ́ wọ́n ṣe lè wọ́wọ́ tó kò sí bí wọ́n ṣe lè mọ́ sòwò rẹ̀ tó àwọn náà máa ń fọgbọ́n bá sòwò rẹ̀ ṣe ni nípò tán wà lálágbọ̀n tẹ́lẹ̀ ṣùgbọ́n báyìí tán ti wá do lórí káàfàtà àmọ́ òwúyá sòwò rẹ̀ ó dàn láàmú Dèjì Adéyanjú náà ń kan sára sí ọlọ́ọ̀kan ó lé èèyàn mi ni tímọ́tímọ́ mi ó nínú òun dùn tó wọlé mo ní lọ́ọ̀yà ń kan sára sọ́gà ọlọ́pàá bọ́ bá dé orí ipò wàá wọ̀wọ́ táwọn náà ó yọ bẹ́ẹ̀ náà làwọn kan náà tún gbé wa débẹ̀ wọ́n jẹ́ àmọ́ kókó tó sọ̀rọ̀ àǹdí yíyọ wọn pé 2027 lólódó dé extend the time wọn dé tó mú sòrò rẹ̀ mọ́ pariwo kí ló wá dé suddenly and abruptly tọkàn dédé resign táwọn ń sọ wípé skills very tọ́jú family àwọn tí ẹ̀ tọ́jú family yìí náà bẹ́ẹ̀ náà láàfẹ́ ti ọ̀rọ̀ 100 million tó sàdédé pòórá wọnú àkáǹtì ọmọ ẹgbẹ́ tókun tó tún padà àgbọ̀ lẹ́nu agbẹnusọ wọn àwọn àmọ́ bóyá ọ̀gádì ìṣòyìn agbẹnusọ míì bóyá ilé tí ẹgbẹ́ tókun lòkù bóyá náà ni mo sọ pá lòkù o bóyá ilé tí ẹgbẹ́ tókun lòkù bóyá náà ni yóò mọ̀ continue àmọ́ wò ṣùgbọ́n lórí ọ̀rọ̀ 100 million yẹn sọ̀rọ̀ náà ló ń fẹ́ lójú díẹ̀ ó fẹ́ sọ pa àwọn ọmọ Nàìjíríà náà sì fẹ́ mọ kókó wípé bó o ní owó ṣe rárí tó gbọ́ inú àkáǹtì rẹ̀ o tó wá lórí rìvásì ẹ̀ padà ṣùgbọ́n rẹ̀ tó wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àní wọ́n tún lọ gbà ń káàsì kí ló dé tá àti rí ICPC àti EFCC ṣé ibì kan tówó ti ń wọlé nìyẹn sákáǹtì kan yẹn ni àbò ní oríṣiríṣi àkáǹtì tó wọ́n ń gbà jáde security vote tó yẹ kán fi mójútó stéètì kọ̀ọ̀kan ó yà mí lẹ́nu pé ó máa ga o tí wọ́n sì máa dájọ́ rí ó dà Sowore ó sọ
yóò gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mr. Amadi àtàwọn kan náà ń gbé wọn bọ̀, àwọn náà fẹ́ sọ̀rọ̀ lórí controversy tó yí ẹgbẹ́ tó kù ká, àti wípé ẹni tó ṣẹ̀ débẹ̀ ní ìsìn wọ́n ní ẹni tó bá máa gorí oyè yẹn wọ́n ló yẹ kó kú bí 4 years, ó kéré jù 4 years tí ó fi retire náà máa fi wọ́n jẹ oyè IG. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ní ìsìn bíi 2 months àbí 3 months náà ló kù fún. Bẹ́ẹ̀ náà ni wọ́n retire àwọn ọ̀gá tó lóye ju bọ̀dá Dìísù lọ, wọ́n ti retire àwọn by force torí Dìísù náà fẹ́ fi jẹ́ báyìí. Wọ́n ti retire ọ̀pọ̀lọpọ̀ wọn by fire by force by tipátipá by túláàsì nítorí wọ́n gbọ́dọ̀ wà nínú service kẹ́ni tí wọ́n lóye jù lọ kó jẹ́ ọ̀gá wọn. Ó dà ń bọ̀ bẹ́ẹ̀ àtẹ̀yìndé àwọn tó lóye jù alọ lórí ẹ̀ wọ́n náà fẹ́ sọ á wà padà sórí ọ̀rọ̀ no Ribadu. Àwọn èèyàn ń fi ọ̀rọ̀ yìí lójú lórí ọ̀rọ̀ powder or no powder. A sọ púpọ̀ lọ́rẹ́ olódódé láti fura fún bọ̀bọ̀ yìí o, torí ẹ̀ náà ni El-Buba Prophet El-Buba ṣe ń paláriwo wípé olódódé be very careful. Ọ̀bọ̀ kìíní ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà lè mọ́ gbàbẹ̀ o, Fúlàní fẹ́ padà sórí ipò, gbogbo ọ̀nà náà ń wá o, gbogbo eléyìí tán bára wọn jà irọ́ ni o, pé kẹ́ẹ̀sì mú ojútó ọ̀rọ̀ tí El-Rufai sọ lórí ọ̀rọ̀ májèlé powder kan fẹ́ kó wọlé. Ṣé ẹ mọ̀ sí olódódé kán mọ̀ pé ajá lọ́bọ̀ fún yín? Ṣé Minister of Defence náà mọ̀ sí? Sàn tó yẹ kó mọ̀ sí Bàràdíọlá ní DSS sẹ́yìn náà mọ̀ sí ni? Torí bẹ́ẹ̀ bá mọ̀ sí ẹ tètè finúfíndọ̀, wọ́n ní kẹ́ ẹ fi mú dòórùn lẹ̀ o, kankan ò gbọ́dọ̀ sọ olódódé o, mo jẹ́rìí Bàràdíọlá. Àti wípé wọ́n ní gbogbo ọ̀nà táwọn ará bí ìfẹ́ gbà padà kó mọ̀ jẹ́ wípé ẹ kàn mọ́ gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ àǹdí Aso Rock tó kàn kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pé ìdìtẹ̀gbàjọba anyway ló lè gbà o, tẹ́ẹ̀ ní fura sí hàn o. Wọ́n sì ló náà láǹbìsàn yẹn no Ribadu kó mọ̀ jó gan-an náà fẹ́ lò, torí nǹkan kan nípa àwọn north yẹn ni wípé any means na means, any ways na way, bọ́kọ̀ọ̀kan òre jìnrìn ní ẹgbẹ̀gbẹ̀rún rẹ̀ ó lọ náà fi ṣe. Tó bá ti dìgbà wípé wọ́n fẹ́ gbàgbára wọn èyí sọ̀tà ara wọn o, olódódé be careful, ẹ ṣọ́ ara yín gidigidi, ojú lálákan fi sọrí o, wọ́n bá fi mú náà mọ́ àtòjú àti mú àtetí tó fi sọ gbogbo ẹ̀ náà yóò fi sọ orí rẹ̀, nítorí lára orí ni gbogbo rẹ̀ wà. Ẹ jọ̀ọ́ o, ẹ fi mú fílẹ̀ dáadáa o, pẹ̀lẹ́ tẹ́ ń gbèsè Ribadu lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni bá orí ọ̀rọ̀ ilé tí wọ́n lò náà ló ń gbáwájú gbẹ̀yìn tán rè sọ $7 million fún àwọn Boko Haram tán fi gba àwọn ọmọ tán jí kó jáde. Wọ́n lẹ́ helicopter náà fi gbé lọ, aṣọ díẹ̀ ń bẹ̀ lánàá, aṣọ kúkún náà lónìí náà ni kò ní dọ́là o. Bá ti wá kó ń bẹ́ẹ̀ á tún yà lọ́dọ̀ lọ́ọ̀yà tí ilé federal government láwọn ò bá ṣe ẹjọ́ mọ́, SAN ni ìyẹn Ozekome tán láwọn ò bá ṣe ẹjọ́ mọ́, àṣẹ àràbà rẹ̀ àsìkò rẹ̀ túnra mú nítorí odò federal government ń gbé àrèrè o. Wọ́n ti wá kó ẹjọ́ padà sórí tábìlì ẹ̀ báyìí pé àwọn withdraw ẹjọ́ tí àwọn láwọn ò bá ṣe mọ́ ni, tó ní í ṣe pẹ̀lú document forgery ti UK, ilé tó ràn UK. Ṣùgbọ́n wọ́n tún ti wá gbé ẹjọ́ mi lòdì sí báyìí. How many count gan ni? Jẹ́ ṣe 3 count. Àwọn tó tọrọ iye dáadáa ń gbé wọn bọ̀ mú ní federal government bó lẹ́sìn withdraw pé ẹ̀ bá yẹn ṣẹjọ́ mọ́, tó sì tún tílẹ̀ ó fi mọ́ lónìí. Ẹ tún ti gbé ẹ̀sùn míì kan lójú wọn ní nípa document forgery náà ni wọ́n lélẹ́yìn ní í ṣe pẹ̀lú international passport Nàìjíríà. À ń bọ̀ mbẹ́ a sọ kúkú náà bàbá dénú àkójọpọ̀ ìròyìn. Nínú ìjọ ẹ̀ lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn bá jùmọ́ bá wà ẹ̀ mọ́ bá nínú bọ́dí ìròyìn bàbá dénú àkójọpọ̀ ìròyìn. Ó dà ní pápá àpò ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ aya fọ́tò wa káya píṣọ̀ wa náà abala àfipàkà Abala Sanawole ká tó wá fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn àní pẹ́mbẹ́ pápá àpàlà ṣe torí orúkọ rẹ̀ àfipàkà. Ó yá ẹwẹ́yẹ o, ẹ ṣe cheese, ẹ sọ wípé padomi ẹ̀wọ̀n ti ń jẹ́ bẹ́ẹ̀ àwọn ṣe research lórí ìròyìn onílé aláyọ̀ yìí o. Padomin ni secretion téèyàn mọ́ secret sára tí ayọ̀ bá tó máa ń fojoojúmọ́ yọ̀ tó ń bí happy. We are the people, we make you happy. We are HAPPY, happy pàkà. Ọlọ́run ò ní bayọ̀ wa jẹ́ láti Ọlọ́run Èdùmàrè. Ẹ mọ́ yọ̀ kẹ́ lè mọ́ release Padomin kì í ṣe ìsọkúsọ o, tó ló fẹ́ jọ ìsọkúsọ lóòótọ́ kì í ṣe ìsọkúsọ. Padomin, there's something called
Pardon me, when you are joyful and you are rejoicing and the secretion of pardon takes over your body and you are happy and you release pardon ó sábà release ni ó dá alákọ̀ọ́kọ́ nínú release ìròyìn wa lónìí bá release náà rí o alákọ̀ọ́kọ́ mẹ́rin mọ́ wà relax ẹ máa release stress ìtumọ̀ tí mo mean pẹ̀lú release nìyẹn torí ibi tí bá mi rí ọlọ́run rí mọ́ yí ọ̀rọ̀ mi sí kò yé mi ẹjẹ́ àkọ́kọ́ dénú ìròyìn tó ṣe ní láàánú lára àwọn olórin ẹ̀mí mi ìtàn ní ó tún jọlọ́run ní pé wọ́n ní òkè mẹ̀sì náà máa pè é olórin kọ́ o àwọn onítíátà ní o gbajúgbajà adẹ́rìnpòṣónú Bámidélé Tọ́pẹ́ Saint tí ọ̀pọ̀ mọ̀ sí òkè mẹ̀sì ti jáde láyé òkè mẹ̀sì ni a gbọ́ pé ó jáde láyé ní ilé ìwòsàn ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrìnlélógún oṣù kejì ọdún 2026 ní déédéé aago 12 kù ìṣẹ́jú 10 àná náà ni àgbà òṣèré náà papòdà lẹ́yìn tó lo wákàtí díẹ̀ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run so ọkọ̀ kọ́mà pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni ọ̀rẹ́ rẹ̀ fi ń kéde mi náà rí fọ́nrán rẹ̀ já gbogbo ṣe kéde rẹ̀. ọfà tó má bà mí ò máa ń ṣọfà lásán ẹ̀yin ara lé ọfà ńlá ni o ohun tójú mi rí níbi tí ọfà ẹwọ́ mi ní ara dé mo nà dúró báyìí ni mo dẹ̀ nà mọ́lẹ̀ wọ́n gbé mi lọ sí Beachland Hospital àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dáwó fún mi pé kàn fi sanwó hospital but ìgbà tó di pé kò ń ṣe ọ̀rọ̀ owó nìkan àwọn tí wọ́n wo orí fóònù mi tán rí àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn yẹn inú àwọn èèyàn tó pè nínú ẹ̀gbọ́n mi kan tó ń gbé ní Òṣogbo ìyẹn wá ní kánjọ́ kan bá fi mí lé mọ́tò kí n máa bọ̀ ní Òṣogbo ọfà tó má bà mí ò máa ń ṣọfà lásán ẹ̀yin ara lé ọfà ńlá ni o ọfà tó jẹ́ pé mo ń yarọ ni o mo ń yarọ tó jẹ́ pé mo ṣe ń lè tó dálẹ̀ ni mo yarọ ni o. With a heavy heart, I am announcing to the world that Okemesi is dead. Bamidele Oluwatope Saint, aka Okemesi, is dead. The doctor pronounced him dead at exactly 11:50 a.m. this morning. ìyẹn lánàá wọ́n ròyìn arákùnrin yìí wọ́n ní wọ́n gbìyànjú gan wọ́n ṣe iwájú wọ́n tún sẹ́yìn nígbà tó wà láyé gan àìmọye ìgbà ni wọ́n lọ kí sílé àìmọye ìgbà ni kì í ṣe pé bóyá wọ́n tọrọ owó fún o ṣùgbọ́n wọ́n gbé síta sórí àgbàgbé wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹ̀yin ò gbọ́dọ̀ fi ọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ o ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin olólùfẹ́ òkè mẹ̀sì nígbà tó wà láyé ni o ẹ wá ṣèrànlọ́wọ́ fún o ẹ wo bó ṣe dá o kò rí báyìí tẹ́lẹ̀ o ìyẹn arákùnrin wọn ló gbìyànjú gan wọ́n ní ọ̀rẹ́ gidi gangan làbámọ̀ pé ẹni wọn ló mà ṣe o. àfẹ́gbọ́rù kéde ìmọ̀ o láàrin ẹ̀yin onítíátà o kò ní dáàrin wa nínú ilẹ̀ aláyọ̀ láti ọlọ́run Èdùmàrè já wá sáré dé LAUTECH níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ pàdánù ẹ̀mí wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì LAUTECH 6 tó ń lọ ṣèdánwò àṣekágbá pàdánù ayé mi o last final exam nínú ìjàmbá ọkọ̀ kò dín ní 6 nínú àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ládòkè Akíntọ́lá LAUTECH tí ìlú Ògbómọ̀ṣọ́ tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní òpópónà márosẹ̀ Súlèjà Àbújá sí Ìlọrin ní ọjọ́ ìsinmi tó kọjá àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa ètò ìwòsàn ló ṣe alábàápàdé ikú òjijì táàbà tún ní 6 nínú àwọn dókítà nígbà tí wọ́n rìnrìn àjò lọ sí ilé ìwé gíga wọn náà láti lọ ṣe ìdánwò àṣekágbá tó kẹ́yìn nípa ètò ẹ̀kọ́ wọn orúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà Nafi Dausi Shehu Utene Elizabeth Owocho Blessing Kewe Muna Abdurrahim Hamza àti Jamila Idris Sakimbaba àti Victoria Aroke Ovavize. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ní ilẹ̀ Áfíríkà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nọ́ọ̀sì ni àwọn ìgbìmọ̀ láti ilé ẹ̀kọ́ LAUTECH náà wọ́n tẹ̀kọ̀ létí lọ sí ilé ìgbókùsí tó wà ní ilé ìwòsàn fásitì Ìlọrin tí wọ́n gbé òkú wọn sí o àwọn alákòóso ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ náà nínú ọ̀rọ̀ wọn ṣàlàyé wípé àwọn ẹbí Jamila Idris Sakimbaka àti Muna Abdulrahim Hamza ti ṣe àbẹ̀wò láti gbé òkú àwọn ọmọ wọn òkú náà gbé lọ ọmọ tán ti náwó náírà kò ní kángun sí mi kò ní kángun sí láṣẹ Ọlọ́run Èdùmàrè o èkó ewu ń bẹ lóko lóńgẹ Nàìjíríà ewu yí Nàìjíríà ká ní imagine year 1 year 2 year 3 àsọ ti grammar school àsọ ti primary school
gbogbo owó tán ti ná ó wá kù kán ṣe last exam ọ̀run náà ti wá lọ sí ìmí gan kò ní mọ̀ pé òun ti kú gbogbo ohun tó há sórí inú ọpọlọ yóò sì máa jà lórí ẹ̀ kọ́lọ́njọ́ kó bá fún ọkẹ́ wọn. Ó dá níbẹ̀ ìjà sáré délé ẹjọ́ níbi táti mi lọ́pdéètì lórí ti dẹ́rẹ́bà tó wa ọkọ̀ Anthony Joshua lọ́jọ́ sí téèyàn méjì pàdánù ẹ̀mí wọn. Ilé ẹjọ́ tún ti síwèé kan ìpẹ̀jọ́ rẹ̀ lónìí ní Ọ̀gbẹ́ni Káyọ̀dé Adéníyì awakọ̀ tó wa ọkọ̀ tó ṣekú pa àwọn ọ̀rẹ́ gbajúgbajà abẹ̀sẹ̀kú bí òjò ọmọ Nàìjíríà ní Anthony Joshua yóò fojú ba ilé ẹjọ́ o. Bí a kò bá gbàgbé 20 oṣù kìíní ọdún yìí ni Adéníyì fojú ba ilé ẹjọ́ májísírèètì àkọ́kọ́ tó wà nílùú Ṣàgámù nípínlẹ̀ Ògùn fún ìgbà kẹta lórí ẹ̀sùn eré àsápajúdé. Eré àsápajúdé kò ṣeé fẹnu sọ ọ̀gá akọrin lọ kò rántí ìwé orin kọ́kọ́rọ́ ilé èdú ìyẹn ti bọ́ sọnù Ọlọ́run ṣẹ̀mí o mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi. Mo rántí orin bàbá wa Adéníyì Adétòkun àgbọ̀gbàgbọ́kọ̀ wọ́n ní onídàájọ́ Olúfúnmiláyọ̀ Sóbẹ́fún tó gbọ́ ẹjọ́ náà ló pàṣẹ pé kí wọ́n padà wá lónìí ọjọ́ 25 oṣù kejì ọdún 2026. Agbèfọ́ba Richard Nígíwé tó fẹ̀sùn kan Adéníyì níwájú ilé ẹjọ́ ló rọ adájọ́ pé òun yóò nílò láti ṣe ẹ̀dà àwọn ìwé ẹ̀sùn náà sọ́wọ́. Ẹ wọ́n gbàgbé pé kókó ẹ̀sùn 4 náà fi kan ọ̀gbẹ́ni yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣàlàyé kókó ẹ̀sùn 4 tí wọ́n fi kan awakọ̀ Lexus SUV tí Anthony Joshua àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ méjì àwọn ọ̀rẹ́ rẹ̀ wà nínú rẹ̀ èyí tó ní ìjàmbá lọ́nà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn. Ẹ̀sùn àkọ́kọ́ tó fi kàn náà ni pé ó wa ọkọ̀ lọ́nà tó léwu èyí tó ṣokùnfà ikú àwọn méjì. Wọ́n ní eléyìí ni ìgbìmọ̀ olùpẹ̀jọ́ sọ pé ó tako abala section 5 òfin ọ̀nà márosẹ̀ ìjọba àpapọ̀ ti ọdún 2024. Ẹ̀sùn kejì tó fi kan ọ̀gbẹ́ni Káyọ̀dé ní ẹ̀sùn àìbìkítà àti wíwa ọkọ̀ ní ìwàkuwà. Wọ́n lẹ́sùn kẹta ní pé ó wa ọkọ̀ láìná ní ẹ̀mí wípé àwọn kan wà nú ọkọ̀ tọ́jọ́ ń lọ pé kì í sóun nìkan. Ẹ̀sùn kẹrin tí wọ́n fi kan awakọ̀ Anthony Joshua ni pé ó wa ọkọ̀ náà láì ní ìwé ẹ̀rí ìwakọ̀ tó yanrantí lọ́wọ́ èyí tó lòdì sí abala section 10. We are currently in front of the magistrate court in Ṣàgámù. I remember back in January 20th, what stalled the case at the time was the prosecuting counsel said they wanted to relay the case to the Department of Public Prosecution through the Office of the Attorney General of the state, and they've done that. Today, court sat at exactly 9 o'clock. The case of Anthony Joshua's driver in person of Mobolaji Kayode was the first on the docket, and it was called up. As it was called up, the representatives from the prosecuting counsel introduced themselves. Also, representative of the defendant introduced themselves, and a representative from the Department of Public Prosecution also introduced themselves. The Department of Public Prosecution have submitted a legal advice to the legal office. However, the judge has not gotten it. So the judge is trying to make sure that the DPP have enough time to gather their witness, gather their evidences, then come prepared for the next adjournment. Because the case of manslaughter seems to be the biggest one that carries the highest sentence and all the charges against Kayode. And in most cases, when the DPP is usually brought in, is to try to reduce or in one way or the other, not involve or mete out the greatest of the punishment. But I would want to preempt the court, and I don't know what exactly and why the prosecuting counsel decided to do that. That in most cases, that is usually the trend. They involve the DPP because they don't probably want to instill the biggest punishments. But that is not to say that the legal advice of the DPP won't be the full sentence or the full penalty for that particular offense or that particular. So we don't have. We're not privy to what is in the legal advice for now. In fact, the judge is not privy to it for now at the same time, because she's waiting to receive a copy of that legal advice from the legal office, that is the registry. Then she can now go forward with the case. And of course, the DPP will now bring in their witnesses and evidence. So I don't see this case stopping anytime soon. We're still going to be having a whole lot of hearings back and forth. Update àwọn Nàìjíríà ṣe ń palariwo ṣe jó nìkan só nìkan ní kọ̀kọ́ wà ní mo láìmọye ọmọ Nàìjíríà àìmọye dẹ́rẹ́bà táwọn wà mọ́tò lójú pópó láì ní drivers láìsẹ̀nsì. Ó dánú Abala Sanawole mi ànípẹ́ ẹjẹ́ àyà ní Plateau níbi tá a ti rí àwọn 10 tá a gbọ́ pé wọ́n pa bí tá a ti rí tán ti ń sin òkú wọn
bí tá ti rí tán ti ń wọ ẹkún mu tán sin òkun orúkọ wọn náà rí wọn náà fẹ́ fi hàn ìjọba kó wọ́n di wípé òṣòkù nínú pósí tán ń gbé kiri àbí kíjọba mọ́ làwọn ò mọ̀ sí o ilé iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ni à ń bọ̀ lórí ti Kwara nú àkójọpọ̀ ròyìn ẹ bá ń tẹ̀sí ẹja wo díẹ̀ mbẹ́. As grief filled the air, members of the community take turns to recount what happened on the night of the attack, insisting the tragedy could have been prevented if earlier warnings had been acted upon. We are tired of celebrating or coming to mourn and always telling the people sorry. I think I owe, even as the people of Barkiladi, the security of Barkiladi, just like everyone has said, they are trying very well. If there is something that is causing you not to be able to meet up and take the war and take the fight to the camp, then please and please, we are ready. Let us dialogue. Their locations are known. Their days of attacks are always alerted, which ordinarily would have been averted. And in essence, this tragic incident was an avoidable one. Even that day, we had a problem with them. We even called the security the king, not knowing that we were having a plan on ground. So I'm pleading, please, the government should do something to assist my people. His Excellency is doing his best to mobilize security and all that it takes humanly possible to make sure that this kind of senseless killing ends. ó ra ilé ìtàwọn fi pẹ̀kun abala àfipàkà ẹjá padà sí Ẹdó níbi tí rògbòdìyàn ti ṣẹlẹ̀ lánàá láàrin ẹgbẹ́ ADC tán láwọn jàǹdùkú ṣùgbọ́n báyìí àti ìgbọ̀n kankan lẹ́nu APC àgbọ̀n kankan lẹ́nu Commissioner of Police ń bẹ ṣùgbọ́n àwọn faction mi nínú ẹgbẹ́ ADC tán rè àtàkì faction mi ló wá dìde tán tó ń fẹ̀sùn kan Oyègún tán lọ lé rẹ̀ tán rè àtàkì táìmù kan náà táìmù yẹn náà ni Peter Obi rìn sí Ọlọ́run ló yọ sí táìmù yìí wá ni ó yẹ káwọn ilé ìjáde inú ẹgbẹ́ kan náà tán fẹ̀sùn kanra wọn tán fẹ̀sùn kan Oyègún èrò mélòó ló ti pè sọ́kọ̀ èrò mélòó ló ti kó wá látìgbà tó ti kan tó ti fi so lórí pé àwọn faction tí ò lẹ́nu àwọn tán lẹ́nu tán bá ní àbàgàn wọn fẹ́ gbà pé ẹni abálábà ni bàbá sẹ́yìn lẹ wá rán jàǹdùkú lọ ni ó ṣe jẹ́dá ilẹ̀ jáde tẹ́ ń forí lálẹ̀ tẹ́ ń tutọ́ sókè tẹ́ ń fojú gbà á ẹ̀jẹ̀ àgbọ̀ lẹ́nu wọn àṣírí ẹni tó ṣiṣẹ́ yẹn ó tù ú. What is expected to be a routine party meeting quickly turns dramatic at the Benin residence of an ADC national leader and former governor of Edo State, John Oyegun. Some party leaders claim the meeting is scheduled at the residence, but on arrival, they are shown a list of invited members and their names are reportedly missing. As a matter of fact, the central meeting was to be called 4 or 5 times. He will stop it. He will postpone it. As we are talking, what I'm talking to you today, see, we have been everywhere in Edo State. I mean, Edo State where we are raising members of the party. Ask John Oyegun, how many people he has attracted to this party? Nothing. The local government people come, I don't know. I'm calling and dealing with those who have been helping this party to grow. So the way it is, we are telling the national leadership of the party, enough is enough of John Oyegun. This is how was national system of APC. They remove him with ease. We are saying enough is enough. Down to the those who are dealing with the party. ó dá ó wà ní ìjọ ẹjẹ mélòó mọ níbi tá a ti rí tí ìjọba gbé àwọn kan dìde mi ò mọ ìpínlẹ̀ yẹn gangan ṣùgbọ́n nílẹ̀ Ìgbò ni tán náà wá ń lọ wọ́n bọ̀ bí ilẹ̀kẹ̀dì gbogbo ibi tí àwọn IPOB ESN ìbá náà wà ọmọ Ìgbò náà nìyẹn o kì í ṣe àwọn ológun Nàìjíríà o náà wá ń dìde lòdì sí wọn báyìí pé gbogbo iṣẹ́ ibi tán ń ṣe nílẹ̀ Ìgbò tán jẹ́ kí ilẹ̀ Ìgbò kó dàgbàsókè páwọn ò bàjẹ́. Ó kan Odúméjì náà tí pásítọ̀ tí máa ṣe àmàláyọ̀ ẹ ti mọ̀ ó kan náà wọ́n wó ilé délé rẹ̀ torí wọ́n náà fẹ́ mọ owó gbogbo dúkìá wọn ẹjẹ́ àtẹ̀sí bàbá wa dé kápálẹ̀ wọn lábala ti àfipákà. Chukwu Emeka Ọhanemere Odúméjì achọrọ m ikwu oturu the Bible ụgwọ ọrụ mmehie bụ ọnwụ. The wages of sin is death. This is the reward for your sin and your iniquity. This is nothing personal. But I just want you to know that you just receive the reward for all the evil you've been supporting in the name of Biafra. You will not lie about your knowledge of what these people are doing. You know how much you've paid them over this house. Still, they've destroyed it. All the old foundations, all the joints there, they are shaking. So the building is about to go down. Even as I am on it now. No, say yes.
Even as I am on it now, it's shaking. The structural integrity of this building has been compromised. After all your support, did he save your house? No. Go to Africa. Did he save your house? No. Stand there, come and look. Did he save your house? No. Did he save you? No. You must still carry your parents. Because the same thing you are running from is what has happened. I don't want to show back of history because there are a few personnel here. But look at the watch. This is just the best of them. Of this whole is just the best of them all. You are going to. I wish anyone would make a real video of this and send to you so you see the reward for the evil you've been supporting in your own community. In your own community, you won't deny what you paid them, all the money you've given them, and how much have you paid for your security. Bring it. The one way to academia. How much have you given to your own people for the security? All these works. Look at how men left everything they will be doing just to come and save your community. You are on air supporting Nnamdi Kanu because you are looking for all these his political benefactors to also patronize you. And also the group and the women and also Òndó náà lẹ ti rí yan káàbọ̀ àwọn Ìgbò kan sọ wípé wọ́n ń ṣe lòdì sí àwọn ni o pé kàn fi IPOB lẹ̀ o bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Bradisu tán fi ṣe ọ̀gá ọlọ́pàá wọ́n ní ń bá ẹ ti rántí agbẹnusọ tó kọ́kọ́ jẹ́ agbẹnusọ ọlọ́pàá nígbà kan ń bá ni mo rántí inú orúkọ rẹ̀ píkṣọ rẹ̀ náà lẹ̀ ń wò yẹn wọ́n náà ọmọ Ìgbò ti ń pariwo síta wípé àwọn ilé ẹ̀kan fi jẹ́ pé kò tán bí ò tán pé kèrèbé wọ̀ ojú tí wọ́n ń kọrin fún ń bá wípé ṣe báwọn sọ fún gbà náà wípé kó gbèsàn lẹ́yìn wọ́n ní ó ń takò àwọn ń takò IPOB kò wà tán ní ìsìn pé kò sọmọ Ìgbò tán máa jẹ́ kó débi gíga torí wọ́n máa fojú IPOB wo àwọn wọ́n máa fojú Biafra wo àwọn wípé ojú Biafra náà fi wọ̀ ìwọlé ẹ̀ kó wà lórí ipò ìbóyá wà lára àwọn tán máa rìtáyà báyìí nítorí wípé ẹni tó joyè tiẹ̀ ó ṣeé ṣe kó ju àbíkẹ́ experience àbí years of service yẹ kó ju ti Dìísù lọ. Àwọn wo inú ń bí àwọn Ìgbò wọn ló ṣe lásán ó kàn lọ sin ìjọba Nàìjíríà dànù ibi tó yẹ kó dé wọn jò débẹ̀ kò tán bí ò tán lẹ́yìn lẹ́mọ̀ ẹ mọ̀ fẹ́ra yẹn pa ó rà ní ìrìjú ẹ̀ lọ́nà abala àfipákà àyá ní pápá àpàwá gbé wa rìn síwájú nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section àròjọ ń solókun inú yín dùn sí mi inú tèmi náà dùn sí yín ayọ̀ wa ò ní dìbànújẹ́ ẹni tí ó kó bànújẹ́ wọ bí kò ní débi láíláí láti ọ̀nà àyá gbé wa rìn síwájú. Mo máa tún kí wa káàbọ̀ sínú abala yẹn lólùfẹ́ abala comment section ẹ̀mí ọ̀gá owó ni wọ́n fi kí àyà o wọ́n ra àyà ń ṣe wọ́n ní ojú mi dojú rẹ̀ yọ yẹ màmá mi format hair braiding ẹ̀mí ọ̀gá mọ́mí Valentino mo ní sí àwọn ọmọ ọmọ mú dáadáa wọ́n ní bẹ́ẹ̀ ni ìṣàìṣe wọn kọ ìyá wòlíì wọ́n ta sí mi yọ yẹ ìmọ̀ mi ọwọ́ yín ò ní kánṣálẹ̀ àpò àtàbí ọdún òsì náà wọ́n ní ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta gbogbo àwa ọmọ ẹgbẹ́ aláyọ̀ yìí owó lè ná sírò ẹ jọ̀wọ́ ẹ bẹ̀rù Ọlọ́run ọ̀gá ni ìyá amúdà ọmọ ọlọ́mọ o ló ń jẹ́ Abégúndé CSI òrìṣà tó bá gbé ní la máa sìn wọ́n tẹ lọ́ọ̀fù sí i yọ yẹ ìmọ̀ mi kò ní yẹ ẹ lẹ̀ Bámi Adétayọ̀ Adégẹ̀yì wọ́n ní òbí àwọn ológun wa yóò borí ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni bámi wọ́n ní òbí ìdílé aláyọ̀ wa yóò máa gbòòrò sí o àmì ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from network no jẹ́ sí USC wọ́n tẹ lọ́ọ̀fù sí àbáàmì ẹ̀ ṣeun. bẹ́ẹ̀ náà ni àtìrẹ́mi Kàsálíà àbáàmì ó tójọ́ mẹ́ta wọ́n ní ibà èèbó yìí náà ní bẹ́ẹ̀ ni èèbó yìí ni o love you and your program báàmì love you too. Mọ́mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní òbí ọmọ mi wà nínú Lufthansa yẹn tí ó fi jẹ́ wípé inú àdúrà rẹpẹtẹ ní èmi àti àwọn àbúrò rẹ̀ kó sí títí tí wọ́n fi gbéra padà sí Èkó láti Malabo hallelujah méje kò tó rárá o bẹ́ẹ̀ ni o love you all àtàyà mi ò tí gbọ́rọ̀ yín Lufthansa yẹn o eléyìí tí mo gbọ́ léléyìí tí wọ́n fẹ́ hijack ṣé eléyìí tí ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni wọ́n sọ pé wọ́n fẹ́ hijack ṣùgbọ́n táwọn ológun ń tètè dóòlà ẹ̀ jẹ́tàdẹ́ni ẹ̀ jáǹsì mọ́ mi mo ti wá ròyìn yẹn ń orí o bẹ́ẹ̀ náà ni báàmì fọlọ́nsọ aṣáàdùpẹ́ báàmì fọlọ́nsọ ta ní mọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby not in the ID camp wà àfi kí Olúwa gbà wá lọ́wọ́ àwọn ìran àfẹ̀míṣòfò Ọ̀gbẹ́ni Bobby àdúrà tó gbà fún àwọn wèrè tó ń tẹ̀lé Gumi àṣẹ ti gùn ún àdúrà ni àbí ó da àdúrà ni kì í ṣe pé wọ́n tẹ́ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rí wọ́n ní ara ilé àǹtí Rámọ́tà àdúrà bí èpè God no go leave them àwọn àbòkínù bọ́lọ̀ ò bá wá fi wọ́n lẹ̀ ẹ̀yin tó yẹ kó tọ́tọ́ lọ́n sọ ta ni ó fi ta ló wà pẹ̀lú ẹ̀yin àwọn àdúrà lòdì àìgbé ìbò yìí náà ní bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní òbí àtàyà mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀ gbọ̀pọ̀ lọ́wọ́ wa o pàápàá jùlọ lọ́wọ́ àyà
àyà lè forí la ògiri torí tiyín sọ́gìrì làgìrì kàkàkà. Wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Àwọn Fúlàní yẹn kò mọ̀ pé bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Dandan ni kí wọ́n jẹ ìyà iṣẹ́ ọwọ́ wọn. Love from Mama Dollar àwọn tẹ love sí Amẹ́ríkà ni ó sì gbèjà wa mo ṣe ń wo yìí. Bẹ́ẹ̀ náà ni torí wọ́n bá fi dá olódó dẹ gbogbo ẹ̀ politics ni. Bẹ́ẹ̀ náà ni at Saheed Oyèbíyì bá mi tẹ love sí we love you too. Bẹ́ẹ̀ náà ni màmí mo sún Mọ́lá Olíwo tèmi nìkan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan kalẹ̀ o. Olódó dẹjọ́ ẹ má jẹ́ kí wọ́n kó àwọn Fúlàní sínú ọlọ́pàá ìpínlẹ̀ o. Yorùbá o, Ọlọ́run yóò jẹ́ kí Oòduà nation tètè dé wa mi o. Bobby Èdùmàrè kò ní dójú tì yín àmì o. Màmí ojú òní tẹ̀yìn náà àti gbogbo ọmọ tó tara yín jáde. Wọ́n tẹ love sí pineapple àti watermelon. Màmí like pineapple. Àtàbọ́lá Ògúndọ́là mọ́ mi ní òbí ó yẹ kí Bùsọ́lá Ọ̀kẹ́ lọ kó lo G music kó mọ̀ pé ìgbàláyé o ọ̀rẹ́ mi ìgbà lọ́mọ ènìyàn ń lò nílé ayé o. Bó bá rí jẹ ọ̀rẹ́ mi ìgbà lọ́mọ ènìyàn ń lò nílé ayé. Mọ́ mi ti ń kọrin ọba mẹ́ta ìgbàláyé. Love from Mama Dollar wọ́n tẹ love sí àmọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ibi tí ẹ bá yé Nàìjíríà jẹ́ dé nìyẹn ẹ mọ́ para yín. Wọ́n tẹ love sáwọn tiwa wọn ló dáa bẹ́ẹ̀. At Christiana Mustapha mọ́ mi dáadáa yọ yẹn wọ́n ní ẹ kalẹ̀ o ẹ ò ní jábọ̀ àmì Ọ̀gbẹ́ni Bobby a kú iṣẹ́ o ò ní o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ ní ilẹ̀ Oòduà á gbè wá. Wọ́n ní Ọlọ́run á sì gbà wá lọ́wọ́ àwọn apanijayé o. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Àtàdémọ́lá Samuel bá mi ní sá Bobby bá mi mò ń jẹ́ bẹ́ẹ̀ sí pè mí mò ń jẹ́ o. Yes sir mò ń jẹ́ o. Wọ́n ní Ìbà Fáyọ̀ Paul tí ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún ìjọba gbogbo àwọn àlùmọ̀ǹjèrè tí wọ́n kó ní ìlú Èkó kí wọ́n rú wọn padà síbi tí wọ́n ti kó wọn wá from Providence Rhode Island USA ayọ̀ ní wọ́n tẹ love sí àti nǹkan panu. Kán sì wá ọ̀nà tán fi ní padà wá mọ́ kó jẹ́ àlọ́ rámi làárí. Ẹnìkan ìrábọ̀ rẹ̀ bá mi Olúwadésínà wọ́n tẹ love sí àtẹlẹ́ ìtàn wé lámúre. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé adé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n gbàdúrà ọ̀nà àbíyá àdúrà yìí ti gbà àwọn dúpẹ́ lórí ayé yín ni. Bá mi Samson start wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ káalẹ́ o. Bá mi mo ti start yẹ gẹ́gẹ́ bí orúkọ yín. Wọ́n ní nítorí owó ni wọ́n fi wà lẹ́yìn Gumi wọn kò ní iṣẹ́ o. Ìlú tí mo wà wọ́n kọ̀ fún Fúlàní. Ó yà mí lẹ́nu Fúlàní ní ọ̀gá ìmáàmù ní Lagos. Báwọn ará Èkó sì gbára wọn wọ́n wòra wọn ràn wọ́n tẹ love sí àwa náà love yín o. Bá mi Martin Adébọ̀wálé wọ́n ní yep she addressed the incident the proper way. Ìyẹn ọ̀gá wọn ní fan ní airport but someone needs to look into that firefighter equipment. Mọ́mí Dorcas Jálò wọn ní ẹ̀ka sá ẹ̀ka gbogbo ilé ẹ̀ka máa ẹ̀ka bí aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa tó gbé oúnjẹ fún ẹgbẹ́ tó gbá owó àyà ìwọ náà wọ́n tẹ lọ́ọ̀fù sí àyà wa ìhélà àyà wa o wọ́n tún pàtẹ́wọ́ fún ọ èmi náà pàtẹ́wọ́ fún ọ àyà mo fẹ́ yín ẹ̀kan náà fún ọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ọlọ́pàá tí ń jalè ọmọ ọlọ́pàá tí ń ṣe àfọwọ́rá ìyàtọ̀ ló wà láàrin àwọn olè. Wọ́n tẹ lọ́ọ̀fù sí Ṣòwòrẹ́ ti promise wa ó lóun máa túṣu désàlẹ̀ kòkò òun sọ bó yẹn sì jẹ́. Àtàgbẹ̀ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are welcome doing great in what you believe giving news to the masses. Wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ ṣeun mọ́ mi yọ yẹn kò ní yẹ ẹ lẹ̀ àwọn masses nìkan kọ́ o àwọn mọ́ mi àwọn olówó pọ̀ ń bí o àwọn ọlọ́lá àwọn onípò àwọn olóye àwọn tó di ìlú mú wọ́n pọ̀ ń bí rẹpẹtẹ. Mo bá mọ́ mi kan sọ̀rọ̀ lánàá mọ́ mi ní dárúkọ wọn tí ní mọ́ dárúkọ àwọn. Ó dáa ẹjẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní Ìbà Orlando of Ìwó Ọ̀wọ̀ Ìwó Ìọ́ wọ́n ní Ìbà Ganusi ọkọ ẹlẹ́yà àti tí ò kọ́ mọ̀ èmi nìyẹn mi kọ́ mọ̀ nù ọkọ ìyàwó lè mà látọ̀ ẹlẹ́yà tí ń bínú wọ́n ní sájọsọ wá rí i kúndùsì fún yín mọ́ mi èmi náà gbé padà fún yín nílọ́po méjì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtàgbẹ̀ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní sọkúsọ ní Sheikh Gumi tó ń béèrè o not until he himself gets been kicked out. Ká mọ̀ retí ìgbà tó lódò dẹ́ máa mú wọn kó nínú àyè tán wà yẹn tá à ní gbúrò wọn mọ́ títí láéláé.
bẹ́ẹ̀ náà ni mọ́mí Agnes Ọ̀sáadé wọ́n ní èmi ni Agnes Ọ̀sáadé Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ wọ́n bú sẹ́rẹ̀ ayọ̀ ire o ire kàbìtì ọlọ́run ní ṣiṣẹ́ rẹ o àwọn òsè nǹkan kan o. bẹ́ẹ̀ náà ni at formate airbraiding ẹlẹ́hàánú wọn ní ẹ̀ka alẹ́ gbogbo ilé ẹjọ́ ṣé bí wọ́n ṣe ń fẹ́ ìyàwó nìyẹn ọkọ ìyá wòlíì ẹ dá mi lóhùn o kò tiẹ̀ sí àjọsọ ọ̀rọ̀ lórí ẹ ṣàrànra kàn mọ́ lo kíní yín o kíní mi I really love you ọkọ mi àwòdà bàbá oníbírẹ́dì wà nítòsí mo ti yọ̀ǹda. Báàmì Adémọ́lá Samuel wọ́n ní Ẹgbẹ́tógun kò mọ̀ pé ìgbà láyé alágbára tó wà ń pò ẹ máa sọ́ra wọn tẹ lọ́ọ̀sì ó ba lójijì 2027 ló yẹ ni wọ́n bá extend díẹ̀ dé ààrẹ ní resign. Suddenly ní gbogbo pláànù rẹ̀ tó ti rò pé òun ò fipò yẹn ṣe òtúbá ń tẹ́ mọ́mí Mary Odùníyì tèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan àtàyà mi tó ṣù ọ́ ibà kéde Yorùbá nation káfàtà ibà ọkọ̀ àwa ọmọge lágbolé aláyọ̀ yìí mi lẹ̀ ń ké sí o mo kí ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá a ò ní wá yín tí àlàáfíà tó gbogbo wa láṣẹ Èdùmàrè àmì Oòduà nation no going back. wọ́n ní Bobby mi tòótọ́ ìjọba rádaràda tí wọn ò ní àánú ará ìlú lójú kí àpò tí wọ́n máa kún kí ìyá máa mu ará ìlú lómi. bẹ́ẹ̀ bá lọ ọgbọ̀n ọdún láyé ẹ kó àjọ yín tẹ́ dá o lọ́dọ̀ Ọlọ́run tọmọtọmọ nílé ayé náà ni wọ́n tẹ lọ́ọ̀sì abẹ́ẹ̀ ni mọ́ mi o àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa. àti dọ́dọ̀ mọ́ mi Dorcas Kazeem ẹ kú ọdún mẹ́ta wọ́n ní ó bí ẹ kú ọjọ́ mẹ́ta kò yé àwọn ènìyàn tó ń bú olóyè Ìgbòho ni o máa tó yé wọn kó mọ̀ pẹ́jù kò lè yé wọn yóò yé wọn lọ́la. Oòduà nation ń retí rẹ ire wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmì Oríọlá Oríṣi wọn ní àyà mo rí pé ó bí help ẹ ka kọ́mẹ́ǹtì lánàá torí mo jẹ́rìí rẹ pé ó kì í sọ ìsọkúsọ torí rẹ̀. ó bí ṣe pé àdúgbò kan l'Amẹ́ríkà tó ń jẹ́ Fàjínátù kan fáwọn guys mi gbòòsà Fàjínà ní orúkọ onísọkúsọ inú dùn jù ọkọ̀ gbogbo bọ̀ well done Oríọlá Oríṣi from Dallas Texas ẹ̀ nígbà tẹ̀sí ti correct mi Fàjínà ó dáa mo ti gbọ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ògúnbàjò mo ti ṣàbòsí lọ wọ́n ní àgúnmi kò ní yẹ àṣẹ pẹ̀lú ọ̀rọ̀ ìdọ̀tí tí ó ń jáde lẹ́nu rẹ̀ yìí ẹ̀mí ọmọ ènìyàn kò jọ ọ́ lójú bí ó ti wù kí ó mọ kí ó rí fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ sí àwọn tí àwọn ọmọ rẹ agbénipa ti rán lọ sọ́run àpàpàǹdodo àṣẹ́gun kò yí padà wọ́n mọyì ẹ̀mí àti Jẹ́mílà Àgbájé mọ́ mi ní ẹkú ètò brother Bobby ọlọ́ọ̀ni tó mọ́ mi kí làámọ̀ tó kò yẹ kí wọ́n máa lo fóònù náà mọ́ kódà orí social media gan ẹ̀ṣẹ̀ ni fún wọn àwọn mùsùlùmí alákatakítí tán ní technology ò dáa àwọn ṣọ́ọ̀ṣì kan náà fìgbà kan náà ṣerú ẹ̀ ní gbogbo aláwa ń bí ìtàn ń pe tẹlifíṣàn lápótí èṣù bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mọ̀dínà Tàlájà ni wọ́n Solomon wọ́n ní brain reset ó wà in love ní now ìyẹn bọ̀bọ̀ yẹn wọ́n ló wà in love ni o ṣùgbọ́n ìgbà tí ìgbàjú wọ́n fi reset brain yẹn kó tó kó sódò mọ́ mi Dorcas Jalo wọ́n ní ìbà Ọlọ́run ọba aláàánú ọba gbogbo ayé ajúbà yín o kábíyèsí ọba tó fara ti bí òkè. At Bíọ́lá Àgbájé wọ́n ní yes Bùkọ́lá Sàràkí ọmọ àdàpọ̀ ní o. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Táyọ̀ Adédára wọ́n ní they should throw away the fraudulent constitution and institute a real one formulated by the Constitutional Conference and supported by the people. Mbo mọ́mí wọn lè ṣe. At Kenny Boy wọ́n ní Gumi why are you running even Gumi too is high òǹgàn high tó sọ pé àwọn apààyàn yẹn máa ń high nìkan tó pààyàn òǹgàn high lọ́jọ́ tí ń sọ̀rọ̀. Can't you see his eye and the way he's talking? Mo rí love tẹ̀tẹ̀ sí a. wọ́n mi ìyá àfin Fáláyìn wọ́n ní ibà sójú abẹ́ ń kó o kí Olúwa má jẹ́ kó pẹ́ jù kí ó tó yé àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá. bàbá wa SI ti wí tirẹ̀ ó wíire tàbí kò wíire wọ́n wíire o CSI náà fẹ́ kọ kò sí síbẹ̀ mo ti bá fi sí ẹni awí fún ọba jẹ́ ó gbọ́ o orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Canada Oòduà nation no going back mọ́ bí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní òbí ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún tóun pé kó jìbù rẹ̀ ṣé ó fẹ́ pa ara rẹ̀ torí ọ̀rọ̀ Nàìjíríà àti olódò dẹni kí ló wá le tó yẹn love from Mama Dollar mo rí cookies mo rí wine.
wọ́n jọ ń rọ̀nù gọ́ọ̀mẹ̀ntì ni ẹ gbàgbé ogbó ilé ìtẹ́rí tí ń ṣe. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní confam fact kò mọ̀ tán rí o. At Clement Oladejo wọ́n ní carry their wives or husbands and their children and lead the protest. I think they said there are thousands of Igbo. Where are they for the past 4 years? Báàmì òkè ńlá Adédọ̀tun wọ́n ní olùkùnmi Bobby ìyá àrọ́wọ́ inú kọ́mẹ́ǹtì lánàá ẹ̀yìn àti mọ̀mí lùjẹ̀sà wọ́n ní ọkọ̀ ẹlẹ́yà tèmù ẹlẹ́yà tèmù bò ẹlẹ́yà ẹgbọ́ ṣe ẹgbọ́n tí bàbá mi òkè ńlá Adédọ̀tun tún sọ ọkọ̀ wòlíì mọ̀látò yóòyò ìjò yóòyò ẹ̀kọ́ ètò ọlọ́ni tó ó ń ṣe ọmọ olóòkú bẹ́ẹ̀ ni àwa la máa borí àwọn aṣiwèrè lérí burúkú agbésùnmọ̀mí wọ̀nyí níbikíbi tí wọ́n bá tẹ̀dó sí olúwa mú àlàáfíà padà sílùú àṣẹ. Mọ́fìn Adésọlá Ọládèjì wọ́n ní ṣé wọn ò ní kó Fúlàní mọ́ state police ó dọ̀wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán bá wòra wọn ràn. Àtúrẹ́chẹ̀ mi ló wọlé bá mi ní mọ́ mi ní ẹ̀ka alẹ́ obì àti ilé aláyọ̀ yẹ dákun gẹ́gẹ́ bí a ti jẹ́ ilé aláyọ̀ jẹ́ kí a fi ọgbọ́n sí ọ̀rọ̀ bàbá Násírù kí a má sọ̀rọ̀ òdì sí wọn gbogbo wọn ló try nígbà tí Ìgbòho wà láhàámọ́ ó ní ohun tí wọ́n rí tí bàbá yẹn kì í ṣe wòlíì èké àwọn ò sọ pé wòlíì èké ni wọn àwa náà àìṣe ọmọ ọlọ́run èké ìbọn mi àjọ ń para wa sákèèsì ni bá a bá mẹ́hẹ ká pera wa sákèèsì wọ́n bá rí tiwa náà táà náà mẹ́hẹ kán pè wá sákèèsì à ń búyàn lórí ìkànnì. Bẹ́ẹ̀ náà ni at format breeding ẹ̀yin lè fẹ́ pe àwọn ọmọ Nàìjíríà fẹ́ pe àwọn òjíṣẹ́ ọlọ́run sákèèsì rọ́ o ọmọ ọlọ́run ni gbogbo wa nínú ọlọ́run brother and sisters la jẹ́ so ẹ̀gbọ́n lè pe àbúrò bàbá lè pe ọmọ lè pe bàbá ṣàkíyèsí. ọlọ́run jọ fi wá sí olùbáwí ara wa ni kò sí ọlọ́run nínú gbogbo wa èèyàn gbogbo wa ọlọ́run ni gbogbo wa ń sìn. bẹ́ẹ̀ náà ni ẹja àdọ́dọ̀ mọ́ mi form mate breedings wọ́n ní àyà 3 times náà pé ọ wọ́n ní ojú mi dojú ẹ o mi ò fẹ́ rí obìnrin kankan wọ́n ní ìbá jẹ́ ìyá àdúrà àbí ọmọ àdúrà ṣé mi ò fáìn tó lọ́mọbìnrin ni àwọn ọmọ mi ìyáálé mi wọ́n ti mọ ẹ̀rẹ́rìn mi báyìí bọ́bí lọ́bì mi wọ́n tẹ lọ́ọ̀bù sí mi ẹ̀mí ọ̀gá mi mo bọ́. mọ́mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní àpótí èṣù ní Deeper Life ń pe TV bẹ́ẹ̀ ni lọ́dún náà ló ń bọ̀ tí bàbá Kúmúyì ti tọrọ àforíjì fún aráyé o ìgbà tí Sàràkí fẹ́ dupò ààrẹ ló kílèmù nọ́ọ̀tì. At Ọlọ́ládé Adéyẹmọ wọ́n ní udis Ògbeni Bobby àwàdà yín pọ̀ ṣeun gbogbo ọ̀rọ̀ mi àwàdà náà ni èmi aláwàdà kẹ́ríkẹ́rí. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ọlápẹ́jú Okos wọ́n ní ẹ dákun kì bá dára kí ẹ fi Ìgbòho sílẹ̀ lọ́rùn o ẹ jẹ́ kí ọmọ ọkùnrin yìí sinmi o nítorí pé Elédùmarè jogún ọpọlọ pípé fún ni ní ọ̀pọ̀lọpọ̀. Ìgbòho mọ ohun tí ó ń ṣe ẹ̀yin òpònú tí ẹ̀ ń sọ ìsọkúsọ sí Ìgbòho ẹ̀yin nù ọlọ́run nù. mọ́ mi Táwà Kálítù mo bọ́ ọlọ́run dúró àtàwà Kálítù Àbíkẹ́ wọ́n ní Ògbeni Bobby ẹ kú ètò ọlọ́run yóò máa bá wa ṣe àmì ò akóńgbẹ àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n ní èmi bá olóyè Sunday Ìgbòho lọ ẹni ẹlẹ́ni bàbá àwọn kan ọkọ ẹnìkan láti California ṣeunṣeun yọ yẹyin. At Bọ́lá ìyá èwe àyà ìwé yọ yẹyin mọ́ mi wọ́n ní Bobby àwọn Ìlọrin ẹ̀sìn náà mọ̀ fi tán wọ́n ní Kwara State ẹ̀sìn náà máa fi tàn wọ́n òkè wọ́n ṣe kọ́ ni ẹ̀sìn náà máa fi tàn wọ́n ní Kwara State àti owó tí wọ́n máa fún Fúlàní láti jẹ gọ́vnà fún wọn mi ẹ̀wọ̀n kọ́ dáadáa o. bẹ́ẹ̀ náà ni at Adésọlá Ọládèjì wọ́n ní Ògbeni Bobby ṣe bí ní ilẹ̀ Yorùbá ìlú kọ̀ọ̀kan a máa ní jagunjagun mọ́ mi àwọn jagunjagun ń bò a máa jẹ balógun àárí wọn àtàwọn ẹlẹ́ṣọ̀ ọba wọ́n wá pa ọba láì ní ìrànlọ́wọ́ àwọn ọmọ ìlú balógun òde òsì òde òjagun bẹ́ẹ̀ lọ ń bo kò sóyè mọ́ àwọn oyè yẹn ò sọ̀fọ̀sàn mọ́. Ìbà màmí wọ́n ní ṣùgbọ́n we will shout aloud for all Yorubas to speak with one voice and install Tiwantiwa as governor so that denied rights can be regained ìyẹn ní Kwara. Mèsùjàmbá Gàmbàrí fi ìyà jẹ ọba jẹba. Harry first comment ẹlẹ́ẹ̀kejì mo kọ́ka. Mọ́mí announce wọn ní pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation no going back. At Bámi Táyọ̀ Adédára bóyá mọ́ mi ni o Táyọ̀ Adéyẹni ni bàbá
Why in the first place should Sharia law be incorporated into the constitution? Nigeria is supposed to be a secular nation, especially because of a multi-ethnic religion. Wọ́n ti dọwọ́rú. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello yọ yẹyin wọn ní Ògbeni Bobby ọkọ̀ wa ìmìlẹ̀ ké sí àwọn ọmọge tó ṣàprápra níbo la wà ń lọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò yé wa. Obi love you, I love you too mọ́ọ̀mí. Wọ́n tẹ love sí àti nǹkan pàánù. Òndó abẹ́wọ̀n wọn ní àyà ẹ̀kú ohun mo kí gbogbo ilé ẹ̀ka alẹ́sà Bobby kí Ọlọ́run gba orílẹ̀-èdè wa fún wa ká kúrò lọ́wọ́ àwọn agbénipa àwọn Fúlàní darandaran wọ̀nyí o àmì o. Mo rí nǹkan panu, mo rágbọn, mo rí kíwì ó pọ̀ rẹpẹtẹ fi ránṣẹ́. Bọ́ọ̀mí Victoria Bàdéjọ wọn ní ibà ìkéde Yorùbá káfàtà níbo la tún já sí yìí o. Ìgbé ẹkún kò ní ṣẹlẹ̀ nílé gbogbo ẹbí aláyọ̀ yìí o àmì o. Wọ́n ní owó ikú nínú igbó, owó rẹ̀ ikú rẹ̀ a kò ní rìn ní ọjọ́ tí ebi bá ń pọ̀ ọ̀nà àmì no security in Nigeria Oòduà nation no going back. Mo rí wine, mo rí love. N ò rò pé mo gba òwe tán pa ẹ̀ mo kàn kà bó ṣe yé mi nù. Ẹ mọ́ bínú mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello mo padà dọ̀dọ̀ ìwọ́n ní Ògbeni Bobby bá gbé wọn débẹ̀. Obi mo fẹ́ràn CSI gidigidi. Nǹkan kò ní sí ẹ̀mí wọn àmì ọkọ wa ẹ̀ máa rí àánú gbà àṣẹ Èdùmàrè. Inú àánú àtòrí ọ̀fẹ́ láti máa ṣàyọ̀. Mo rágbàdo àti carrot àti wine tẹ́ ẹ ti bù lẹ́sìnú kọ́ bóyá ẹja toast. Agnes Osade wọ́n ní Ògbeni Bobby well done, Lord be with you. Àmì o, Gumi is an animal among animals. Ẹ kú iṣẹ́ o, mo kí gbogbo ilé o. Èdùmàrè àgbà wà wá ṣe Èdùmàrè wọ́n tẹ love sí a mọ́ọ̀mí ẹ ṣeun. Mọ́ọ̀mí Florence Alade wọ́n ní ibà Valentino ìmìlẹ̀ ké sí ibà Sanawole àtàyà àti gbogbo ẹbí aláyọ̀ ẹ̀ka alẹ́ o àsìkò iṣẹ́ òní o. Ẹ kú ilédè ọ̀gá ọlọ́pàá wa àti ẹ̀tí àlè míìsì wọn láéláé. Orí arákùnrin tó fẹ́ para rẹ̀ yóò pé obìnrin pọ̀ nígboro tó ń wọ́kọ. Wọ́n ní ìpè lákì mọ́ àgbọ̀nrín lẹ́ni bá ń ṣépè fún Ìgbòho wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bí rẹ bá bojú ẹ̀ ni yóò fèpè fèlépè ni. Bíọ́lá Agbájé wọ́n ní kò ní dáa fún un bẹ̀rẹ̀ láti orí Sètánì Sókótó àti gùnwọ̀n tó ń jẹ́ Gumi àti El-Rufai kúkúrú sàǹbẹ àwọn wèrè gbogbo. Ẹ kú ètò bá mi mọ́mí yọ yẹn kò ní yẹlẹ̀. Mọ́ọ̀mí Florence Alade wọ́n ti kọ̀rẹ́ ti wá wọ́n ní igbe rere lẹ́nu vendor ìgbẹ́ mo pè lánàá mo ti yí padà ń ò gbọ́ Yorùbá mo ń ságídí ni. Mọ́ọ̀mí Toyinori náà mọ̀ páyájì ni mò ń lò. Clement Oladejo wọ́n ní Ògbeni Bobby ẹ̀ka alẹ́ o. I have not wanted to talk about Yoruba nation for a long time because I am a victim of it. So whoever is not supporting Chief Adeyemo should please turn over. Kó turn over àbí kọ́mẹ̀ntì ni kó turn over. Àwò bóyá bá wọn wájú. Kí ló tẹ̀ support Yoruba nation? Irọ́ ẹ mọ̀ gbé gbàbẹ̀ wọn. Kí ló dé kí lẹ rí ẹ sọ? Mo ń retí kọ́mẹ̀ntì yín lọ́la. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. This is not the time láti mọ ní èèyàn kan ṣe gbogbo everybody kan ló máa support ẹ̀ mo máa sọ tipẹ́tipẹ́ ṣùgbọ́n táìmù ọ̀rọ̀ rèé ìyàwó ìṣépè ń bí àìmọye bí náà ti máa ń ṣépè àwọn tí ò sí Yorùbá nation sójú yín fọ́ ni ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ara wa ká wá wẹ́n tí òun ìṣòlù ara wọn èmi àti yín mo lè convince yín Ọlọ́run ọba mọ̀ kájọ sọ̀rọ̀ kò ní bépèdì kò ní bá ọ̀dàlẹ̀ ní ẹni tí ò bá ti Yorùbá nation ní kẹ́ ẹ jẹ́ ká jọ mojú ajé kò ní sọ kájọ béèrè lọ́wọ́ ara wa. Bá màámi wọ́n ní àyà Bukola Saraki àti Abdulrahman Fúlàní ni wọ́n. They have hijacked the political structure as Abdulrahman successor will be Fulani again, though àwa kò nífẹ̀ẹ́ sí politics Nàìjíríà. Mọ́ọ̀mí Dorcas dúró olúwa tún mi ṣe wọ́n ní àwọn mọ́ọ̀lù ẹ̀dá ń fó ṣé mọ́ọ̀lù ẹ̀ sì wà ní wọ́n ní wọ́n máa fowó lé owó ọkọ̀ torí BRT. Ọba alágọ̀ ọjà ti pariwo pé agbénipa ń wá ẹ̀mí òun o. Oòduà nation no going back from Providence, Rhode Island. Èmi náà gbọ́ bẹ́ẹ̀ o wọ́n lè rí pa wọ́n tanra wọn ni. Kí ìjọba Ọ̀yọ́ state gbégbèsè bẹ́ẹ̀ náà ní báàmì Emmanuel Adéoyè só ti wá bàbá oníbúrẹ́dì. Wọ́n ní Bobby máa kó owó àwọn ọmọ wá tí ẹlẹ́yà fún mi fi ṣe àánú fún obìnrin torí wípé tó bá jẹ́ pé ọkùnrin ni wọ́n gbé mọ́tò fún ṣe ni wàá dájú ẹ̀ páíkó ṣe arábìnrin tó ń gun Uber lánàá kò rí bẹ́ẹ̀ a ní dájú ara wa náà mo rí búrẹ́dì tẹ̀tẹ̀ sí arẹpẹtẹ búrẹ́dì náà ní ẹ̀ fi bọ́tà lé. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní ṣé Tinubu mọ̀ nípa májèlé náà ṣé Christopher Musa mọ̀ nípa májèlé náà kó tó gbé wọlé wá Ọlọ́run ló mú kí El-Rufai tú àṣírí yìí a ní láti kíyèsára Ọlọ́run máa mú El-Rufai lọ́tẹ̀ kò ní bọ́m̀bẹ̀
kò ní bọ́m̀bẹ̀ báàrẹ Tinubu náà ò bá dé kíyè sára àtàwọn tó súnmọ́ wọn tán rè bílíìfù ẹrùfàì torí wọ́n yìn wọ́n kan sára rẹ̀ ṣùgbọ́n ṣe rí èmi ní òye kan tó lórí olóró rẹ bá ti kan sára èèyàn ẹ mọ̀ wò yóò tó resign fúnra wọn lò resign náà làágbọ̀. Mọ́ọ̀mí Dorcas wọ́n ní orí Gumi ti gbálẹ̀ orí rẹ̀ ti di pàṣípààrọ̀ rádaràdà rédèrèdè jàtìjàtì. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Bájímọ́ ní wọ́n ní àwọn Fúlàní tó wà ní àyíká rẹ̀ májèlé yìí ni wọ́n fi pa MKO àti Lágbájá kí ni Ribadu fẹ́ fi májèlé ṣe Lágbájá kínní tó jẹ́ chief of army tẹ́lẹ̀ òun náà fẹ́ di ààrẹ ní 2031 a ní ìdí àkíyèsí o olódòdẹ má ṣe gbára lé wọn o ọ̀dà tí ń bá inú bẹ́ẹ̀ bá lè gbára lé kínní. àtọmọtaya kínú sí wọn ní òbí kò ní yẹ Gumi ẹranko lásán ìgbà wo ni ìjọba Nàìjíríà fẹ́ mú Gumi agbésùnmọ̀mí kò ní kúre Gumi máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ibà Màámi wọ́n ní àyà Ọlọ́run ti gba agbára lọ́wọ́ kálífẹ̀tì Fúlàní kò ní rí ogun ṣe kálífẹ̀tì ti wọ̀ ọ́ kí olódòdó tètè bá wa mú state police wá sí ìmúṣẹ gbogbo gàràgàrà Fúlàní ní láti wá sí òpin. Báàmí Mórí Adéyẹmọ wọ́n ní òbí àwọn mùsùlùmí jàgídíjàgan ló gbé Gumi lẹ́yìn o àwọn ọ̀daràn àtàpààyàn àti sọ̀rọ̀ sí wọn lánàá kò ní í yan. Ó rẹ̀ káàbọ̀ padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ wá nǹkan jókòó lé o ọ̀sẹ̀ tó ti ń lọ́nu ọjọ́ wo la mọ́sẹ̀ iná ó tún ti di Wednesday ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfura the clock on the wall àgògó bàbá mi lárògiri ló dúró pẹ̀lú ọwọ́ méjì rẹ̀ ìkànká ìṣẹ́jú ìkejì ń ká wákàtí níléèwé alágogo mo fẹ́ bá táìmù ni aago òdúró bí ṣe ń lọ rè ọlọ́jọ́ ń ka ọjọ́ Ọlọ́run lọ́lọ́jọ́ àwalẹ̀ dà tá ń ka ọjọ́ fún ẹ̀dá òfura àìtètè jí inú ọ̀tá ń bàjẹ́ ajítan inú mi bàbá àwọn ó dá ọ pẹ̀kẹ́tẹ́ wa ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́ òwe ayé àtijọ́ ni mo rántí wọn ò pòwe mọ́yàn mi rántí gbogbo òwe tí mo ń tò tẹ̀léra tán fi kọ́ wa ń skul ó ní mo rántí o ó dá ẹwà nǹkan jókòó lé ẹwà nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjíjà ẹwà nǹkan tẹ́mọ̀ mú lé gbogbo tó bá wà lárọ̀wọ́tó yín according to your weather ní kẹ́ ẹ mú lé kí wọ́n mọ̀ gbé yín dé gbogbo ẹ̀yìn tẹ̀sí wà ní USA gbogbo ẹ̀yẹn èèyàn wa ní United States of America pàápàá jùlọ Washington wọ́n ní snow kan tún ya dé mo ní Washington ṣé Washington náà ni àbí New York wọ́n ní snow kan tún ya dé wọ́n ló ní agbára lóun mọ̀ bá wa sọ yín o mọ́ mi kan tí mi àti wọ́n sọ̀rọ̀ lánàá wọ́n náà máa wọ́n kàn ń scrape snow ni wọ́n kàn wọ́n lè jáde mo ló ga o tí wá ti lọ ilẹ̀ ń bí o in fact rípa tí wọ́n sọ fẹ́lẹ́fẹ́lẹ́ wọ́n aṣọ táwọn wọ́n ní ìsìn kì í ṣe àdì àmọ́ra fẹ́lpà mọ́. ó dà ọba bá dilẹ̀ báyìí bá wà ọba dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín kó kálé kó kákó bẹ́ẹ̀ bá sì lè pín fáwọn ọ̀tá yín náà ààrẹ náà ni wọ́n lè dọ̀rẹ́ á ṣe burúkú ṣeré làwọn èèyàn á ṣe kàtàn tẹsẹ̀ mọ́rìn ṣùgbọ́n kọ́ ló ń jọ ọ́ kó mọ̀ fi àṣẹ burúkú kó mọ̀ fi tiwa àṣẹ rere ni kó mọ̀ fi tiwa o ọ̀rọ̀ wa ò ní bí aráyé nu alákọ̀ọ́kọ́ ní ìròyìn tá àkọ́kọ́ fẹ̀ lójú ẹja lọ́dọ̀ federal government níbi táwọn ọmọ Nàìjíríà ti ń pariwo mọ́ pé $550 million yìí ti pọ̀ ju tẹ́ fi ń gbọ́ bùkátà ara yín lórí ètò ìlera sì kó dúró Nàìjíríà bó o lẹ ṣe wá expect kí ọrọ̀ ajé Nàìjíríà kó gbòòrò jù báyìí lọ ẹ̀yin lẹ ní ẹ fẹ́ kí náírà mo gbọ́ tí under my put sọ̀rọ̀ lánàá this year gangan ni 1,000 will be $1 mo ń wò báyìí pé iṣẹ́ wo lẹ ń ṣe bí náírà náà ṣe wá ń gòkè díẹ̀ tí ń lágbára tí ń nípọn sí láti bí 2 weeks ago ó tún rọra já wálẹ̀ lánàá nítorí wọ́n ṣe ń kówó sí rìsáàfù tó foreign rìsáàfù àwọn nǹkan kan wà tó ń play out nínú free market tó jẹ́ pé òun ló máa jẹ́ kó fluctuate lókè lọ sàlẹ̀ báyẹn ara ẹ̀ rí gbàtẹ́ bá ń kó didi $550 million owó Nàìjíríà lẹ́sọ̀ di bẹ́ẹ̀ o $550 million tẹ́ ń kóró kí òkun ẹ sì fẹ́ kí náírà lágbára bó ló sì fẹ́ lágbára irú pọ́lísì wo lẹ́sìsì tẹ́ ẹ fẹ́ kí náírà fi lágbára tẹ́ ẹ lè mójútó eléyìí tẹ́ ẹ lè pèsè ètò ìlera tí ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́ ìlú náà ná last year wọ́n ní gbogbo owó tán ná last year wọ́n ló jẹ́ $465.6 million. dọ́là là ń sọ kì í ṣe náírà ó lé jù ó ti wá di 550 okay kò tó 100 million 465 550 ó ti lé ní $90 million láàrin ọdún kan síra wọn kí ló dé ebi náírà wá sókè díẹ̀ ebi 1516 kò pé 16 15 ní gbogbo last year ó sì di 13 ní ìsìn
kí ló wá dé tó wá jẹ́ wípé owó tẹ́ wá tún ná ó tún ju ti last year lọ tí náírà gan fìdí jálẹ̀ ju ọdún yìí lọ. Ó ní ìbéèrè táwọn èèyàn béèrè wọn mọ̀ káwọn ọmọ Nàìjíríà bá wọn yọ calculator wọ́n yọ tí o foreign exchange wọ́n bá wọn ṣe analysis of the CBN quarterly statistics bulletin for quarter 3 2025 shows sustained growth in medical relative travel expenses. Grow sí ni Nigerians spent $151.53 million in quarter 1 of 2025, 189.4 quarter 2. Once I break it down ló fi wá wọ iye tó wọ̀ ẹ́ náà ọmọ Nàìjíríà wá ní sósì dáa bẹ́ẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀ mọ́ lè fínú fíndọ̀ sọ wípé ẹ fẹ́ ṣe dáadáa fún ilé ìwòsàn Nàìjíríà. Ẹ gbọ́ gbogbo sórí tán sọ ń pa Abíọ́lá lánàá. Ọmọ Nàìjíríà ló lórí àwọn òyìnbó àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ náà kọ́kọ́ ń tọ́jú Abíọ́lá ńgbò ya kí ló dé kílẹ̀ ń dúró ṣe ẹ tọ́jú òun ẹgbẹ́ wọn nú tíátà wọn náà ń dúró de specialist olórí àwọn ńgbà tí yẹn ó dé ẹni yẹn ló kọ́kọ́ kí bàbá wa Abíọ́lá wípé ẹ ká san o ọmọ Yorùbá ni mí o. Ó ní Abíọ́lá sì ń sunkún pẹ́sù ọmọ Yorùbá ló ń dúró dè ọmọ Yorùbá òun tán jọ wá ní orísun kan náà kí ló ń fly wá sí kíní tóun tí aeroplane ń bá já ńkọ́ níbi tóun ti ń wá ìwòsàn kiri. Ọmọ Yorùbá ló lórí àwọn èbò àṣà ní potential by hidden one láàlé export import ẹ̀ wálé àwa la tún export owó lọ bọ́n bẹ̀ ọmọ Yorùbá ni ó gbà òun náà sanwó fún owó ní táwọn ò lè san bí ẹ̀ rí pé agbọ̀dé àfẹnuwọra owó tá a lè san fáwọn àwọn dókítà bí ṣe rí àwọn kan wà tán ṣiṣẹ́ ìjọba tó yẹ pé ó yẹ kán máa fi owó kán máa fi tù wọ́n lójú ni àtowó oṣù ó yẹ kán fowó já wọn tàn mọ́ dókítà wà nù wọn ọlọ́pàá tẹ̀ ń wò yẹn àtàwọn ológun wọ́n wà nù wọn ètò ààbò ní méjèèjì ètò ìlera ètò ààbò ní because health is wealth health only wealth àtàwọn tí ń dáàbò bòlù àwọn ológun àwọn sójà àwọn ọlọ́pàá owó gidi ló yẹ kán máa gbà àtàwa yòókù àwa náà olówó gidi súnmọ́ kó rí bẹ́ẹ̀ owó náà tẹ́ fẹ́ san lé lẹ́wà ń change exchange sí dọ́là ó ń ba náírà àti yín jẹ́ ńlé lẹ́wà ń kó lọ wọ́n ọmọ Nàìjíríà náà ní kó sí àwọn yẹn tí wọ́n ń dá padà wálé ẹ̀ rí pé memorandum èbó náà ni ẹ ṣàdáríjì mi ẹ jẹ́ ń lo ti bàbá wa Fẹlá parambulate ni the parambulate wo tó yẹ kẹ́ ẹ ná fún ọmọ Nàìjíríà lé tán soríire tán lọ lóyìnbó tún lọ kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ òun lẹ wá ń exchange sí dọ́là ẹ wá ń kó lọ bá wọn lọ́hùn ẹ tún máa bẹ̀ wọ́n pé kán tó wá fowó yẹn invest padà sílé ẹ̀yin ò sí invest nínú wọn bí kó orílẹ̀-èdè tìyín náà kó gbọ̀rẹ̀gẹ̀jìgẹ̀ kó dìgbà ayé ìgbà kan táwọn Saudi Arabia mọ́ wá Nàìjíríà EU mọ́ wá Nàìjíríà tán wá mọ́ béèrè pé bó lẹ ṣe ṣe ìyẹn lẹ̀ rìn kiri ní ìsìn bí ìgbò náà ẹ béèrè mọ́ ṣe ṣe owó lẹ́ẹ̀tún lọ nọ́mbẹ̀ ẹ wá dúró owó tán náà pàyẹ́ 550 million àwòye tí bọ́dún wọn bá fi jálẹ̀ àwòye tí ó jẹ́ àkùnrán yẹn létí ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ wá dọ́dọ̀ INEC níbi tá a ti ń gbé wọn ní 395 million naira náà fẹ́ yẹ máàkì fún e-transmission lórí ìbéèrè ọmọ Nàìjíríà pé kí ló dé tẹ́ ẹ̀ lè transmit ilẹ̀ result electronically tẹ́ tó ń fi provision míì sí. The Independent National Electoral Commission has earmarked a total of the sum of 395.12 million naira for the implementation of the electronic transmission of election results nationwide. The amount, according to the Commission, would cover the cost of SIM card, system configuration and integration system support and data bundle with 1 year validity. Owó tó máa san fún àwọn telecommunication láti fi ra data lọ́wọ́ wọn. However, this amount may be significantly higher as the Nigerian Communications Commission in January 2025 approved requests from network operators for tariff adjustment in response to rising operation costs. Wọ́n ní yóò tún gbówó lérí sí ní táwọn fẹ́ wá sọ fún yín nìyẹn o. The decision allowed a maximum adjustment of 50% to current tariff. Wọ́n ní significantly less than the over 100% proposed by some operators. Wọ́n náà ti bá wọn sọ̀rọ̀ bí over 100 náà fẹ́ bẹ̀ túmọ̀ ẹ̀ ní wípé ìkádán gba over 100 yóò double 395 million.
ṣùgbọ́n 50% yẹ ìdajì 395 million tó bá wá fi ìdajì lé 395 million ó ti ń wọ bí 5 or 600 and something million. Wọ́n ní kẹ́ mọ́ retí owó yín bọ́n sì fẹ́ ná propose yẹ fún yín. INEC chairman Professor Joash Amupitan disclosed this while presenting the Commission's 2026 budget proposal and the projected cost for the 2027 general. Wọ́n bá jẹ́ àwọn èyí tó fẹ́ ná lórí manual náà in case tí electronic tán sọ kó lè fail tó bá fail èlò lẹ́yà max rí manual. Iye tẹ́ fi repo bọ́n ṣe transport yẹ gbọ́ ẹ̀ wà lọ́dọ̀ wọn ní sáìtì wọn ẹ̀rí ewu wọn bẹ́ẹ̀ wọ́n jẹ́ àpẹ́ lọ́dọ̀ wọn. ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wá dé Kwara níbi tá a ti gbọ́ tán ní àwọn agbébọn wọ́n tún ṣọṣẹ́ wọ́n pa àwọn èèyàn mọ̀ ní kílẹ̀ èèyàn agbófinró ń wò wọ́n lẹ́wà reactive wọ́n ló yẹ kẹwà proactive ní o. wọ́n ní àwọn agbébọn kò tí ì dẹ́kun iṣẹ́ ọwọ́ wọn ní ìpínlẹ̀ Kwara òsì ni wọ́n tún ṣọṣẹ́ lánàá ní ìlú Kóró àbí Kóró tó wà ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ náà o. wọ́n dójúlé ìjọba ìbílẹ̀ Èkìtì o. kò dín ní èèyàn méjì tí ẹ̀mí wọn lọ sí ìkọlù náà tí èèyàn kan sì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. sí ẹ rántí pé ní ìlú Kóró yìí kan náà ni wọ́n ti pa ẹ̀ṣọ́ aṣọ́gbó kan òkè ibẹ̀ náà ti pa sí Káyọ̀dé kọ́ lórúkọ rẹ̀ mo ti gbàgbé tán tún jíyàwó rẹ̀ gbé lọ. wọ́n ní àwọn olùgbé ìlú Kóró kan tí aforúkọ bò láṣìírí wọ́n ní igbó tó já sí ìlú Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi láti Kóró ní àwọn agbébọn náà wà wọ́n sì ti gba ìjọba igbó náà kan báyìí. ó sọ pé àwọn tí wọ́n bá ń kọjá lọ sí Ẹ̀gbẹ́ ni àwọn agbébọn yìí máa ń dá dúró tí wọ́n sì máa ń rán wọn níṣẹ́ logistics. ibo lẹ ń lọ rẹ bá wa ra epo bọ̀ o ẹ mọ̀ wọ̀rí àní pẹ̀yìn ẹ sá mọ́ tú àṣírí ẹ bá wa ra kẹ̀kẹ́ ìbọn o àti ìwẹ̀ láti jọ iyọ̀ àtọ̀ṣẹ dúdú ẹ bá wa ra tọ́ntọ̀mù bọ̀ o ìkan ń wúkọ́nú àwọn o ẹ bá wa ra oríṣiríṣi táyà àbí tíní túùbù mo rí gbogbo ẹ̀bọ̀n sì gbà lọ́wọ́ wọn náà máa ń rán níṣẹ́ dé tòrùtòrù táwọn náà sì máa fi ìjáyà jẹ iṣẹ́ wọn táwọn sì ní sọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀sẹ̀ kan sọ̀rọ̀ àwọn agbófinró tó fẹ́ gbà wọ́n dá ohun tí wọ́n máa ń ṣe nìyí fún àwọn ènìyàn ẹni tí kò bá sì ṣe bí wọ́n ṣe fẹ́ wọn yóò pa àwọn ènìyàn rẹ̀ tí wọ́n bá gbà kalẹ̀. lórí àwọn tí wọ́n pa lánàá nǹkan tó ṣẹlẹ̀ ni pé níbi aago 6 àná ọjọ́ ajé ní àwọn mẹ́ta ìyẹn ìjẹta ló ti ṣẹlẹ̀ ó ti dìjẹta báyìí ní àwọn mẹ́ta yìí ń kọjá lọ àwọn agbébọn sì kó wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn fún èèyàn kan láǹfààní láti lọ ra àwọn nǹkan tí wọ́n nílò wá pé tó bá dé àwọn ó yọ̀ǹda àwọn yòókù ẹ̀ mọ́ wò ó. eléyìí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìkorò ojú sí wọ́n sì gbéré ojú àwọn agbébọn láì níbọn lọ́wọ́ tẹ́fẹ́ fi dóòlà ẹ̀mí ara yín ṣùgbọ́n látàrí wípé wọn ò pọ̀ tó wọ́n lu àwọn mẹ́tẹ̀ẹ̀ta lálùbami èèyàn kan kú lójú ẹsẹ̀ wọ́n gbé àwọn méjì yòókù lọ sí ilé ìwòsàn ní ìlú Ẹ̀gbẹ́ ṣùgbọ́n a gbọ́ pé ìkan ti kú nínú àwọn méjèèjì náà ìkan yòókù sì wà lọ́wọ́ Ọlọ́run ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. ọ̀rọ̀ náà ti wá kúrò ní kékeré báyìí torí orí rẹ̀ ní ẹ̀ṣọ́ aṣọ́gbó tí wọ́n pa ní ìlú Kóró lọ́jọ́ 8 oṣù yìí kú lé lórí o. igbó yìí kan náà ni àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó yìí lọ gbé ọba bẹ̀ tí òun ọba sọ̀rọ̀ pé táwọn aráàlú fi mọ̀ wípé àwọn wèrè wà ní Òndó kì í ṣe pé wọ́n ya wọ ìlú wọn rè pa wọ́n pẹ̀lú ìbọn o wọ́n lù wọ́n pa ni o. mọ́ ẹ̀ náà ni mo rí kan tán ń lù lánàá tíyàwó rẹ̀ wá ń bẹ̀bẹ̀ owó lórí agbágbé wọ́n nà bí ejò àìjẹ wọ́n nà tiẹ̀ n ti ń ṣẹlẹ̀ rèé o ẹ fẹ́ rán wọn ṣẹ́ ẹ wá mọ̀ wọn méjì kalẹ̀ ó níbi táwọn ń lọ o ríra gbogbo nǹkan báyìí wá fún wa ibi orí o ti rí àwọn òní ìjúwèé ibi tó ti rà fún ọ bójú owó ọwọ́ wọn gan náà nìkan fi rà náà yẹn wá yarí àwọn yẹn náà bá ti fọgbọ́n sí ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́rọ̀ ìnídìí ó mà ga o ó dá a mọ̀ sọ tí a iṣu àtẹnumọ́ràn ò ní jóná ẹjá tẹ̀síwájú nínú ìròyìn táwọn mú dán nísìn ẹjá sáré dé orí ọ̀rọ̀ Ozekome tán ní ìjọba àpapọ̀ wọ́n tún ti file fresh charges lòdì sí àwọn náà withdraw ẹjọ́ wípé àwọn ò bá ṣẹjọ́ mọ́ lánàá ìgbà tí ó tún fi dòní wọ́n ti file fresh charges kí ló tún ṣe fún yín wọ́n ní forgery lórí passport Nigeria passport ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ lẹ́nu arábìnrin tó fẹ́ gbọ́ adébẹ̀.
About today, well, we thought that the federal government has dropped their charges against the senior advocate of Nigeria, because today the charges against him that was filed by the ICPC against him at the FCT High Court was withdrawn, only for us to see this evening that new fresh charges were filed, and now 12 count. Because the ICPC had filed 3 counts. If you look at both charges, the one that was withdrawn earlier today and this new one that is filed, it's the same material or same issues. But now this fresh charges elaborated on the allegations against the senior advocate of Nigeria. And as well now, the son of late General Jeremiah Hussaini is now also a defendant in this case. But looking at the 12 count charge, it has to do with the fact that a passport, international passport, travel document was forged by the late General's son. According to the charge, the senior advocate of Nigeria was also in know of this particular forgery. And this is a criminal offense that the federal government is alleging against the senior advocate. As well, the saying goes that he who alleges must prove. The federal government needs to prove that charges against him, and also he'll be given the opportunity to defend himself before the FCT High Court. But what we don't know now is when he will be arraigned and which judge will be handling the case. But as a matter of fact, when the initial charges were filed, that was the one that was withdrawn today, he didn't come out to say anything. He didn't speak. We didn't hear from him. We also believe that maybe this time around he will say something, but we've not heard from him. But I believe that he may have also seen the fresh charges, because it just came out a few minutes ago. He must be going through it, and the federal government, I feel right now that the case has been handled by the Office of the Attorney General of the Federation. They will be very swift in whatever they want to do in terms of arraignment, for him to come and take his plea, and for the matter to move expeditiously. And looking at the charges, it has to do with the property at 79 Randolph Avenue in the UK that was said to belong to the late General Jeremiah Hussaini. What the federal government is saying is that the senior advocate of Nigeria knew, as a matter of fact, that the property was gotten through fictitious or fraudulent means, and he acted as a power of attorney alongside the general's son. But all of these are still allegations, and he's still innocent until proven guilty. Oníyàn odidi SAN mi ò mọ̀ tí SAN náà wá dé gbogbo wọn tọwọ́ bọ kíní wọn lọ ń fọ́jìwé o. Ó dẹ̀ já tẹ̀wájú ẹjá wá lọ sórí ọ̀rọ̀ ti El-Rufai, wọ́n ní ká paláriwo ká tẹnu mọ́ orí owó tán níjọba san fún àwọn Boko Haram la kọ́kọ́ fẹ́ mọ́rọ̀ lé lórí. Ṣùgbọ́n eléyìí tó ṣe kókó ń bẹ̀ part A ibẹ̀ gangan ló ní flower dé, wọ́n ní ká sọ fólódò dẹ̀ ọ́ àsìpá ọmọ Yorùbá wípé ẹ mọ́ finá sórí òrùlé sún ẹ mọ́ wúra yín ran o, ẹ mú gbà gbọ́ èmi àti ẹ láàjọ kókùjá láàjọ pa gbogbo àwọn agbésùnmọ̀mí tẹ́ ń sọ lọ́jọ́ sí tẹ́ fi ń yin ọ̀gbẹ́ni Ribadu-El, wọ́n ní kẹ́ sọ ara yín kọ́ lọ́n sọ yín o, wọ́n láwa Yorùbá ò fi ń ṣeré o, wọ́n láà nílò yín kẹ́ remain lórí ibẹ̀ yẹn. Wọ́n ní kì í ṣe torí iṣẹ́ ọwọ́ yín o, wọ́n ní kì í ṣe torí pé iṣẹ́ ọwọ́ yín náà dáa o, wọ́n ní ṣùgbọ́n for now I need kẹ́ remain lórí ibẹ̀ yẹn. Second term ẹ má jẹ́ kán ṣe yín léṣe o, wọ́n ṣe bẹ́ẹ̀ fún Buhari o, ǹjẹ́ olùtọ́dún kan sọ́dún méjì lẹ́yìn odi, ẹ má jẹ́ kán ṣe bẹ́ẹ̀ fún yín o, ẹ má gbà àyàn gbọ́dé bẹ́ẹ̀ o. Irú kíní májèlé tán náà kó wọlé yẹn, wọ́n ló yẹ ká ẹ ṣe iṣẹ́ ribiribi, ẹ má kàn fojú fo o, ká ẹ kàn má gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan o. Àwọn ará bíi ìra àwọn ò fẹ́ pòpòrò yín dẹnu àwa ń kìlọ̀ fún yín o. Kódà wọ́n ní expose how Ribadu allegedly paid $7 million ransom and freed a key Boko Haram commander linked to Abuja-Kaduna train attack to secure Papiri schoolgirls. In a shocking twist that has ignited nationwide fury, fresh intelligence revelations point out to National Security Advisor Ribadu orchestrating a secret high-stakes deal with Boko Haram militants. Ẹni tí àwọn USA ń ṣe wọléwọ̀de pẹ̀lú. Hey, a multi-million-dollar ransom pegged at around $7 million delivered by helicopter, coupled with the release of jailed terrorist commanders, including one tied to the infamous 2020 Abuja-Kaduna train bombing tánjú àdó olóró sí ní Abuja-Kaduna train ní 2022. Wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ o, wọ́n ní kan nú wọn tó ṣiṣẹ́ yẹn wọ́n náà túlẹ̀ toró náà fi ṣe peace deal táwọn náà fi tú àwọn ọmọ tán kú ní Papiri. Wọ́n ní this alleged arrangement secured the freedom of up to 230 pupils and staff abducted from St. Mary's Secondary and Primary School in Papiri, Niger State, raising explosive questions about government complicity in funding terror and flouting its own law. Wọ́n sọ wípé constitution gbà wọ́n láàyè láti san ransom. The nightmare began on November 21, 2025, when government stormed the Catholic boarding school in rural Papiri, Central Niger, gbogbo alágbọ́
tán kó àwọn ọmọ lọ. The official deniers have been emphatic. The Department of State Service and other government people insisted throughout the government agent don't pay ransom, crediting the release to security pressure and diplomacy. Diplomacy náà lò tán fi rí àwọn ọmọ yẹn gbà. Yet an exclusive agency, France Press, orílẹ̀-èdè France, ìwé ìròyìn wọn bẹ̀, AFP ló ṣe investigation tán sì fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn òwàlẹ́ ìjọ̀dọ̀ ti wá ní àti ló ti di allegedly lọ́dọ̀ AFP, Agence France Press, AFP, ẹ lọ wo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ń bẹ̀, investigation náà sí. They published February 2026 ní 23 ìjẹta. And corroborated by outlets including Daily Trust, The Guardian Nigeria, and the RFI, paint a far darker picture. 4 intelligence sources with direct knowledge of the talks revealed a huge ransom was paid. One estimate approximately 40 million naira per person, totaling 40 million naira náà gbà. Gbogbo ẹ̀ wá jẹ́ roughly $7 million based on exchange rate dollar náà gbà. Another pegged the overall sum at about 2 billion naira ìyún kò lo dollar, around 1.2 to 1.5 million dollars, though some sensational reports inflated it to 10 billion. The payment was allegedly transported by aircraft, helicopter to Gwoza, a notorious Boko Haram stronghold in Borno State near the Cameroon border. The funds were handed to militant commander Ali Ngude, who reportedly crossed briefly into Cameroon to confirm in the remote area as to confirm receipt amid poor network coverage in the remote area. As part of the deal, 2 Boko Haram commanders were released from custody. The abductors belong to a faction led by the feared commander known as Sadiku, previously linked to high-profile atrocities, including the March 2022. Ṣé Amẹ́ríkà tó lóun fẹ́ ràn wá lọ́wọ́ lórí intelligence? Wọ́n láwọn ò mọ̀ sí. Tó bá mọ̀ sí kí ló tán include ẹ̀ nínú report wọn. This operation directly contravenes Nigeria 2022 amendment to the Terrorism Prevention Act, which imposes at least 15 years imprisonment on anyone, including officials, who pays, facilitate or negotiate ransom. Kí ló dé tẹ́ Ìgbégúnmi tí ń facilitate, tí ń negotiate. Ẹ bá wá Ìgbégúnmi ṣé Ribadu lẹ fẹ́ gbé. Law sọ wípé gbogbo ẹni tó bá facilitate ẹ̀ tó bá ní àwọn tó wá ń gbé èèyàn wọn lọ tó ń tọrọ owó lórí agbègbè náà ńkọ́. Ẹ fún wa ransom tí ìjọba ò sì ṣe nǹkan kan. Àwọn ọlọ́pàá náà ń wòran, wọ́n wà reactive, wọ́n wà proactive. Bóyá lábẹ́ ìṣèjọba Bọ̀dádìsù, bóyá wọ́n máa wà proactive. Àmọ́ wò. Only the Papiri case fits a disturbing pattern under the Tinubu administration. Mass abductions have surged since 2023, with thousands kidnapped in incidents like the March 2024 Kuriga school raid, 287 students. Quick release amid ransom whispers. The November 2025 Benin Yauri school attack in Kebbi, 25 girls taken, most freed swiftly, and others were officials rescued, contrast sharply with allegations of backroom payment. Critics, including former Kaduna Governor Nasiru El-Rufai, who accused Ribadu in September 2025 of sponsoring bandits with billions, now see vindication in these leagues. Wọ́n ní lóòótọ́ ilé mú Ribadu kó náà jìyà sí ọwọ́ rẹ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń tú àṣírí rẹ̀ yìí. Wọ́n ní ẹ mọ́ dojú kúrò ń bẹ́ o bẹ́ẹ̀ bá ti mọ̀ wípé ọwọ́ yín mọ́. As ministries grapple with severe crash, ẹ sì mọ̀ wípé ẹni tí ó lóun ní ẹni tí ó mọ̀ bóun wáyà bíríìjì wáyà communication line ní Ribadu. Tí Ògbeni mi bá sọ àṣírí wà lọ́wọ́ rẹ̀ o. Ó bíríìjì ẹ̀ṣẹ̀ tí ẹ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ Ribadu náà kàn mójútó gbogbo nǹkan bá gbọ́ lórí wáyà bóyá ò ní El-Rufai sọ jáde. Wọ́n ní mo rẹ̀ ń bleed mọ́mọ́ wa kan ní àtùkútùkú bleeding rẹ̀ lọ́lọ́run. Àwa mọ̀ bóyá torí ẹ̀ ni kò ṣe wá sílé ẹjọ́ lónìí tí ìgbẹ́jọ́ rẹ̀ ò fi tẹ̀síwájú. Lọ́rọ̀ kan wọ́n ní àjọ ICPC ni ò túlẹ̀
torí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ ìyẹn EFCC bẹ́ẹ̀ náà sì ni nínú ẹ̀ náà ti máa gbọ́ ìgbẹ́jọ́ pé bóyá kan gba béèlì ẹ̀ náà àbí kán mọ́ gba béèlì ẹ̀ pé ṣùgbọ́n ICPC sì ń yẹ̀ lọ́wọ́ wò yóò sì tó ọ̀sẹ̀ méjì kó tó di wípé yóò ráàyè kò ráàyè báyìí o eléyìí ló wá jẹ́ kí wọ́n sún ìgbẹ́jọ́ yìí sí inú oṣù kẹrin mo ní láti da yóò tún wà nínú àhámọ́ dínú oṣù kẹrin irun rẹ̀ ti ń ṣẹ̀jẹ̀ ńkọ́ bó lẹ́sẹ̀ ṣe wọn ni àwọn òróògùn ẹ̀ṣẹ̀ ò torí yọmọ ti bí ìjẹ́jọ́ yọmọ tó ń jẹ́jọ́ ni mo ní ìdá olójú mẹ́ta lélẹ́yìí àwọn DSS gan ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ wọn rárá o EFCC àti ICPC náà sì ń fà á mọ́ra wọn lọ́wọ́ yìí o ó dá àmọ́ wò bí ó bá ṣe lọ ó di April ṣùgbọ́n àmọ́ wo ìgbà tí ó kúrò ní àkàtà àwọn ICPC torí bóyá àwọn yẹn náà tó máa gbé lọ ilé ẹjọ́ ni tí ẹ bá nu ẹjọ́ yìí ó gùn gbọ̀nàgbọ̀nà o n ò rò pé ó lè ra ayé òṣèlú fún 2027 o. wọ́n ní this is not mere negotiation, it is alleged state-sponsored terror financing. wọ́n ní kì í ṣe ransom. wọ́n lọ́gbọ́n tán fi ń finance terror ni. ẹ̀yin lẹ̀ ń sọ fún ọmọ Nàìjíríà pé ń jàjà ẹ̀ ń dojú kọ wọ́n. pé wọ́n ti ń fura sí ìjọba ìgan nígbà tí wọ́n ti lọ ń sanwó lọ́bì. ìjọba ti jáde wọ́n ní rárá o àwa àmọ́ ẹ̀ka ìjọba tó jáde tó sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n ojú lalákan fi ń sọrí fún ààrẹ olódòdó o ojú gidi lalákan fi ń sọrí o. this is not mere negotiation. AFP ní ẹ̀rì bá AFP tún wọ́n ta àwọn àmọ́ wò bóyá wọ́n gbéná kojú AFP àbí wọn ní gbéná kojú wọn. ó dáa níbẹ̀ kí a gbọ́ lẹ́nu kan náà ọmọ Nàìjíríà Prophet El-Buba ọmọ Fúlàní lòun náà ṣùgbọ́n ó wà lára àwọn tí ń pariwo fún olódòdó wípé kán lé Ribadu dànù. Now, God has heard our prayer and he has to raise people from all over the world. So right now, it's not just about only the Christians, but even the Hausa community, and innocent lives in Nigeria, the moderate Muslims that are also being killed. It is the cry of the Christians that has woken up the entire world of these terrorists will all be wiped out, and also their sponsor. The presidency, I tell you this, and I'm not missing word. Right in the presidency, there are people there. I have mentioned them before, and I can mention them now. They are there. They are part of the sponsors of these terrorists. So the president knows their name. The president should have the political will to bring them out publicly and deal with it. That will give hope to Nigerians. That will give hope to the ordinary Nigerians. There are members of the Senate who are part of the organizers, sponsors of these terrorists. Is there. Why would the president not arrest these people and bring them to book? Nobody should be above the law in this country. Absolutely. Nobody should be above the law. Because one thing is, any truth that you try to play down, then you can never get your freedom and your liberty. It is time for him to stand up and give order. I will advise he should invite some of the retired chief of defense staff and form them as a committee and a team to use them. In the next 72 hours, I tell you, if there is a direct order to the foot soldiers on the ground, they will smoke these guys. General Gwa is there. General Musa that was just retired is there. General Theophilus Danjuma is there. And few others, they are there. Why will he not pull them together? He should not depend on his minister of defense. And I'm saying this truth. He should not. Neither his chief security national advisor, Ribadu. He should not. He should take the bull by the horn and go after these people. If he's thinking about the support of a minority of my own tribe called Fulani for his presidency, then he's missing it. Nigerians are more. àyà ní ọ̀gá mi ẹbẹ̀ ti lo ìròyìn rí mo ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó necessary bẹ́ẹ̀ náà ni ó wà important láti lò báyìí nítorí ọ̀rọ̀ Ribadu yìí ó fẹ́ mọ́ gbomijé lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ìdí tí ààrẹ olódòdó tó fi han ọwọ́ mọ́ tí wọ́n fẹ́ filẹ̀ tó sì jẹ́ wípé òun ni wọ́n ń ṣe ìkìlọ̀ fún wọn lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ tí Ògbeni sọ kó tó di wípé wọ́n yọ CDS nígbà náà Musa Christopher lóyè kan tó wá dá padà òun náà àgbọ̀ lẹ́nu ẹ̀ tó ní òun rọ ààrẹ olódòdó kan dá padà àtàwọn míì tán ti rìtáyà kan pè wọ́n wá kan wá dojúkọ wàhálà àwọn agbésùnmọ̀mí ó náà ni ó wà já wa sí nínú ibi tá a fẹ́ mọ ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ ní ìsìn mo kọ́kọ́ play ti Ribadu yẹn ni ó wá lọ sí Amẹ́ríkà ó padà dé
amúfọ́nrán ibi tó ti dé wá fún yín. In fact inú protest ló dé sí nígbà tán ń sì ń pariwo lórí ọ̀rọ̀ electronics kó tó di pọ́n buwọ́lù, ṣùgbọ́n báyìí tó ti buwọ́lù tán ó fẹ́ sọ ohun tójú òun rí lamẹ́ríkà tó ń lọ. Ó lóun rí líìsì, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá nílẹ̀ haúsá lórúkọ wọn wà ń bẹ̀. Ó ní ti Kwakwanso yẹn lọ́dọ̀ tòun fẹ́ mọ̀ jọ mistake pé mistake lamẹ́ríkà ṣe. Ó ní ṣùgbọ́n àwọn ti pa orí pọ̀ pa ikùn pọ̀ àti àtàwọn ẹgbẹ́ kan tán tún jọ dálẹ̀ tó jọmọ Nàìjíríà lamẹ́ríkà pé ẹ̀ẹ́rì tuntun òun rí orúkọ àwọn tó yẹ kó wà ń bẹ̀ gangan, òun rí àwọn elite ńlẹ̀ haúsá. Mo ní sòun sọ àsọtẹ́lẹ̀ fún wa ni ṣèṣe payárì sórí ìran sóòsùn só lálàá ni. Ó ní rárá tó ń fojú ara òun gan ni gangan ni. Mo ní yóò sì yé ọ, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. And basically, it is on religious freedom, where one of the things that was brought up was to see to it that this issue of Sharia law in northern Nigeria will be abolished, because it has, let me use the word, it has empowered the jihadists to do what they're doing. When that was not in place in those days, northern Nigeria was one of the best places you can ever be. The northern Muslim was a glorious, beautiful soul. Someone who cares, somebody who loves. The issue of hearing killing was a strange thing in those days in northern Nigeria. But when these people started coming with this ideology, of course I was part of it too, because I was a trained Islamic jihadist. So the places we trained were the places I want the federal government of Nigeria in those days. Mark these areas, because ideology grows. And the only way you deal with it is to uproot it, you know. So basically, it's one of the things we tabled before the United States Congress and also the summit. And the summit is taking it up to that level. They have a passion to see Nigeria stable, because Nigeria is one of the biggest, one of the greatest black nations in the world. Number two, Nigerian stability is the world stability. Nigerians have contributed a lot to the global family. And so it's not something that anybody can take his eyes off. Then the other thing is the level, the mass killing, the genocide that our government had to go. I was informed in America by the people that the lobbyists came to lobby with $9 million by Nigerian government to change the narratives of the genocide thing and the killing. And I said, why should a government of its own people spend so much money just trying to go around to change the narrative? These people know the facts. So when I was there, basically they showed me all the facts, they showed me what they're doing and also what they intend to escalate and ask the President of America to do. And I'm so grateful to God that most of the things that were discussed, there was an immediate action that followed it. You know, that was how I got to know there that the next day about 200 boots men will be on ground, you know, and America is trying to make sure that on how they can help Nigeria to deal with this issue of terrorism, but especially the Fulani jihadists. That is one of the greatest success of my trip, because the Fulani terrorists that have not been designated, we demanded, because all the killing that is going on in the north central part of Nigeria and part of the northwest of Nigeria is carried out by the Fulani jihadists. And these people have been sponsored, and we know who their sponsors are. I've said this in few places in this country. So it's not that we don't know who the sponsors are. So we presented that to the American government, and the Americans took it up, you know, and the concentration is on the Fulani jihadists that are moving, displacing people from their community every day. Just like the news of the killing that took place in Zamfara of 50 people now. If you look at the people that were killed in their houses, it was carried out by the Fulani jihadists. So the beautiful thing about the summit was that I was heard, I was listening to, and Nigerians were very, very excited. You know, they received me with unusual honor. They received me with joy. You know, and that led to my trip to few states in America to meet with Nigerians, discuss with them the state of our country and what we need to do to make sure that once and for all, because we are aging, we are exiting, let's be able to make sure that we leave a country that every Nigerian, whether a Muslim, a Christian, you know, will be able to enjoy their own country the way Nigeria used to be in those days. Okay. So those were the results that I got on this trip. Excellent, excellent. I wanted to ask you also, Prophet, a bill is being sponsored by some U.S. congressmen, including Congressman Smith and Riley Moore, also a congressman. And one of the things that they are asking in that bill is to designate some Nigerian groups and some Nigerians
as terrorists, as sponsors of terror. Now, they have listed MACBAN, the two different groups of cartoon. Yes. Now, the designation of what you saw, or that of MACBAN and Mayati Allah, it's one of the push, because they are the leaders. They are the champion of this movement of jihadists that are moving around displacing community. They cannot deny. Now, you can trace it. You can trace their statement. You can trace their actions. They are the brain. The Fulani jihadists are their foot soldiers. They can't deny that. Right, okay? So, the only person that I was a little bit reserved, which we escalated even among the coalition, because my staying in America for the few days, I was able to bring Nigerians, the different organizations, powerful organizations, doing great work for Nigeria. But I told them, I said, you can't be doing things from different angles. All of you that are people of good conscience, remember that there are still Nigerian organizations that are greedy, that are money-driven. But we're talking about the ones who are selfless, the ones who care about the real soul of Nigeria. And the Americans themselves, they came together. I put them together by the grace of God. And today there is a coalition called the Save Nigeria Coalition, and they are all working. So the congressmen asked them, to escalate all the information, and they gave them the information they need. They are doing a great job. And based on that, that is why they were able to designate some of these groups. But the only person that is in there is Pambaso. Pambaso, I don't know him to be that fanatical. I don't know him to be that jihadic in nature. I don't. I have seen him to be a liberal because sometimes when he comes in the mix of the Christians and all of you see him flow. And there has never been any trace. I don't know of any trace that has to do with him being in that. But then the only issue that was raised was that when he was a governor, there was something around the Sharia thing. I think that was the major part of that. But I think discussions are going on his case to be able to see that his name is taken off that list. But other people that are on the list are genuine people that are part of the sponsor. Many other names are going to come out. America is tracking their records, so it's not something that is hidden before America. Okay, well, that's that's a very important information. A lot of Nigerian politicians, prominent Nigerians, who suspect that their names might be on the list. thing I am saying to every Nigerian is for us to raise our voice against certain Islamic clerics in the northern Nigeria. They are the ones that are building and breeding terrorists. Listen to their preaching in the mosque. You will see that they're still bringing those jihadic statements and building a breed of hate. We need to uproot them, because if you don't, then you continue to, the more you give them liberty, the more other people will see it as justification. And it's not helping northern Nigeria. It has moved northern Nigeria into deep suffering. And some of the elites who think that they are not on the watch, I tell you, a lot of them are on the watch list. A lot. And America has cracked their communication. America has cracked even the use of their phone. So they know them. When I saw the list, and of course I was asked to present it, I know that they are correct. They are correct about those things. But some emirs in the north, because some emirs are part of the sponsors of these jihadis and politicians, they are using all of that to stay power. And control and destabilize system for their own selfish gain. But I'm grateful that we are seeing results like never before. So my encouragement to religious leaders is to come out and appreciate America. To Islamic leaders of good conscience who uphold the true virtue of Islam as a religion of peace should come out and also stand with the ongoing cleansing in northern Nigeria of these terrorists that have made the entire region ungovernable. No joy, no peace, fear every day, number of deaths. I think this is what I will encourage every Nigerian. And finally, I encourage Nigerians. It's time that we come alive as people. This pain grieves my heart. When we lost over 100 people in Kwara State, I thought I would see Kwara shut down. I thought I would see Nigerians, for that day they would say, we are not going out. This thing must stop. But I'm so surprised to still see Nigerians going on with business as usual. Nàìjíríà ló ní ẹni tó yẹ kán jà sí, wọn ní jà sí o, nǹkan mìíràn mọ̀ ọ́n mọ́ wọ́n ti wọn mọ tí mo lè ní wọ́n ṣe fún ọmọ Nàìjíríà tán fi wá dìgbẹ̀wò dání àwọn olórí báyìí. Wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ tó yẹ kán pa àwọn èèyàn ẹyọ kan gan, ó yẹ kẹ́ ẹ jáde síta. Ẹ wá wádúró àwọn èèyàn tán pa, everybody sì ń ṣe business lọ́wọ́ ẹni pé kò sí wàhálà. Ẹ wá bọ́ ogun tí arákùnrin ìtúdàálẹ̀ ó lóun rí líìsì. Ó lóun náà ti fìgbà kan jẹ́ jihadist rí. Òun mọ gbogbo àwọn sheik, àwọn àfáà àwọn oníwàásí ìsọnù, oníwàásí ọ̀ràn tó jẹ́ pọ́n gangan ní gbòǹgbò wàhálà yìí. Pé tán bá tí tú wọn, tán uproot wọn tí gbòǹgbò wípé wọn àti ìlè rọ́nà wọn lè kógojá lórí ọ̀rọ̀ yìí o.
torí ẹ̀ ló ṣe ń ṣe àtẹnumọ́ àwọn kan tí ààrẹ Tinubu gbọ́dọ̀ go against. Ó ti ń pariwo lórí ọ̀rọ̀ Ribadu tipẹ́tipẹ́, gbogbo wàhálà gbogbo ọ̀rọ̀ táwa ń gbọ́ lórí ọ̀rọ̀ Ribadu yìí látòrí ipò fẹ́ kó páúdà májèlé wọlé, sáàrẹ̀ mọ̀ sí, sáwọn yòókù tó yẹ kó mọ̀ sí kí ló fẹ́ wá fi ṣe, wọ́n lò náà l'ambition, ìyẹn presidential ambition fún 2031 tó wá márakùnrin jáde bí tínú tèmi ti dùn rèé wípé gbogbo eléyìí tá a tún gbọ́ àti eléyìí tá a ti sọ nú ìròyìn lónìí tó ṣẹ̀ jáde ń jẹta àti iléèwé ìròyìn AFP gbé wípé wọ́n san $7 million fáwọn Boko Haram, wọ́n tún tú àwọn kọ̀mándà kan lẹ̀. Mo mọ̀ pé yóò ta Amẹ́ríkà lólobó arákùnrin, mo mọ̀ kì í sì sóhun nìkan ní ń bá Amẹ́ríkà ṣiṣẹ́, ọmọ Fúlàní ní o, prófẹ́ẹ̀tì kìrìsìtẹ́nì sì ni wọ́n náà ń lé wọn rí mú ni o, kò ràn wọn. Torí ambition tán ní Ọ̀gbẹ́ni níyì ọbọ̀ Binance náà mú gbà ẹ̀ náà tó àṣírí pé ó lámbition, òun náà fẹ́ di president, owó ìjà tó ẹrù kò ń wà láàrin òun àti kìíní. Mo ti sọ pé agreement wọn ní òwò o, ó fẹ́ lo platform olódòdẹ láti fi di kìíní. Òun náà ní ojú kòkòrò presidency o, kó sáàmọ́ sí yín ní sùtà. Ó dá ẹjá tẹ̀síwájú, ọ̀nà mọ̀ gbogbo nǹkan náà máa kọ́kọ́ deny, tó bá yá àmùtọ́ ìdìtẹ̀gbàjọba náà ní ìsìn wọ́n deny nígbà kan, tó bá yá àmùtọ́ àwọn ọmọ tán jí lọ wọ́n deny pàápàá, tó bá yá àmùtọ́ lórí sójà tí ó pàṣẹ fún àwọn sójà kò kúrò níbi tán ti jí àwọn wọn lọ 30 minutes before the strike, tó bá yá àmùtọ́ bá àmùtọ́ tán kọ́. Torí ẹ̀ la ṣe ń bi Ọlọ́run kó sí ní ọdún ẹ̀san, ọdún ìjìyà fún àwọn wèrè yìí. Ẹjá tẹ̀síwájú, ìròyìn tó kú náà pọ̀ mọ́ rárá, ẹjá wá lọ sọ́dọ̀ Sowore àǹkó tán fẹ́ bá wa fi ọ̀rọ̀ ìlójú lórí ìgbésẹ̀ tí ìjọba gbé lánàá. Wọ́n sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tó kún ọ̀rọ̀ tán lè sọ nígbà tí ó wà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá tẹ́lẹ̀, tán gbé ẹlòmíì Sowore nìkan ló lè sọ. Àwọn èèyàn wá ń bọ́ ta, wọ́n ń bóde, wọ́n ń sọ̀rọ̀ ní ìsinyìí orin kò lè bóde ní IGP ń kọ fún ọ tẹ́lẹ̀, alákọ̀ọ́rí yìnyín tilẹ̀kùn mọ́ àwọn náà wá ń kọ́ fún ẹgbẹ́ tó kún ní ìsìn wípé o lè má wọn mọ́, bọ́ bá lọ ilé ẹjọ́ ọmọ Nàìjíríà sọ ọmọ Nàìjíríà ní pé lọ́tẹ̀ ní ìsìn o lè lo ọwọ́ agbára mọ́ àwọn mọ́, pé controversy ó yí ọ̀pọ̀ nígbà tó jẹ́ IGP. Àìmọye nǹkan tí kò yẹ kó jú orí, tí ò yẹ ké tí ó gbọ́ ló ṣẹlẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá, ariwo pọ̀. Bákan náà ti ẹnìkan kó àwọn ọlọ́pàá ńlẹ̀, wọ́n tètè kó wọ́n ńlẹ̀ nígbà náà, ariwo ọmọ Nàìjíríà ló tún jẹ́ kan kó wọ́n lẹ̀. Gbogbo ẹ̀sùn tí Sowore wá fi kàn yìí, ṣé Sowore ó pọ̀ sú ẹ̀ ní ìsìn tí ò sí ní orí agbára mọ́? Sowore sì ń béèrè 30 million rẹ̀ o. Ibẹ̀ náà ni Sowore ti wá ganu sí máìkì wí pé iṣẹ́ lòun ṣe, iṣẹ́ akọni, ẹ mọ̀ fóun, bẹ́ẹ̀ bá sì mọ̀ òun ó fi ọ̀rọ̀ òun sí ọ̀rọ̀ aláǹgbá tó bẹ́ látorí ìrókò tó gbọ́n rí ẹ̀ sókè, tó gbórí ẹ̀ sókè, tó gbọ́n rí ẹ̀ báyìí pé bẹ́ẹ̀ ni kankan ò bá yín mi, èmi gan lára dẹ̀yìn ra mi, olóhùn yìnra àwọn. Ẹ bá gbé sí ẹjá gbọ́n lẹ́nu Sowore ká tó lọ sọ́dọ̀ Mr. Amadi. We are in court today to be part of another trial. This is the case that illegal IGP filed in January of 2025, accusing me of calling him illegal IGP. Cyber crime case in which my passport was seized, and we came to court today to continue the trial. But unfortunately, the prosecutor of the police reached out in open court that they no longer have the authority of the police to continue with cross-examination. So they want to take permission from the new IG. So the case was therefore adjourned for 2 weeks. 2 weeks to enable them to talk to the new IGP. But what is instructive about it is exactly what I told the judge when they filed the case, that this case is going nowhere, and the case, in our view, has ended naturally, because the subject of the case was an illegal IGP, and his illegal tenure has now been concluded. So he filed 5 different cases against me throughout his tenure. He arrested me 5 times in 2025 alone, and this is number 2. We have another one, I think, tomorrow, and we have no doubt that the same fate will befall tomorrow's case. And there's another case also tomorrow at Kuje Magistrate Court, which was the one he filed against us for participating in lawful protests for the release of Nnamdi Kanu. We have no doubt also that I will suffer the same fate. So, just to thank Nigerians, especially those of you
who participated in one way or the other in fighting the legality of the appointment of Kayode Egbetokun, now finally retired, which was what we asked them to do. Yes. Well, he ought not to have had his tenure extended because he retired in 2024. Egbetokun was sacked. Was sacked. So ex-illegal like yes. sacked. So he will have the dishonor of being referred to now as former illegally appointed Inspector General of Police Kayode Egbetokun retired and sacked. But on a serious note, this is a warning to those of you who don't understand that power is transient. Very transient. Very, very transient. If you find yourself in any position, even if you are given the impression that it's permanent, just handle it with care. Because one day, if you don't leave power, power will leave you. Yes. And this is what has happened to Egbetokun. It didn't happen to him alone. It happened to everybody who were all acting as if they were gods a few months ago, including his PSOs and all his sidekicks and side chicks. All of them have gone down with him. I'm aware that we have a new acting Inspector General of Police, and we'll follow up with all of them. But in the meantime, everybody that enjoyed Egbetokun's illegal actions should be prepared for the reversal of those actions. If you got illegally promoted, you are going to return to your former position, including Ben Udenyi, who is covering up for the son of the IG in the 100 million naira that was automatically and accidentally sent to his account. The police, that Boy Scout, PPRO, the police has all my accounts. They obtained them since last year. No, they did not accidentally send the money to my account. But the police is owing me 30 million naira, and they should send it officially to my account as soon as possible. We need that money to wage several other struggles that are coming up. So that's our position, and that's where we are today. For those of you who didn't start with us, the recap is that we came to court today for the illegal IGP cybercrime case. Their lawyers came and said they cannot continue the trial because of changes that happened at they noted that there are changes at the police headquarters. So even the judge was not very happy about it. According to him, our lawyers agreed that we should take a short adjournment. So we took 2 weeks adjournment. One of the things we want him to do immediately is to withdraw all these foolish charges on cyber across the country and stop any police officer from doing all this cross-border transportation of persons who abuse somebody. You go and bring somebody from Lagos because he posted something on wasting taxpayers' money. Secondly, we want the police to be restored to proper policing, in which case we must retrain, reorganize, and remotivate his men to be working as policemen so that we can tackle insecurity in the country. We have already, and we've been asking for this, all of us here, that they should stop VIP protections. They have stopped it now, but we heard that they are wait now. They are giving uniforms of vigilantes, civil defense. Policemen are now going to obtain civil defense uniform to continue as VIP protection. And most importantly, all the illegalities carried out by Egbetokun must be reversed, including those criminal promotions that he did. You know, we fought for the promotion of 74,000 policemen last year alone. It has never happened in the history of this country. That's 74,000 policemen, but he didn't do it voluntarily. We fought for it. In fact, the day after we fought for it, I got arrested. The same policemen, some of them promoted, came to break my hand in the cell. But we are forgiving them. But those ones who did not deserve promotion, that got promoted, we must reverse. He must ensure that he reverses their promotion. Because we don't have any contract with any IG to stay for 4 years. You should know that. Our position is that if you are not in the police, you cannot be IG. No matter how nice you want to be. We have 250,000 policemen. There should be one out there who is not retired, allegedly. Actually, officially, there are 210,000 policemen. And you can put me anywhere. Because they are just using the rest to collect money and sharing amongst themselves. Including policemen who are in Canada, in the US, who have relocated, they are still collecting salary. That also must be fixed. That money should go to the policemen who are serving. It's a crime to travel out of the country and still be collecting salary. So, and we want them to disband roadblocks in this country. Nigeria police should have reached a point where they can have vehicles, highway patrols that can pursue criminals, if need be. But those timbers we see on the highway that's aiding and abetting crime. In fact, it's going to the police that point that policemen will dig the federal highway so that they can create artificial roadblock there. Those have to be disbanded. That's not policing, it's plain criminality. So I don't envy the guy who just took over. I hope he has the energy to handle the challenges that are coming his way. But on our part, we are completely still on our position that the police must become a central force for good in this country. And I said it this morning on Channels Television. They need to change the name of Nigeria Police. Remove the force. Because that's what is driving them crazy. Let it be Nigeria Police Department. Service. Yes. Just like we have correctional service now.
We no longer call it prison. It's time to change the name of the Nigerian police to be of good and of service to the Nigerian nation. Maybe the uniform too. Black is the problem. No. If you ask them to do uniform, it will lead to another corruption. The contract for the uniform. Let's stay with the uniform for now. Yes, just the name for now. Because if you ask them to go and change uniform again, they can go and change it to one secondary school uniform again, and they'll be using it to confuse people. Even the one they have now, let the police be able to kit police properly. There should be no policeman who's walking around with slippers. Let us sincerely appreciate Omele Shore for delivering his polling unit by ensuring that the illegal IG is relieved of his duty. We must celebrate Shore for doing this great service to the nation. You know, and the truth of the matter is that Ogbeni inherited so many enemies for his principal, which is the president, unnecessarily so. As a public official, no matter who you are, you will never, whether you're a politician, elected, or a civil servant, or an appointee of government, you will never be in power forever. And Kama has come. Kama has come for Malami. Kama has come for El-Rufai. Kama has come for Ogbeni. Kama is still going to come for many people in this government because they will soon be out of government. So we must always be circumspect when we are dealing with citizens. You know, I am of the view and the opinion that public service is a trust. You know, many of these people, including Ogbeni, abuse this trust. You know, by using their office to victimize people. We cannot talk about Ogbeni without talking about Muyiwa Adejobi. Very evil fellow. Was going up and down, picking people online for insulting Ogbeni. Where's the power today? Where's the power today? So these are the issues. And we appeal to the new IG, who is my friend. But like I said yesterday, there's no friend in the jungle. If he refuses to do what is right, he refuses to respect human rights, the same way we face Ogbeni is how we are going to face him. With no apologies whatsoever. He must do the right thing. All these police officers, the president gave a directive that they should be withdrawn. I can tell you that still close to 100,000 police officers are with VIPs. And they're all in mufti. They've removed the police uniform, they're in mufti. They must go back. The new IG must ensure that all these police officers must go back to the barrack, go back to policing. The internal security job that they have abandoned, they must go back to it. That's the only way we can safeguard the country. The reason why there's insecurity in the country is because police officers are carrying bag and carrying phone for Yahoo boys and Yahoo girls and girlfriends to politicians and their concubines and the girlfriends of their children. Police officers have no business being aides to citizens. Their job is to protect internal security of the country. They should face that. So the new IG should have his job cut off for him from day one. He should respect human rights. They should not use police, the prosecutorial power given to the police, to prosecute or persecute any citizen because they've criticized any politician or any big man or any pastor or any police officer. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu Sowore tún gbọ́ lẹ́nu Dèjì Adéyanjú bá a bá gba gbogbo wọn láàyè àníkòǹbè ṣùgbọ́n igbe lẹ́nu vendor àwọn Ìgbò báyìí mọ́ mi ló fún mi ní ẹ̀nà fún mi lówó yẹn àbí ọ̀rọ̀ ṣé àṣàmọ̀ ní ká pè ẹ̀nà pàṣàmọ̀ yẹn fún mi wọ́n ní igbe lẹ́nu vendor wọn o lórí ìkan nínú ọmọ Ìgbò ń bá tó jẹ́ wípé òun náà expect kí Ààrẹ Olódòdé fi sí orí oyè wọ́n pariwo títí ọmọ Ìgbò yẹn náà pariwo mọ́ra wọn àwọn kan wọ́n gbé àwọn kan wọ́n yin òkè àwọn kan dá padà fún wọn wò bàbá Ìjẹ̀bú wípé ẹgbẹ́nu yín sọ̀hún wípé ẹ̀yin lẹ̀ aláìyín ara yín politically ẹ̀yin ni ẹ máa dún kòkò lájà mọ́ Olódòdé ẹ̀yin ni ẹ máa rí nídìí wípé wọ́n bà mọ́tò campaign Olódòdé jẹ́ ẹ̀yin lẹ̀ máa bú Olódòdé wípé kí lẹ̀ wọ́n expect kí Olódòdé ṣe fún yín àti wípé ń bá tẹ̀ ń sọ iná ara àwọn AIG ní in fact DIG ní fún ẹni tó lọ ìní Ẹgbẹ́tókun ó sì níbò náà ṣe ní promotion rapid promotion ó ní lábẹ́ ìṣèjọba Buhari ó tún ní lábẹ́ ìṣèjọba Olódòdé ẹ̀yin Olódòdé ńgbà náà o ẹrù pẹ́tọ́ yín ni Olódòdé wá gbé fún ẹni tó kàn ní ìsìn àti ẹ̀rọ àwọn Haúsá kan complain àrà àwọn Fúlàní kan pariwo kan palantia ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò náà ń pariwo wípé kì í ṣe ń lé kan bí ẹni pé Mbà nìkan ló wà lórí oyè DIG bí ẹni pé òun nìkan ló lẹ́spíríẹ́ǹsì wọ́n ti forúkọ rẹ̀ sára àwọn tán rìtáyà by fire by force tipátipá ti kú kí dìísù kó lè rí mú mi ṣùgbọ́n náà lẹ́tí bọ́ lẹ́nu Sowore àti Dèjì àtàwọn yòókù báyìí àwọn human rights àwọn CSO wípé kò náà ṣe dáadáa o àìjẹ́ bẹ́ẹ̀ ń tójú predecessor rẹ̀ rí òun náà rí o èmi náà wá fi àsìkò yìí mo fi ń kí Sowore àtàgídí rẹ̀ àti experience rẹ̀ àti expert rẹ̀ àti kí tún ní náà struggle ẹ̀ ó gbìyànjú o lóòótọ́ àná la máa ń sọ fún wípé kó sì mẹ̀dọ̀ kó ṣe díẹ̀díẹ̀ ariwo tí wọ́n pa lórí Olódòdé èèyàn máa ń fọgbọ́n sí nǹkan ni ṣùgbọ́n bàbá ti rí ibi tó ti perfect níbi iṣẹ́ rẹ̀ tó máa ṣe ń ló pariwo ìjù òun gangan ló ranjú mọ́ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá jù let's give it to him ẹ̀jẹ̀ àfún ká gbégbòsà fún
torí ó gbìyànjú ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó gba òwò bàbá wa rọ́gbúrí lọ́jọ́ mi náà tó náà ṣàṣejù tá a bá pa ẹ àkíyèsí ẹ̀ sí ẹ mọ́ sọ̀rọ̀ sí a o báwa ṣe máa ṣìnù àwa yìí fi ojú ẹni tó bá sí ìwà tó bá wù láà fi jọ́ọ̀jì rẹ̀ èyí tó bá sì ti wù sẹ́yìn àní fi jọ́ọ̀jì rẹ̀ presently èyí tó bá ń wù lọ́wọ́lọ́wọ́ láà mọ̀ fi jọ́ọ̀jì rẹ̀ báyìí so bọ́ọ̀ bá ti ṣe rere sẹ́yìn tó wá ń hùwà burúkú ní ìsìn á fi burúkú tó ń ṣe ní ìsìn láà mọ̀ fi bá ọ sọ̀rọ̀ kó o lè change padà tó o bá ti hùwà burúkú sẹ́yìn tó wá ń ṣe rere ní ìsìn bá a bá yìn ọ́ náà á yìn ọ́ lójú ayé káwọn èèyàn mọ̀ wá bú wa wípé ẹni tó ti ṣe burúkú sẹ́yìn ń tó ìtumọ̀ ẹ̀ náà ni pé ó ti ronú pé wàdà olódòdẹ òun ló ṣe kíní kan fún Sunday Igboho ó dọ́ ṣe ẹ̀yin mọ̀ bóyá ó ti ronú pé wàdà lọ́dọ̀ Ọlọ́run ló ṣe wá lọ́lọ́run tó ṣe wá lò wípé ó dáa ìwọ tí Sátánì lò lọ́jọ́ sí ìwọ tán ní Sátánì lò lọ́jọ́ sí èmi Ọlọ́run wá fẹ́ lò ọ́ pọ̀rọ̀ alẹ́ ayé ṣe rí nìyẹn bó ṣe rí nìyẹn àṣe burúkú ṣe rere lè yàn àṣeré ṣe burúkú sì lọ́mọ ẹ̀dá àṣekàtàn tẹsẹ̀ mọ́rìn. ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́tí gbọ́ lẹ́nu Sowore yìí náà bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sọ́dọ̀ Mr. Amadi gangan nítorí mo fẹ́ kí àwọn náà ga òsókè kán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbógun controversy tán fẹ́ sọ fún wa tó yí ẹgbẹ́ tó kún ká nígbà tó wà lórí oyè. What that is out there is what we can speak to. What we have there is that the president asked for his resignation. So he tendered his resignation and it was accepted by the president. So we wouldn't be able to say more on that, whether it's to his capability while he was in office or to what some would perceive in some quarters as some of his failures while he was there as the Inspector General of Police. We wouldn't be able to tell much about that, considering the fact that these are issues that is best sorted out at the executive level, just like what the Prof just mentioned. He was hired by the president, and the president can determine when he leaves the office. What we have seen so far, whether we have a law backing or supporting him for 4 years or not, is that he serves at the pleasure of the president. So I think that is what just played out from the entire conversation on the former IGP. It's interesting to start to discuss him as former IGP, because until very early this morning, we used to refer to him as the Inspector General of Police. I think Tinubu is making some changes that suggest two things. One, maybe he wants to kind of increase the performance, operational performance of the security and paramilitary institutions around him. Again, the kind of executive presidents we have is that oftentimes hiring decisions are made on the basis of maybe loyalty, maybe projections of the next election. And so it's just like a football team and they are about to a penalty and they begin to see coaches substitute, practical substitution to get guys probably who will deliver. So in a sense, it could be operational. And again, the insecurity, the level of criminality, and of course the now former IG, who presume, had a lot of controversies. What happens with presidency that when you are a burden and the value addition is not that much, whether politically or in terms of the performance of the government, you're likely going to be thrown away sooner or later. And so presidents retain the capacity to reimagine their administration, and in doing that, those who don't have strong political, maybe anchor, and who are not operationally very useful, get cut off. So I see it as, just like we saw with the chief of the defense minister, politics was there, operational issues were there. I know that the president made a decision based on these two calculus. So for me, I think it's both. I think he got saddled with so many controversies and operationally not that fantastic. Let's not probably damage him more, but he didn't provide much value. He was becoming a albatross on his neck, and the president needed to throw off this weight. And this, who is now, reputed to be the successor, is a person who has better public relations. And maybe, well, I'm going to come to that in a minute. Instead that the president has endured him enough and is not being valuable. And presidents could be very, very heartless, especially in time of crisis and in time of going to election. So they basically get the courage to throw away those who constitute some degree of problem. I think he's at the end of the day, I think the insiders decided, look, again, there was a crisis brewing around personnel, corruption, relationship with some criminal or alleged criminal. So this is basically the president recalibrating perception, number one, which is critical to election time. He has taken so many actions that suggest that he wants to be looked upon as a different kind of president, who is, some of his weak areas have been issues around corruption, character of governance, open governance. He is trying to re-engineer that image, and he helps operationally in terms of delivery of service as well as political optics. So for me, this is really either that is a crisis of confidence, or this is an opportunity to replace somebody whose profile perhaps constitutes a problem to the president. I think I'll go with the second option. We are taking leadership change for structural reform that is actually needed. Changing
In the space of like 10 years, a decade, we've had quite a number of IGPs that have gone. We've had some of them serve for 3 years, some serve for 2 years. I think Egbetokun seems to be the longest serving in the decade. So what we've seen so far is that a change at that very highest level of the police doesn't translate automatically to reform. Reform goes beyond the police itself, and I think that's something that all of us must realize. It goes beyond the police. It actually requires a higher level of executive interest and will to push for police reform. There's plethora of literature that argues that the people in power would want to keep the police in a particular shape for their use, so if there's going to be a real change, a real reform to police as we have it right now, it will come from the executive, it will come from the president, not by just changing whoever is the leader of whoever is the Inspector General of Police. It's beyond the office. ó dá ẹ káàbọ̀ padà ẹjẹ́ wá fi ilé náà láàfi kádìbò rẹ̀ ńlẹ́ àmẹ́nubà náà àkórí ìròyìn níbi tá a ti ń gbọ́ tí orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń sọ fún àwọn ọmọ iléèwé Nàìjíríà tó fẹ́ wá kàwé ní Amẹ́ríkà pé gbogbo restriction visa ban gbogbo òfin tán gbé kalẹ̀ kò kàn wọ́n o pé kánrè mọ́ yọ̀ kánrè mọ́ jó. Wọ́n ní US excludes Nigerian students from new visa restriction. The United States Mission in Nigeria has clarified that Nigerian students and exchange visitors with valid visas will not be affected by the recent partial visa suspension introduced under Presidential Proclamation 10998. In a statement shared on its official X, formerly Twitter, account on Monday, the mission reassured applicants and current visa holders that the new measure does not apply to those already holding valid FI visa, student visa, and J1 exchange visitor visas. J1 yẹn yàtọ̀ sí B1 o. Èwo ni exchange visitors. Lọ́rọ̀ kan wọ́n sá ní ẹ lọ sórí ẹ̀rọ agbègbè àwọn. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ní kò affect àwọn ọmọ Nàìjíríà. Ó dà ní rí báyìí lọ́nà ìròyìn tòní ó ní ẹsẹ̀ ọlọ́bẹ̀sẹ̀ àwọn ìfẹ́ jẹ́ náà. A kú àìbínú gbogbo ìròyìn tá a bá miss tàbí tó bá miss wa àyá ó ti dẹ àwọn dè wọ́n ó ti kó gbogbo wọn nígbà tí èèyàn bá kó ẹja nínú odò ó lóun ó fi tó àlétí nínú abala ẹ̀ ń bára yìí yóò sì dùn mọ̀ràn ìmọ̀ràn àwàrà yìí mọ́ mi mo dúpẹ́ Táíwò. God bless you and I love you. Bá a kún wá dénú yín mọ̀ràn yín náà ṣe kókó kó má ju 5 lines lọ ó bá ti kọjá 5 lines àgbàlẹ̀ ṣàgbójú ni. I see you tomorrow by God's grace. Ire lójú owó oríire kàbìtì òmìnira nísàn kan náà àdẹ̀yìn a sì ní padà nítorí òmìnira dùn mọ̀ràn bí oyin ju kéèyàn wà ní àhámọ́ ṣùgbọ́n ọgbọ́n ló gbà ajá nìṣó ńlẹ̀ ó yá gbé wa débẹ̀ nù abala ẹ̀ ń bára yìí àrùjọ mùsùlùkùn omi ò sì ṣe ta ń kókó. Ó dá ọmọ kí káàbọ̀ sínú abala ń bára ètò ní pápá àpàláṣẹ ìròyìn mẹ́ta péré náà la ní ṣùgbọ́n ṣókí bí ọbẹ̀ oge ni ẹjẹ́ àkọ́kọ́ padà sí ọ̀dọ̀ former IG àyà ló ń bínú sí mi wípé àbáfọ́n náà lọ́rọ̀ sọ wípé ibìkan wà tán ti fún wọn lọ́rọ̀ sọ ṣùgbọ́n ó kàn ṣe ni láàánú ó dùn àwọn ọmọ Nàìjíríà wípé wọ́n yin olódòdó wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n wọn ti ẹ̀rántí dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà wọn ti ẹ̀rántí sọ nípa ọmọ Nàìjíríà fún sáfíìsì tí ọmọ Nàìjíríà fún wọn láàyè olódòdó ni wọ́n yìn ní gbogbo speech wọn. That I give glory to God that I'm stepping aside today as Inspector General of Police. My gratitude goes to Mr. President for reposing enormous confidence in me right from the time he appointed me as his CSO when he was governor in Lagos to the time he appointed me as Inspector General of Police until this day that I'm stepping aside, and in fact tomorrow. I'm grateful to him. I am particularly excited that I am handing over today to someone with whom I share a unique history. We both had the rare privilege of benefiting from the mentorship of Mr. President and Commander-in-Chief, President Bola Ahmed Tinubu GCFR. Ọ̀nà ẹ̀rọ̀jà apẹ́jù lórí ọ̀rọ̀ wọn ìgbà tán wà lórí oyè gan-an àfi gbogbo ìgbà mélòó la máa ń lò wọ́n àyè fi gbogbo ìgbà gbọ́rọ̀ wọn ṣé bàtàn tí wàá kó ń bẹ́ẹ̀ ní ìsìn láàmọ̀ fún wọn láàyè ẹ wo ààyè wa dà ẹ mọ̀ jà fún ẹni tí ò relevant mọ̀ ní audience ẹ jẹ́ àwa lọ tààràtàrà ẹ mọ̀ bínú ẹ jẹ́ àwa lọ tààràtàrà sí ọ̀dọ̀ àwọn Haúsá ṣé ká kọ́kọ́ yà ní Ìdó irọ́ jẹ́ kọ́kọ́ yà lẹ́dó ká tó lọ sí Ìdó ní Ọ̀yọ́ state níbi tá a ti gbọ́ wípé wọ́n tó pa ọba mi Ìlẹ̀dó. It was on Monday night when gunmen suspected to be kidnappers attacked the home of Chief Jiman Jacob Ogboy, a palace chief of Idoa Kingdom. The attackers reportedly shot him on the spot, injured his wife, and abducted his 2 daughters. Like I was buying something and I just received a call twice. So my sister didn't come here. They have shot that deal. The next I just come home and saw my father lying down with a gun on the mouth, like just everything just scattered. Like I was so surprised. What is going on? What is going on? And I discovered that my mother even used cocklass to injure my mother this side, forehead, both here, and hit my mother belly. Even the teeth, they used gun and hit.
àwọn lágbára o ṣùgbọ́n kì í ṣe ọba wọn o wọ́n ní ìkan lára àwọn high chief wọn ni ṣùgbọ́n high chief palace ni wọ́n ní kì í ṣe ọba mo ní sáré correct ẹ ni ẹ jẹ́ àgbọ̀ síwájú sí ó ṣe ní láàánú kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan náà ti ń pa tọ́ba ti joyè káàkiri Nàìjíríà ni wọ́n ti ẹ̀ ní ọwọ́ ba ìkan nínú àwọn jẹ́nsáré sílé ìsì torí Ẹdó ni ó fi ṣe ibùgbé látìgbà tó ti dáràn ní Ọ̀wọ̀ wọ́n tán lọ pààyàn lọ́wọ́ lọ́jọ́ ṣiṣẹ́ mọ̀ pé wọ́n mú àwọn márùn-ún wọn náà ti mẹ́rin kẹfà wọ́n ní Ẹdó náà ti mú un pé akákúkú fẹ́ ìròyìn yẹn lójú tó bá dọ̀la ẹ jẹ́ agbólé ìjálẹ̀ ká tó wá lọ sí Ìdó. Government should come and assist us. Very, very sad that government tried to make sure that there is security in our land, and since then it has been calm. But it's like they have gone to reinforce again now, only for them to come now to strike from Idoa side, and they just. ó dáa náà láti gbọ́ yẹn o ní Ìdóà ní Ẹdó ẹ jẹ́ wá lọ sí Ìdó ní Ọ̀yọ́ state káfíń lọ́pdẹ̀tì lórí tí mọ̀mọ́ ọmọ yìí mọ̀mọ́ arákùnrin tẹ̀ ń wò yìí tí wọ́n pa tán ní wọ́n rẹ́ ọrùn rẹ̀ wọ́n ní ẹjọ́ ti wá dé ilé ẹjọ́ báyìí o ṣàdédé ni wọ́n wá kànlẹ̀kùn mọ́ wọn lórí tán invite àwọn wípé ẹ̀sùn ilé ẹjọ́ kí ló dé ebi ìyá àwọn náà pa àwọn ilé ẹ̀ka àwọn gbé lọ ilé ẹjọ́ àwọn ọlọ́pàá làwọn ń wò lẹ́yìn yìí sáwọn ọlọ́pàá ti gbàbọ̀dé ni wọ́n láwọn Fúlàní kan kóra wọn jọ tí wọ́n ní àwọn ń gbé lágbègbè ibi tí wọ́n ti fẹ̀sùn kàn pé wọ́n pa páwọn Fúlàní kan pa ìyá yìí wípé irọ́ ni náà bá kó lọ́ọ̀yà lẹ́yìn wọ́n ní lọ́ọ̀yà 5 gbogbo wọn jọmọ Yorùbá mo ní Fúlàní náà jẹ́ wọ́n kàn gbọ́ Yorùbá ni ló wá mú káwọn ọmọ ìyá ìmọ̀ ké gbàjarè síta wípé ẹ wá gba àwọn ẹ̀sánú àwọn olówó láwọn tán lè fi ṣe ẹjọ́ o nítorí wọ́n ní 50-50 ni wọ́n fẹ́ ṣe báyìí o wọ́n ní wọ́n ń dámọ̀ràn wípé kàn Fúlàní tó ráwọn Fúlàní náà fẹ̀sùn kan àwọn wípé àwọn jó ilé àwọn wọ́n lélẹ̀ ló wá fàtọ́ fi propose 50-50 fún ọmọ níta ló propose yẹ sí ọlọ́pàá ni ó propose yẹ sí ọlọ́pàá ti di adájọ́ ni kódà àwọn agbẹjọ́rò tán náà kó lẹ́yìn gan wọn tó bẹ́ẹ̀ ń sìn láti propose irú ẹ̀ wọ́n ní 50-50 kí ni ìtumọ̀ ẹ̀ wọ́n náà sọ wípé kàn pín dọ́gbandọ́gba kí àwọn Fúlàní kan rè tún ilé wọn kọ́ kí àwọn olókùú náà kan rè sin òkú wọn everybody sì mèjọ ọ̀nù kan gbàgbé ẹ̀ síbẹ̀ mú ni so ìjọba ò ní dá sí gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin lọ́yọ̀ ńkọ́ wọn ò rọ̀rọ̀ ìdẹ́librétì lé lórí ìyá alágbáyà máa parí bẹ́ẹ̀ ní wọn wá dúró tó wẹ̀yìn wò ìyá tó lọ́ọ́ ti tèmi tó wọ́n tó wá gba ọwọ́ tí wọ́n kò báyìí bó níbàdí wọn lọ́ọ̀kan. ẹ̀yin kan ní so ti ń rùn ẹ kú ọ̀rọ̀ èèyàn pé gbogbo ọmọ Nàìjíríà náà ni wọ́n rí fídíò yẹn tí wọ́n sì bá wa kẹ́dùn ẹ̀rí torí pé ìlànà Facebook ni kò jẹ́ ká fi àwòrán ìsá tó ti gbà wọ́n ti gbà á ti pín káàkiri ṣùgbọ́n níbo ni ọ̀rọ̀ dé dúró a rí pé àkọ́kọ́ wọ́n ti gbé kinní kúrò ní Ìdó DPO Ìdó àwọn èèyàn ní oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ nípa pé DPO Ìdó wọn ò tètè já fúnra wọn ò tètè gbégbèsè wọ́n pààrọ̀ DPO Ìdó a gbọ́ pé area commander wá láti Èrúwà torí Ìdó ń bì ìjọba ìbílẹ̀ Ìbàdàn ló wà Ìdó local government area commander wá sí wọ́n rí nígbà wọn wá ta ni wọ́n rí ta ni area commander rí nínú ẹ̀yàn ọmọ olóòkú tí ń gbà wọn àbí wọn wálé sí ọ̀dọ̀ yín area commander wálé sọ́dọ̀ yín commissioner of police ńkọ́ bẹ̀ wọ́n lọ síbi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ àwọn olóṣèlú wa ìjẹ́ gómìnà wa rán èèyàn wá ìjẹ́ àwọn èèyàn gbogbo wọn ṣé wọ́n wá alága ìjọba ìbílẹ̀ wa ń kọ́ ìgbésẹ̀ wọn gbé alága ìjọba ìbílẹ̀ wa wọ́n gbìyànjú torí mo gbọ́ pé lónìí náà wọ́n tó ti pè yín. now a gbọ́ pé nígbà tí area commander wa gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe wọ́n pe àwọn ọdẹ fọ́n sígbó ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní ni wọ́n mú tọ́wọ́n tó jó olórí wọn ni wọ́n mú wọ́n sì máa wọn míì náà kí lẹ lè sọ nípa rẹ̀ àwọn tí wọ́n mú àwọn mélòó tiẹ̀ la àwọn 6 àwọn mélòó ni wọ́n ti fi ilẹ̀ tó wá gbọ́gbọ́n ti fi àwọn kan lẹ̀. wọ́n kọ́ ní fi àwọn kan lẹ̀ ní ọ̀dọ̀ tó lọ nínú ọ̀sẹ̀ yẹn ọdún di àwọn ká débẹ̀ wọ́n fi àwọn mẹ́ta sílẹ̀. bẹ́ẹ̀ni nínú àwọn 6 tí wípé wọ́n fi wọ́n lẹ̀ pé wọn ò lẹ́jọ́ jẹ́ ẹ̀sẹ̀ rí lórí èyàn èmi máa ń la àwọn aráàlú lọ́yẹ̀ àwọn Fúlàní tí wọ́n mú olórí àwọn Fúlàní tí ń bẹ ní agbègbè Ìdó ni níta sì gbọ́ púpọ̀ nínú àwọn tí wọ́n mú àwọn tí wọ́n ti ẹsẹ̀ ará ọ̀nà ẹ̀bẹ̀ yẹn wọ́n táwọn ọlọ́pàá mú ní ìsìn wọ́n ti dà wọ́n lẹ̀. olóòtú ẹsẹ ọlọ́wọ́ jẹ́ mi ní ogun ní tí arábọ̀ ní àná yẹn wọ́n máa ya ìmílẹ̀ lọ gan fa ọ nígbà tí adé ìyá kan kú wọ́n bá sàlàyé fún wa pé tó ṣé ibi wọ́n pa ìyá sí ni ká lọ mú fọ́tò tá a yà kí wọ́n fi ìyá wálẹ̀. àwọn ọlọ́pàá ni wọ́n sọ bá àwọn ọlọ́pàá pé kẹ́ ẹ lọ mú fọ́tò ìyá tí wọ́n dú lọ́rùn ìjọba ò tí ì fún wa ní drone tí wọ́n mọ ìyá látòkè kẹ́ ẹ kámẹ́rà rẹ̀ wọ́n sì lè máa dúró èèyàn gan-an kéèyàn sì máa kámẹ́rà rẹ̀. nígbà tí wọ́n láti nígbà tá a ti yẹ o ọ̀sẹ̀jọ́ mẹ́rin kò tí bẹ̀rẹ̀ tí iṣẹ́ ilé ọlọ́pàá lè ṣe. a lè rẹ̀ tọ̀rọ̀ pé
ẹbí abámọ̀lú bẹ̀ mọ̀lú yẹn náà là ń lé lọ́dà bí kan ọmọ fúlàní yẹn kí mi sá ìtọ́jẹ́ ẹ̀gbọ́n wa ní àdá fún òtí ẹ̀gbọ́n aṣọ anything èyí fọ́tò tá a yà kámẹ́rà tá a ṣe nígbà tí wọ́n sá ẹ̀gbọ́n yẹn ní àdá ń wò yẹn o láàrin bá àti kámẹ́rà kí wọ́n máa dùn ká fi á ti ṣe pé wọ́n ní àwọn aráàlú wọ́n ti bá àgbà fúlàní jẹ́ wọ́n sọ lé wọn ká lọ lọ fọ́mú òkú ìyá wa ká lọ ọmọ bá ti gba ìyá wa 50-50. ṣé wọ́n pa fúlàní kankan. wọ́n pa fúlàní o. wọ́n ò ṣe fúlàní kankan. àwọn náà aráàlú lọ bẹ̀ àwọn òtì màá wá bí gbé òkú wa mọ́túárì àti ẹ̀mọ́ kókó tó yà wá di òkú wa mọ́túárì lọ sẹ́yìn náà ti rí àfẹ́ pẹ́jù bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ bá ń dá sọ̀rọ̀ ìní o ta ló lẹ̀bi ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ kó dáàbò bá aráàlú àwọn olókùn títí lọ gbókùn wọn mọ́ṣúárì tó tún gbé lọ wọn ní lẹ́yìn ọjọ́ méje wọ́n mọ̀ gba 1,000 lọ́wọ́ wọn wọ́n ti san owó àsanlẹ̀ o ìjọba ò mọ̀ dá sí o sáràlú nìkan ni ó mọ̀ jìyà tí wọ́n tún mọ̀ jẹ́wé yá àwọn Fúlàní náà wọ́n wá rè wá àwọn lọ́ọ̀yà wọ́n tún wá jẹ́ àwọn lọ́ọ̀yà Yorùbá àwọn alátẹnujẹ lọ́ọ̀yà tó jẹ́ wípé wíábẹ̀lẹ̀ fèsì ni àwọn ò rántí ìran wọn kárí àwọn nìkan náà mójútó bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n tún sàkàn nínú àwọn bọ́dà wọn ní ọgbẹ́ tí fọ́nrán rẹ̀ sì wà ẹ̀rí rẹ̀ wà wọ́n rí yẹn ibi tí ẹ̀rí wà èyí tí ò sẹ́rí bọ́n ṣe dúmọ̀mọ́ ni àwọn ọlọ́pàá ń béèrè ṣé ọwọ́ àwọn ará àwọn ẹbí ìyá ló yẹ kán ti máa béèrè àbẹ́ àwọn ẹbí ló yẹ kán máa béèrè evidence lọ́wọ́ àwọn ọlọ́pàá torí iṣẹ́ wọn ní ibi tán ti fẹ́ẹ̀lì ni bí tó ti fẹ́ẹ̀lì ni àwọn ló yẹ kán wọ́n lọ́ọ̀bẹ̀ o náà ọlọ́pàá wọ́n bí wọ́n lẹ́jọ́ ni wọ́n gbégbèsè lọ́ọ̀bẹ̀ níbi tán ti pààyàn rèé máa ṣe investigation o wọ́n gbégbèsè lọ́ọ̀bẹ̀ o níbi tán ti pààyàn o wọ́n wo biometrics ọwọ́ biometrics náà gan wọ́n wo biometrics ọwọ́ ara wọn torí ó yẹ kán sa gbogbo àdá tán bá ní agbègbè ibẹ̀ yẹn jọ kán fi wo ẹni tó mú àdá yẹn dání tó fi pa ẹni yẹn wọ́n wá rè sa àwọn kan wọ́n kọ́kọ́ dàbí ọgbọ́n bí ẹni pé wọ́n rè ṣiṣẹ́ wọ́n lọ àbà yàtọ̀ sí tán ti pààyàn ẹ wá sa àwọn kan ẹ tú wọn lẹ̀ àwọn yẹn náà ló tún wá kó lọ́ọ̀yà wá àmọ́ wòra wa tí nǹkan fi máa ṣe àwọn èèyàn tí ò ní ipá àti agbára láti gbèjà ara wọn ìjọba náà sùn Ṣèyí Mákindé ò tiẹ̀ ráàyè ní ìsìn mo gbọ́ pé òun àti Kwakwanso wọ́n jọ ń lẹ̀ dí àpò pọ̀ lórí ọ̀rọ̀ politics kò tiẹ̀ lé sọ́kàn rẹ̀ ní ìṣèjọba Ọ̀yọ́ mọ́ ó ti ṣe tí ó ṣe ó ti parí táàmù tiẹ̀ ìwọ̀nba tó kù wọ́n á fi jógèlèdè tán fi kó lórí oyè Ọba Rashidi ẹ mọ́ wò wọ́n ràn ẹjọ́ ẹ bá wa dá sí o ẹ wo àwọn ará bíi ní ìsìn tá a bá rò pé kó kàn wá wọn lágbára láti ja ìjà fúnra wọn bá a sì ṣe ń pariwo tó iná ìjọba lè mọ́ sanwó mọ́ṣúárì fún ìyá wọn tá a bá sì ní ká mọ́ wòran ẹ wò ó kọlọ́mọ jẹ́ kí nǹkan burúkú kan wà ní o bá a sì mọ́ wọ ara wa ń ràn rèé o kí níyẹn bàjẹ́ ó bá àwọn ọmọ Nàìjíríà jẹ́ o kì í sáàárẹ̀ Èkó nìkan o kì í ṣẹlẹ̀ ń bí o àgbájọwọ́ la fi ń sọ̀yà náà fi ń ṣe nílùú táwa wáyé pápápá ó ti rí èèyàn kan èèyàn méjì mẹ́ta látojú wíńdò wọ́n ti pọ̀ lọ́wọ́ ní mọ́ bọ́lọ́pàá ó sì di ṣùgbọ́n ní Nàìjíríà wọ́n pọlọ́pàá láago kan ọ̀sán ó di òru bó bá tiẹ̀ máa wá ọlọ́pàá tó yọjú bẹ́ẹ̀ tàbí kó tiẹ̀ ní irọ́ ẹjẹ́ kó ń kúkú pè lórí aago. Kódà èmi ò mọ tí ń sọ sí ọ̀rọ̀ yìí o torí ó ṣe ní láàánú ẹ̀wọ̀n ṣe pa ìyá yẹn nípa àyà èèyàn kan ló sàpa ìyá bọ́n bá wá ní kì í ṣe àwọn Fúlàní ló pọ́n ṣé kò yẹ kọ́lọ́pàá ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ kan wá ẹni tó pààyà ìwà nìkan rè sin òkú wọn so ẹ̀ ní interest nípa láti mú ẹni tó pa ìyá yẹn káti ẹ̀ wá ní àwáwí kì í sàn Fúlàní ó dáa bó o ní ọlọ́pàá ṣe kò yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ débi tẹ́ẹ̀fì mọ́ tó pa àbí ó yẹ kán rìlífù ọ̀gá ọlọ́pàá yẹn níṣẹ́ ni tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí. aya ní ọ̀gá mi bóyá ká gbìyànjú ká dúró ká béèrè ká ní kán bá wa wádìí ẹ̀ ká béèrè orúkọ ọ̀gá ọlọ́pàá yẹn wípé kò gbọ́dọ̀ jẹ́ Yorùbá ara àwọn Fúlàní yẹn ló máa jẹ́ abẹ́rẹ́ àwọn tó ń pera wọn ní Fúlàní nomads náà tán náà pa àwọn èèyàn wọn sì gbé òkú màálù lásán wọn gbé jáde ẹ wo ọmọ onílé bí ṣe ń sùn ta ẹ wo ọmọ ọkọ bí ṣe ń ṣe bí ọmọ ẹrú lórí ilẹ̀ bàbá rẹ̀